All right, so to President Bola Ahmed Tinubu, your regime and your cabinet does not need to be in that country anymore because everything about your government is lying, fraudulent. They take advantage of the people, manipulate just to make money. Now, these people behind me, I met them in Morocco. ó dá o ẹ jẹ́ kí n káàbọ̀ náà kí n tó wá gbà mọ́ very dark man lẹ́nu ibi tá a ti bẹ̀rẹ̀ nínú Abala Lerefe lónìí rèé o tá a mọ́ dojú window tá a mọ́ gbà yọjú Morocco lágbà yọjú bò lálàáfíà bó náà ládùúgbò yín mo ṣe dáadáa lẹ́wà mo mọ̀ pé dáadáa lẹ́wà mo kàn ní béèrè ní kí n mọ́ sáláì béèrè àlàáfíà yín àyà náà wà dáadáa èmi tí mo bá yín sọ̀rọ̀ náà àlàáfíà ni mo wà àlàáfíà wà ò ní di fíafíà ó dá ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí very dark man Morocco ló wà níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ AFCON ó ń lọ lọ́wọ́ ní Morocco àwọn ọmọ Nàìjíríà tó lọ Morocco pọ̀ dáadáa Isaac Fayose náà wà ń bẹ bá ṣe ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan tí Nàìjíríà happen sí ní Morocco àwọn náà wá ké gbàjarè àtọwọ́ ìjọba Nàìjíríà ló sì ti happen sí wọn kì í ṣe pé àwọn Morocco ló ṣe wọn níkà ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ aráalé ẹni ní í ṣe ni àti wípé òòsàbò lè gbè mí ó sì fi mí lẹ̀ bó ṣe bá mi ìkànnù wọn lẹ̀ ń wò tí ń fi gírin ìgbà tó lásídẹ̀ǹtì ló fi fọ́nrán àwòrán rẹ̀ hàn wá yẹn wípé wọn gbà káwọn ṣiṣẹ́ ìjọba Nàìjíríà ló sponsor àwọn ọ̀ràn fáwọn ní scholarship láti lọ kàwé ní Morocco oríṣiríṣi courses náà ń ṣe ìkan wà tí ń ṣe medicine ọlọ́dún méjì wà ń bẹ ọlọ́dún méje wà ń bẹ mo tiẹ̀ wà ní ó dáa ọlọ́dún méje yẹn àárí ààrẹ olódòdè bú ṣùgbọ́n àwọn ọlọ́dún méjì ọlọ́dún mẹ́ta àbẹ́ ìṣèjọba yín náà fi débẹ̀ bó ṣe jẹ́ wípé ìkan ló kù ìkan lára wọn ti kú nítorí wípé wọ́n ló ní tuberculosis wọ́n sì gbìyànjú wọ́n dù títí wọ́n sì ní wọ́n fún wọn condition wọ́n tọwọ́ bọ̀wé kán tó gbà wọn sí school wípé àwọn ò ní ṣiṣẹ́ o kò sáàyè àti ṣiṣẹ́ kò dàbí Amẹ́ríkà tàbí Europe tàbí Canada tàbí UK tí àwọn ọmọ Nàìjíríà rè ń kàwé tán sì ń fún wọn láàyè àti ṣe ǹjẹ́ ìṣe 24 hours àbí 32 hours kan náà ń ṣe within a week wọ́n lélẹ̀ wọ́n ní zero ni ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ tán bá káyín pẹ́ ṣiṣẹ́ wàhálà dé hòtẹ́ẹ̀lì tí very dark man àtàwọn asọ̀mọ̀gbé rẹ̀ wá dé sí wọ́n níbẹ̀ ni àwọn ọmọ ìwà ká wọn mọ́ náà wá sọ gbogbo ẹ̀ wọ́n da sórí ilẹ̀ fáwọn làǹbá ni kí làwọn ó ti ṣe owó tóun ní lọ́wọ́ tán fi ń ràn lọ́wọ́ fún charity òun kó lè ká gbogbo yín ló bá ké gbàjarè síjọba Nàìjíríà bó ti ẹ̀ jẹ́ pé bóun náà ṣe bẹ̀rẹ̀ kò tí ì gbọ́ látẹnu ìjọba tó fi pè wọ́n ní fraud tó ti ní ìkà ni wọ́n ó ká lára náà ni torí very dark man wà passionate about Nàìjíríà ó dùn ún bó ṣe dùn náà ló fi sọ̀rọ̀ ṣùgbọ́n nígbà tí ó fi di àárọ̀ òní náà bá ta ló lobó wípé Ministry of Education through the Minister of Education wọn náà ti dá lóhùn o wọn ní gbogbo ohun tí very dark man sọ àti gbogbo àwọn tó kó wá sójú kámẹ́rà wọn náà ní irọ́ ni mo wá rò wípé inú ló bí àwọn náà pé n tó fi mú ọ tó fi pa wọn lónírọ́ àwọn náà lẹ́tọ̀ọ́ àti pè ọ lónírọ́ nínú bá bí very dark man náà ló bá dàbí ẹni pé wọ́n da epo bẹtiróòsì náà ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wọn mo ní kí iṣẹ́ bí very dark man bí ò jẹ́ pò náà pé òun náà lọ bá wọ́n ti pariwo títí wọ́n lè ti pariwo fún ìjọba bó lẹ́sẹ̀ ran èèyàn tẹ́ ẹ bá mọ̀ pé tó ẹ jù bẹ́ẹ̀ lọ kí lẹ lọ abandon wọn sí níbi tẹ́ ẹ ràn wọn lọ kíkú ṣe páwọn eléyìí náà tún lọ ṣe fàyàwọ́ àbí bóyá wọ́n ṣe trafficking débẹ̀ kò sẹ́ni tó traffic wọn lọ sáà níjọba traffic wọn lọ bẹ̀ ní báyìí tẹ́ wá abandon wọn síbẹ̀ àbí bó ṣe jẹ́ náà nù asáàrà wọn ti China lọ́jọ́ sí àwọn iléeṣẹ́ China kan Nàìjíríà tán kó àwọn ọmọ Nàìjíríà kan lọ sí Central Africa tán lọ abandon wọn síbẹ̀ tán fìyà jẹ wọ́n àwọn China nìyẹn o Nàìjíríà sapangba náà wọ́n nígbà táwọn very dark man náà ló pariwo léyàn lórí tán fi sáré lọ gbé àwọn yẹn nígbà yẹn ó fẹ́ dìjà láàrin ìyá ẹ̀ àti ìyá ẹ̀ kí ló kọ wọn náà Àbíkẹ́ Dábírí àti very dark man gbà náà ṣùgbọ́n ní ìsìn kì í ṣe iléeṣẹ́ Chinese ló káwọn eléyìí lọ ọmọ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fúnra wọn náà dà wọ́n ta o nítorí pé wọ́n náà fẹ́ ṣe scholarship fún wọn kò yàtọ̀ sí ti China náà ó yàtọ̀ sí iléeṣẹ́ China tó rẹ̀ fi àjọ ọmọ Nàìjíríà ẹ wá wo àwọn ọjọ́ ọ̀la tẹ́ ń fi ṣe tẹ́ ẹ jẹ́ àgbọ̀ díẹ̀ nú ọ̀rọ̀ arákùnrin ká tó wá gbọ́ ìsìtì very dark man fún wọn. Because you want to earn money. Because I want to earn to survive here. I cannot live here. My father is dead. And most especially before they give you apartment here, they ask which country. When they hear you're from Nigeria, they know Nigeria don't pay. They won't want to give you apartment. My father told me that he will send that guys out of that house. I should go and find other people to squat because I cannot sleep alone. I cannot stay in the complete apartment. He said I shouldn't find any Nigerian because he will not allow any Nigerian to stay inside the apartment. We also have a video. We also have a recorded video where a Moroccan woman came to protest with the Nigerian students, calling out the minister to please pay those students so that they can pay her. I sent it. Imagine náà tí ò tiẹ̀ tó kán sọ̀rọ̀ sí àtàn ọpọlọ tí ń ṣẹ́gìrì sí yẹn lára làwọn eléyìí hàn Morocco
a lè pè wọ́n láfíríkà a lè pè wọ́n lárab. In fact ọ̀rọ̀ kan tún ṣẹlẹ̀ ẹ jẹ́ àgbọ̀ ilé yìí ná kí n tó wá mú ọ̀rọ̀ àwọn ti Algeria wá ẹ má bínú o a pè díẹ̀ lórí rẹ o. All right, so Mr. Malu Tunji Alausa, the Minister of Education, yesterday I posted about the Nigerian students that were given scholarship to study here in Morocco and they've been abandoned and they are stranded here. Now, today, when I woke up, I saw a press release from the Ministry of Education by the Minister, Tunji Alausa, where he debunked everything and then therefore calling me, very dark man, a liar. As soon as I read through everything, I saw all the fraudulent parts, but I was not surprised. It is President Bola Ahmed Tinubu administration. A lot of them are fraudulent. Do you understand? I just saw fraud in everything. Now, I'm going to post evidence, and if you say I'm lying, if I enter Nigeria, I'll be coming on the 20th, you can take me straight to court. Charge me to court if I'm lying. But you see today, I'll show you Pepe. Pepe, now I'll show you. Pepe with facts. Shombo. Wèrè boy wèrè gidi boy wèrè lóyún wọn fi wo wèrè ẹ̀rí bó ṣe ń tanú bá ààrẹ olódòdó ni ó ní fraud ní gbogbo wọn fraud mo tún mọ̀ ẹni kí ni Sowore pé ààrẹ olódòdó lọ́jọ́ sí náà criminal fraud sì rèé criminal case ní fraud kankan náà nàjọ ń pàrẹ olódòdó ẹ̀rí rèé press brief tí Ministry of Education ṣe rè wọ́n ní no abandonment no new awards wọ́n ní federal government set the record straight on Morocco scholarship. The federal government has firmly debunked misleading narratives circulating in some quarters regarding Nigerian scholarship students in the Kingdom of Morocco, describing such claims as false, unfounded, deliberately to mislead the public. Wọ́n sàkó òyìnbó jọ rẹpẹtẹ ṣùgbọ́n nǹkan kan náà wà kọ sínú lẹ́tà yẹn wọ́n ní san gbogbo owó fún scholarship up to the end of the budget 2024. Làwọn èèyàn bá nígbà tó ní gbogbo ohun tí very dark man pàkíyèsí yín sí àti nítorí ọmọ Nàìjíríà tán sóò fọ́nrán wọn mo rò pé kò tí ì rí fọ́nrán yẹn Minister of Education bóyá torí ẹ̀ ní ò ṣe gbàgbọ́ kí ló wá dé tó wá ní wọ́n san owó àwọn wo nígbà tẹ́ ti sanwó di up to the end of the budget 2024 kí wá lò tún wá ní gbogbo ohun tán sọ ó disclaim ẹ̀ kò sí new award kò sí new kinní ó dá lórí paper ọjọ́ wo ló yẹ kẹ́ ẹ sanwó àwọn ọmọ ìdí ṣé 2024 ló yẹ kó tán ni tẹ́ ẹ̀ bá tiẹ̀ ṣe new scholarship ọ̀rọ̀ yìí ló faran tó tí very dark man tó sì yarí lé lórí ó ti pè wọ́n fraudulent o ó sì ti challenge wọn wípé ó máa ti padà dé láti Morocco kán wá mọ dúró dòun ní ẹnu bodè bóun ó ti bọ́lẹ̀ ẹnu aeroplane pé kán mò ń lọ ilé ẹjọ́ straight òun ó fojú wọn rí òun ó sì bọ́n fa wàhálà. Mo níṣẹ́ wá rí wípé kì í sọ ọmọ Nàìjíríà nìkan náà ń ba Nàìjíríà lójú jẹ́ nígboro ayé ní outside Nàìjíríà àwọn gọ́ọ̀mẹ̀ntì náà torí wọ́n ní ìkan lára àwọn aláṣẹ ń bẹ̀ ní Morocco tó jọmọ Morocco wọ́n ló ti ràn wọ́n lọ́wọ́ láti ṣe fídíò tó pàkíyèsí educational minister sí ṣùgbọ́n tí ò dáhùn tí ò ṣe nǹkan kan sí ẹ wá rí nǹkan kan pẹ̀lú àwọn àràbù yìí wọ́n mọ̀ yàn rín fín wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn ní Morocco báyìí wọ́n ti ń fi Nàìjíríà pa wọ́n ìgbà wọn sílé wọ́n ṣe kí ló dé Morocco sì dá bá a ṣe gbọ́ wọ́n ti ẹ̀sùn mọ́ Europe àwọn náà ń gbóhùn afẹ́fẹ́ Europe ń fẹ́ débẹ̀ òtútù ń mú lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ní bá a ṣe ń sọ̀rọ̀ bí Europe ni lọ́dọ̀ àwọn kan bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn Algeria náà tán bá Congo Republic gbá bọ́ọ̀lù tán ná Congo wọn náà bá tún ní ṣe mọ̀ pé àwa àti Algeria la máa gbá bọ́ọ̀ báyìí ní AFCON náà bá bẹ̀rẹ̀ sí kọ orin wípé ẹrú ní Nàìjíríà mo ní bẹ́ẹ̀ ni lédè wọn lẹ́rú ní Nàìjíríà wọ́n ní ẹrú àwọn adúláwọ̀ ní Nàìjíríà wọ́n ní bring it on àwọn máa bá yín gbá bọ́ àwọn òun ènìyàn wọn láwọn òun ènìyàn àwọn ẹrú mo ní láwọn eléyìí náà mo ní kí ló dé gan tán gbà káwọn àràbù yìí kán wá máa gbá bọ́ọ̀lù láfíríkà kán máa wà lára àwọn tó ń gbá bọ́ọ̀lù láfíríkà ńgbà tán gbá táwọn aráàbù ṣe bí wọ́n bá wọn gbá ń bẹ̀ náà ṣùgbọ́n kì í ṣe bí wọn o ẹbí adìyẹ funfun tí ò mọra rẹ̀ lágbà ni o. ara orúkọ tí Nàìjíríà ò ní orúkọ dáadáa òun náà ló wà fẹ́ tí ọmọ tá a fẹ́ fi hàn yín nísìnyí ó lòun lọ ṣe interview fún USA visa náà bá dì náà mo ní ṣé wọn náà mọ̀ pé wọ́n ti revoke visa fún ọmọ Nàìjíríà ni àyà ni ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí wọ́n ti fún appointment kó tó di pé wọ́n revoke visa mo ní appointment tó bá ti bọ́ sínú ọdún yìí á ti sọ ṣùgbọ́n àyà nǹkan kan lèmi ń rò fọ́nrán yìí lè mọ́ jẹ́ tọdún yìí o ṣùgbọ́n ẹ jẹ́ àfi experience. So my US visa just got denied this month. USA only thing put any scary, any jerry. I imagine I need that going. Like I literally answered every single question that he asked. What did they ask? I was telling you why. I was with the viewer for more than 6 minutes. We were dragging each other. I was asking every single question he has. I answered. Oh, how will you be covering this? How will you be doing this? Oh, I told him my mom will be responsible for my cost of attendance. Literally my life saving. Like the money I've been saving up for
for the past 2 years. I'm so sorry I'm not be approving the visa. I'm so sorry I'm not be approving the visa. I'm so sorry. Oh no, but at least it got to my own point now, and I swear with my life, I'm not even happy. Among everybody, every one of us that went there today, I think it's only the first guy that got interviewed that his visa got approved. Every other person like this, just you got a US. I just went. Osupa apply in 2018. I applied back then in 2018. I mean, I got the night twice. But not lie, we did that country. We went down together. Nigeria. Ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ ó já wá dé ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Fúlàní tí ń bá olóko jiyàn. Mo ní kò sólóko lóko ẹyẹ bẹ̀rẹ̀ wá jọkà ẹyẹ. Orin tí ń kọ ṣé tí olóko rẹ̀ olóko sì bọ́ ń bẹ̀ ló sì lónìí kúrò lóko rẹ̀. Kí ló wá ṣe? Bọ́n ṣe máa dájà lẹ́rẹ̀ẹ́ o. Bọ́n ṣe máa bẹ̀rẹ̀ rèé o. Ààyè wá gba Fúlàní kì í ṣe ẹ̀ṣẹ̀ tápà lọ́wọ́ yìí. Ààyè gba Fúlàní ó wá fẹ́ kọ́lé onígunnu. Ilé kílé lè fẹ́ kọ́ báyìí. Ilé Bandi ló fẹ́ kọ́ sórí ibi. Lórí ilẹ̀ onílẹ̀. Kúrò nínú oko mi ní sọ fún ọgbọ ẹ dìde ẹ kúrò nínú oko tèmi lélẹyìí kì í ṣe oko Fúlàní èmi sọ jẹmẹyìn kó má wọnú oko tèmi máa gbọ́ èmi ní Fúlàní kì í ṣe èèyàn àmọ́ Fúlàní kó má wọnú oko tèmi tó bá jẹ́ Yorùbá kò sí Yorùbá fẹ́ wá sí nínú oko mi ọgbọ bàbá dìde ẹ kúrò nínú oko mi ẹ máa lọ kò sí ohun tèmi ó ṣe fún ọ tó bá fẹ́ kábùkún lókun tó bá fẹ́ kí àbùkún nínú lókun dìde máa lọ bàbá dìde máa lọ. Oro ẹdúró bàbá dìde. Káwọn èmi ò mọ tí máa sọ sí o, àwọn kan ní Yorùbá yẹn ló gọ̀ pé ẹni tó yẹ kán ti fi nǹkan ṣèmù ní rárá, don't take law into your hands. Wọ́n ní kí n gbẹ́mú gbánú mi sọ̀mù yá kó ń bẹ̀. Ẹ jẹ́ wá dọ́dọ̀ arábìnrin tó lóun ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ pé òun máa lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ ṣùgbọ́n nǹkan kan tó kàn gùn léhun tó mú fi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Pé ọkọ òun wá ń wo òun fojú dímọ̀nù wo òun pé dímọ̀ ti wọnú òun. Láwa náà wá ń bi wípé kí ló dé tó lọ ṣọ́ọ̀ṣì mọ́. Mọ́mọ́ ìyá ọmọ àṣetánì ó ní. But most of our churches altar man òyìnbó tẹ fi sọ́tà yìí man òyìnbó àtòbìnrin òyìnbó yìí àwọn bòrò méjì yẹn those people they are not Jesus Christ and Mary. Okay fine tábà tẹ fẹ́ force it into our truth that Jesus Christ was a white man àtìgbà tó ti fún wa ní picture òyìnbó yẹn ṣé àárín òyìnbó kankan tó ṣiṣẹ́ wòlíì àbí tó rí vision àbó tó jẹ́ wòlíì Ọlọ́run ṣàárò òyìnbó ọ̀kan tó jẹ́ wòlíì Ọlọ́run meanwhile because most of them gospel preaching tó máa ń fún yàn lórun ló máa ń fún yàn. Káàtì ẹ̀dọ́kọ̀ káàtì ẹ̀wò pókè fine Jesus Christ of Nazareth the ancient Nazarene báwo lọ ṣe rí the ancient Egyptians báwo lọ ṣe rí àárín yẹn rò àwa mú picture bòròró kan tó jẹ́ pé even gan those people that represented Jesus those òyìnbó we used to represent Jesus most of them they are no longer believing in God wọ́n ti di atheist ní ti di gay ìmí nǹkan jáde pé ká má lo picture wọn mú meanwhile in churches ẹ̀fì sí ọ̀tá ẹni káwọn èèyàn máa forí balẹ̀ fún it's unfair láti mọ àmọ̀ pé fine during the colonial reign wọ́n ti brainwash wọ́n ti whitewash most of these things but there's nothing bad in correction. There's nothing bad in reformation. Those pictures, honestly, that's one of the main reasons me feel like church because me man for balẹ̀ fún bòròrò kan. But even for this man, they máa fẹ́ honor ẹ̀ because akọ máa kò tí yé bó ṣe wà ní. Àwọn ní Jésù fẹ́ jọba nínú ẹni, lọ church, it doesn't matter. Ni mo fẹ́ fi múra church o. Ẹ jẹ́ káwọn olórí church kan jọ ṣe meeting, bó ṣe máa yọ it's not like picture ọkọ máa tẹ̀ wà ní all time. Jesus Christ is not the real Jesus Christ. Kọ́ ṣàtúnṣe lórí ẹ̀, mi lè máa forí balẹ̀ fáwọn bòròrò àti obìnrin kan bẹ́ẹ̀ o. Àyà àbó rí pé Holy Mary àti arábìnrin ìjọra wọn wojú wọn dáadáa. Ó dẹ̀ já kó fẹ́ já àdọ́dọ̀ ọmọbìnrin tó ní òun ò lè fẹ́ ọkùnrin tó. Mo lè fọkùnrin tí ó bá kí n smoke mo tẹ̀lé cope kí gbé wá fẹ́ bọ́ọ̀lù ni ojú lásán ò ṣe ṣọkọ obìnrin ó ní láti máa fa nǹkan like tí wàá ọkùnrin tó ń fa nǹkan tó dẹ̀ tún ní sense ó máa ń tàn mí hàn like kí wọ́n fẹ́ ní máa fa bí Scottish loud àbí kílẹ̀ máa ń pè Arizona mi ní kó máa lọ fa kólòsì o kó máa fa kànáà kó lè máa fa gbó díẹ̀ mi ní kó máa fa gbó kiri títí o kó lọ́wọ́ wà nínú gàdá ẹ̀kọ́ máa ṣe ọmọ lókì lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó ṣàmọ̀ rice yẹn mo lè fọ́kùnrin tó máa smoke ọtí mi ò like. Ó dá o wọ́n ṣe máa kóra wọn sí wàhálà rèé o ẹ wo gbogbo ohun tó ń béèrè fún ẹlẹ́dàá rẹ̀ ẹ wo ohun tí ń béèrè kó mọ smoke kó a mọ̀ wípé addiction wà nínú smoking ẹ ń bá fa kékeré lónìí yóò fa kànáà lọ́la ó mọ̀ sí fún àwọn ọmọ yìí o ó dẹ̀ jẹ́ kó ń bẹ̀. Ẹ jẹ́ wá dé Àbújá níbi tí wọ́n ti fi àwòrán arábìnrin kan hàn àwọn ní nọ́ọ̀sì ní iṣẹ́ nọ́ọ̀sì ní í ṣe àfi wọ́n ṣe bá òkú rẹ̀ ní títì wọ́n ní the rate tí one chance àwọn tí máa gbé èèyàn tí máa jí èèyàn gbé nínú mọ́tò tó bá sí mọ́tò wọ̀ àwọn náà ń pè one chance wọ́n ní the rate bó ṣe ń rìn ní l'Àbújá nísìnyí wọ́n ní ó ní agbára wọ́n sì ń pariwo lé olódòdè lórí olódòdè Àbújá lẹ́wà Wike náà Àbújá ló wà mo ní Wike ò mọ̀ sí ilé Wike tó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ní ń bá kiri orí fífọ́ fùbàrà ló fẹ́ pa Wike
ní àwọn ará stv náà bá ganu sí máìkì nìkan nù wọ́n bá sọ wípé ó yẹ kí Wike wà nílé pé Wike ò sí nílé ló fa gbogbo eléyìí ká ló wà lábùjá ni ó yẹ kó mójútó wọn wọ̀dà àbàtì náà bá ń gbèsè ẹ̀yìn Wike bò ní gbó lẹ́yìn àti Wike tẹ́ ẹ di ọ̀rẹ́ ṣùgbọ́n àwọn kan ní kì í ṣe ẹjọ́ Wike ò kì í sì ṣẹ́bi rẹ̀ wọ́n ní ẹjọ́ àwọn olórí Nàìjíríà lápapọ̀ tán fèlè àwọn ọmọ Nàìjíríà ni kì í ṣe club lárábìnrin lọ kì í ṣe pé bóyá ó ń bọ̀ lóru ọ̀gànjọ́ ní ojúmọmọ ló ti ṣẹlẹ̀ tíró eléyìí bá wá ń ṣẹlẹ̀ báyìí lábùjá tó jẹ́ olúùlú bó làwọn agbègbè yòókù ṣe wá rí. Such a sad story, but how should the public be seeing this? Something like this taking place in Abuja or anywhere really across the country. It's shocked so many people. It's absolutely unacceptable, and it's one too many incidents, especially in the FCT. And, the context with which that last tweet you read, you consider this, young lady, hardworking woman, a midwife, just closing from afternoon shift, broad daylight. It reminded me of Somi, because she was in the comfort, the safety of her home. So that means that you're not safe anywhere at any time of the day, because we usually associate all these ills with, moving at night and so forth. But if you can't move safely and if you can't be safe in your own home anymore, then what exactly are we doing? Several issues here. The fact that she's a midwife, and we know that Nigeria has one of the highest maternal infant mortality rates. So she is a VIP as far as I'm concerned in the healthcare profession, because the statistics say that the loss of one midwife affects 150 to 200 pregnant women in the system. And we already know the challenges and the pressure that are there, that already exist. We know that the resident doctors are preparing to go on strike as well. So the pressure within the healthcare system itself is already massive, without adding the pressure of, will I get home safely? The trust, there is no social contract that says that goods and services due to me as a citizen will be delivered, because under normal circumstances, there should be a well-functioning transport system, especially in the capital city of one of the biggest nations on the African continent. You would expect that there's a service that moves. Now, when I was in Abuja, I remember someone pointed out to me that, yes, there are some bus stations, some bus terminals that had been inaugurated, commissioned, they're said to be operational, but you never really see the buses on the road. So, and there should be special services for those in healthcare, essential workers who work odd times and odd shifts. But in this instance, because when I read the story, I was expecting to hear that this happened in the middle of the night, but this is during broad daylight. So, my condolences to her, to the family, to the entire medical fraternity, who've certainly lost somebody who was a bright star and just beginning in her career. Reading some of the tributes from her colleagues, her friends, and her family was just heartbreaking, because we are losing some of our finest and our most promising to things that are highly preventable. This issue of one chance, especially in Abuja, is totally out of control, and there's no reason for it whatsoever. And I hope the Minister of the FCT can return back from his tour of Rivers State to give a marching order on the ground with regards to, whatever security infrastructure. Yes, he doesn't control the police, but there are interventions that he can make as a de facto governor, if I may call it that, of that area. Just a caveat. No, this is an unfortunate incident, but it has nothing to do with the Minister of FCT going back to Abuja, because some people have expressed that view. They say, Wike is in Port Harcourt, he should be in Abuja. It has nothing to do with it. It's about putting in place, whether it's in the FCT or in any part of Nigeria, structures, strong security systems and structures that will ensure that everybody is protected. If Wike was in Abuja, is he the one that will be going around monitoring buses? No, don't let us stretch it that far. Wouldn't he be the one ordering? No, he's not even the one ordering. There are so many security systems there, so he doesn't have to be there. But we should have a system that functions. That is what is important. You said what? But does he not oversee the functioning of some of those systems? It doesn't control the security system in the FCT. You have the police, you have the DMI, you have the DSS, you have transportation systems and all of that. No, don't let us personalize it. The important thing, as the president has said, is that all of us must be safe. So the responsibility is not that of an individual. It's collective. It's collective. Ebo sọnù iná ni Dr. Abati mọ́ sọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ni mọ́ yàtọ̀. Èèyàn kú. Èèyàn kan ló lórí Àbújá kò sì sí nílé kì í ṣe official function ló gbé jáde tán bá wá béèrè rẹ̀ wípé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ lábẹ́ àbúradà tó ń tán múlé ọ lọ́wọ́ ibo ló lọ òun rè kiri local government kiri òun lọ káàkiri òun kiri local government òun bá Fubara jà nǹkan sì ń ṣẹlẹ̀ ní jurisdiction rẹ̀ ìwọ Àbàtì wá ranjú lábẹ́ ẹ̀gò ó ní kọ́mọ̀ dárúkọ rẹ̀ sí irú èèyàn wo làwọn eléyìí wọ̀ lọ́hùn àwọn eléyìí wọ́n ń ṣe leader gidi o wọ́n ní take responsibility tí nǹkan bá ṣẹlẹ̀ níbi tán ti jó lórí o. ṣùgbọ́n ẹjẹ́ sáré gbọ́ lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ tó ti sọ rí nígbà tí wàhálà bẹ́lẹ̀ láàrin Ambode àtọ̀gá rẹ̀ tó jẹ́ olódòdẹ tán jẹ́
president ní ìsìn níbi tó ti ń sọ wípé òun ò lè gbà kírú ẹ̀ ṣẹlẹ̀ ní Rivers State àti pé bóun bá ti kú òun bẹ̀ gẹ́gẹ́ bí gómìnà òun ò tún wẹ̀yìn mọ́ nítorí òun ò fẹ́ di iyọ̀ gẹ́gẹ́ bí aya lọ́ọ̀tì òun gangan ló wá ń wẹ̀yìn ní ìsìn. kò wá wẹ̀yìn nìkan in fact reverse ni mọ́tò tí ń wa Wike wà. That's what you can do about it. Even when you have spent your 8 years in office, that you continue to so pretend to say who becomes whatever in Rivers State. So the same here. It may happen in Lagos State, but it will not happen in Rivers. We are quite different. It will not happen here. As a governor, I will come and go. I can't stop it. I must come and go. All the came and left. You never had that saying that you will do this, you will not do that. The day my tenure, by the grace of God, ends, I go. That's how God wants it. But see, when you are in a position to think that what's happening in Lagos State, you will do it here. It may be difficult. You cannot continue to say you must be a godfather of the state. That's the problem. It's not possible. Today I live here in the name of Almighty God. I have no business to say, what must I produce? Why? What am I having? The people of the state should be able to say, this is who they want to produce. We for Rivers State, we know we have lost somebody in Dr. Peter. I can tell you. What are the Nigerians? ṣé ẹ ti rí bánu rẹ ṣe ń dùn òun rè nísìnyí ó sanra ńgbà náà ẹ̀wọ̀n tó kù ẹ ti rí wípé ó ní irọ́ ni ń parọ́ ńgbà yẹn irọ́ ló ń pa á fún wọn toró ti mọ ẹni tó máa fi sí ńgbà náà ìgbó wá ní síra wọn ẹ wá wo wàhálà tó ń dálẹ̀ nísìnyí ṣùgbọ́n àwọn kan tó wá ń tan torchlight dé ọ̀dọ̀ àwọn tó ṣẹ̀ wọ́n láwọn tó ṣẹ̀ ní agbára wọ́n náà tán dárúkọ pé kàbá àníyàn lọ́jọ́ sí mo ní ta ló ṣẹ̀ wọ́n ló ṣẹ̀ èèyàn kan ṣẹ̀ wọ́n ní gbàjà. And let me very quickly start off my remarks by thanking the governor, my friend and brother, for a confession that has been known to all forever, that you plotted against me. It is the irony of life, and indeed very interesting, the twist of fate, that those who you sat with to plot against me are the same people that sat together at your primaries to plot against you. So plotting is not necessarily a new thing in politics. But what is constant is that in politics, there are no permanent enemies, there are no permanent friends, but what you have is permanent interests. And by God's grace, this one that you have started, this journey that you have started that you and I both know, shall be permanent. I didn't hear you say permanent, the governor. It shall be permanent. Please choke them. I say choke. I say choke. I'm trying to speak like you. Gbogbo bí Gbajabiamila sì ń sọ̀rọ̀ n ò gbọ́rọ̀ ẹnu rẹ̀ o yìí ṣe pé tí mi di o body language ẹni mò ń wò ẹgbẹ́ ẹnu kan bíi ti bàbá agbésùpínlẹ̀ shook them ìwọ ló wà lára àwọn fẹnu ara rẹ̀ sọ lẹ́ plọ̀tì mi ó dà pé nígbà tí Gbajabiamila wà ní sínéètì àbígbà tó fẹ́ di olórí spíkà kan òun ti gbàgbé ó dà pé òun ní rìfáàsì Wike náà bá ń bẹ̀ ẹ wá wo ibi tí Gbajabiamila wà ní ìsìn ọ̀gá Wike ni ọ̀gá ló jẹ́ sí Wike níbi tó wà ní ìsìn ẹgbọ́n sọmọ dárí jìnra wọn ẹgbọ́n there is no permanent enemy in politics ṣé lóòótọ́ ni ẹ mọ̀ jẹ́ ń tàn yín ká máa wà àwọn players náà sì rèé lórí field of politics tọ́lọ́hún tí sálọ ọlọ́ọ̀lá ló ń lò wọ́n tí Sàtánì wọ́n lò síra wọn ẹ jẹ́ àpò ń bẹ́ o ara àwọn ìka àtẹ̀sẹ̀tàn ló tẹ̀ mọ́lẹ̀ rí Wike ti tẹ́ kò dùn ọbẹ̀. On the issue of taking Nigerian government to International Court of Justice. But let me start with this. Since I've already reported Nigerian government to the International Court of Justice in heaven, heaven is handling that. And very soon, angels will descend. All those that have a hand in genocide, they will never know peace in their life. And we thank Trump. Trump is working. God is working through Trump. There's another International Court of Justice. And justice is being released to the nation today. And to my other brothers, we in the number 2 man,
Please, all is together. We thank Trump. With the coming of Trump, no, things is taking shape. And we give glory to God for what Trump is doing. ó má jẹ́ pé Reverend Achọmọ ni ó kó bá ààrẹ olódò at last lọ́wọ́ Trump torí eléyìí tí Trump ń arrest àwọn olórí orílẹ̀-èdè kiri ẹ̀ náà là ń gbé Dr. Banwo Ọpẹ́ Banwo bọ̀ náà wọ́n ṣe ìkìlọ̀ wọ́n mẹ́nu bà Sultan Sokoto àwọn tí ń fẹnu já wáyà kiri wọ́n ní kán sọ ẹnu wọ́n ní Trump tán fẹ́ mọ́ kóòtù international law àti UN law fún wọ́n ní kò gbàgbó kì í gbọ́ kì í gbà ní o wọ́n ní kan mèjọ́nù à ń bọ̀ ńbẹ̀ wọ́n béèrè question lọ́wọ́ Reverend Achọmọ nítorí ó ti gbé Nàìjíríà lọ sí International Court of Law tipẹ́tipẹ́ ó ní láti 2014 ẹ wo ìgbà tó ti ń pa Kristẹni bọ̀ ṣùgbọ́n ní ìsìn ó ní inú òun dùn wípé bọ́lá òun ṣe ń ṣe ìdájọ́ ó ní kí Trump tẹra mọ́ o bóyá Trump ó wà gbégbèsè irú eléyìí tó gbé ní Venezuela bóyá ààrẹ èèyàn dádúró Nàìjíríà tán ní Nàìjíríà wà comprehensive ó wà complicated àmọ́ wò ó. ṣùgbọ́n there is handwriting on the wall ẹja wá dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yìí wọ́n tún ti ṣe ń tẹ́ ẹ̀mọ̀ wọn mọ́ o èèyàn kan náà nà tí wọ́n àráàsì lójú títì yìí o wọ́n náà dá dúró wọ́n ṣẹ́ẹ̀kì mọ́tò ẹ̀ wọ́n bá bọ̀ wọ́n bá nǹkan kan lójú nínú mọ́tò ẹ̀ wọ́n kàn bá dọ́là lọ́wọ́ rẹ̀ nínú àpamọ́ rẹ̀ nọ́bà ìjáàkì ẹ̀mọ́ lọ́wọ́ ibi tí yẹn ti ń dùn wípé ẹmọ́ yọ dọ́là ìkan ti bọ́ sí orí bónẹ́ẹ̀tì ń bẹ̀rùn tí ń tú kinní rẹ̀ wò wọ́n wá mú òun lọ sẹ́yìn ẹ wò ìkànnù wọn rè ó lágbára Nàìjíríà o tó jẹ́ pé bó ṣe wà yẹn bí ò bá sọ́ra tójú bá pa fírí wọ́n lè ṣèkà fún àwàtì nǹkan kékeré ẹjẹ́ àpò ń bẹ́ jàre ó dẹ̀ ẹjẹ́ àpò lọ́dọ̀ àwọn aláṣọ dúdú ẹjẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn aláṣọ kírìmù kan àwọn aláṣọ. kí ni mo ṣe fún ẹ kí ni nǹkan tí mo ṣe kí ni nǹkan tí mo ṣe kí ni tọ́lì tí mo ṣe kí ni tọ́lì tí mo ṣe kí ni fílẹ̀ ẹ̀jọ́ kí ni mo ṣe fún ẹ fi kí ni ẹ̀jọ́ what's wrong with you you are not really let me call this man call anybody you want to call. What's wrong with this man? Ọ̀bọ̀ ọba ṣe fídíò wà lá. Fún mi kí ni? Wọ́n ọba ṣe fídíò. Wọ́n fẹ́ ìlẹ́gàtọ̀ ni. Fún mi kí ni? Ìlẹ́gàtọ̀ ni oníbàdí. Ìwọ ló gbé ìlẹ́gàtọ̀ sí ibà. Ìbá ló gbé ìlẹ́gàtọ̀ sí ibà. Iṣẹ́ wọn nìyẹn o, wọ́n máa ń gbé bọ́ọ̀dù kiri ni. Ibi tí ò sí ìlẹ́gàtọ̀ tẹ́lẹ̀, wọ́n á ti gbé síbẹ̀. Títorí ìlẹ́gàtọ̀ ló wá fi ń du steering àti jíà mẹ́ni ẹlẹ́ni. Ó sì mọ̀ kó gbèrò. Ṣé bó mú lọ́jọ́ mi? Èmi jẹ́ gbọ́ pé wọ́n náà ti ń ṣe kámẹ́rà ní ìsìn ìwé kan wọ́n á kàn mú nọ́mbà mọ́tò yẹn wọ́n á sì rẹ́gísítà ìlẹ́kọ̀ọ́ ìlẹ́gà iṣẹ́ ni ọ̀gbẹ́ni yẹn náà ń ṣe ṣùgbọ́n aṣáàdúpẹ́ wípé pásẹ́njà tó gbé ní sùúrù ìgbà tí ó fi bọ́ọ̀lẹ̀ náà ó kírẹ́dìtì ẹ̀ lówó gidi ló fún un ó sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkáde Abala Lerefe ńlẹ̀ ìkan lára àwọn onírọ̀ ayé tí ń bá ààrẹ olódòdó ṣiṣẹ́ àwọn kan tí ẹ̀ ń sọ wọ́n lónírọ̀ náà ló lè bò nírọ̀ ṣiṣẹ́ mo ní ẹ mọ́ sọ báwọn o ẹ jẹ́ á wo nǹkan kan tó sọ nípa ààrẹ olódòdó pé ọjọ́ tó ń bá ní orí ọ̀fẹ́ láti súnmọ́ ààrẹ olódòdó bá ṣiṣẹ́ pé sáǹpù ẹ̀jẹ̀ rẹ̀ lòún fẹ́ gbà kó ń lè rè é yẹ̀wò ní láàbù káwọn ọmọ Nàìjíríà kan lè gba ẹ̀rí ìhun jẹ́ wípé òun sọ bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀ pé agbóògùn olóró alóògùn olóró nàkọ́tíìkì kò sóòkọ tí òpolódò rẹ̀ tán gbà náà. And tell me the unprintable names that I've said. Please say it here. That is false. I've not used any unprintable names. Is drug lord a pleasant name? Is that something you can... No. Please, can I respond to that? Yeah. Drug lord is not an unprintable name. If you are a drug lord, first and foremost, if you are a thief, it is not libel to say you are a thief. How am I going to tell you that if you are a thief, I'll come and meet you and say, oh, you are a nice person who diplomatically likes to take things that do not belong to you? No, you are a thief. Bola Tinubu is a non-drug lord. It's not an unprintable word. I've got facts to back it up. I've got documents to back it up. I spent my money. I went to Chicago. I went to the court. I got the certified true copies. Bola Tinubu is a drug lord. That is not an unprintable name. As for Peter Obi, he lied. And when you lie, you are a liar. That's not an unprintable name. In the United States, in the United Kingdom, I work in Parliament in the United Kingdom. Right on the floor of Parliament, if you lie, they call you a liar. It's not an unprintable name. And I address issues. A person's integrity is part of the issues in this election. If you lie, it's part of the issues. Whether or not a candidate's background. If you have a background with drugs, that's an issue. Look at what happened in Colombia. They had a president who had a non-drug lord background. It affected their country. Effectively bankrupted that country because foreign direct investment into that country almost ceased. Major banks did not want to do business with that country. These are important matters. And it is not true that I do not promote Waziri Atiku Abubakar. Every day, I do a hashtag, why should I vote for Atiku? And I give reasons every single day. Consistently, I give reasons why people should vote for Atiku Abubakar. So, look, if we are going to win our elections and issues, this is how you're going to do it. You address integrity issues, you address, competence issues. Atiku Abubakar kọ́ ni mo gbọ́ lẹ́nu rẹ̀ yẹn. Ok, ìgbà tó sì ń tẹ̀lé Atiku ni. Ṣùgbọ́n USA náà, wọ́n kọ̀wé ránṣẹ́ wọ́n fẹ́ mú Atiku náà. What you are is what you will always be. Forgery.
Okay, doctor. Forgery. Okay, doctor. Can we also go back to even take a cursory look about series of forgery incidents that has happened in our nation, especially from the last election up till now? Certificate forgery, background forgery, name forgery, that forgery, even INEC result forgery. Then what are we expecting? Even immediately, you now see even puppies, SSS puppies, forging their results. Why? Because they are looking at the leadership. The leadership of any nation is the aggregation of the behavioral pattern of the society. So what are you talking about? All right, doctor. I say, and I continue to say, 2026 is a decisive year where Nigerians must turn their political apathy to political anger. Okay, thank you so much, doctor. 2027 will turn out to be a mirage. Thank you so much. ọmọ nàìjíríà wo bọ́rọ̀ yìí ṣe dùn tó ẹ̀ ń rí fásán ọmọ nàìjíríà gan rẹ́dì ni ẹ gbàgbé. Then ask for money, Abi. Hey, wá. Ṣé ilẹ̀ ni mọ́tò? Kí ló wá bá yín fún? Ẹ bá mi sọ̀rọ̀. Kí ló wá bá yín fún? Owó kí ni? Ọ̀rẹ́ kan, owó kí lè fẹ́ gbà lọ́wọ́. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o Ministry of Environment àti ìjọba ìpínlẹ̀ èkó wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ariwo tá a palẹ̀ wọn lórí àwọn ọmọ ọ̀rá ìsàì wọ́n dáràn sí yín lọ́rùn látànà tá a ti wá gbé ìkan nínú àwọn celebrity tí wọ́n fojú ẹ̀ gbolẹ̀ tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí lánàá tó ké gbàjarì pé Bandi ti wà lẹ́kọ̀ọ́ tá a ní kì í ṣe Bandi ti wọ́n náà fẹ́rẹ́wẹ́lẹ̀ kébò sí àtìgbà náà láti gbọ́ tí ìjọba ìpínlẹ̀ èkó náà ti mú iṣẹ́ ìníbàdà ọ̀kọ́lọ́hún wá jẹ́ kan ṣe délẹ̀ kán mọ̀ ṣe dé àárín ọ̀nà kan tún láwọn ò ṣe mọ́. bí wọ́n bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí 22 nínú àwọn ọmọ ọ̀rá ìsàì àwọn náà kò lọ bó ti ẹ̀ jẹ́ pé àwọn kan ní wọ́n wá já wọn lójú oorun ni àwọn ò sí ń bẹ̀ o. wọ́n gbọ́dọ̀ ń tẹ̀lé gbọ́dọ̀ lọ. Ọya ẹ bomi sí mọ́tò yín bẹ́ẹ̀. ẹ bomi sí mọ́tò yín. My daddy gan àwọn kan bàbá ọkọ bọ́ fi ta ni wọ́n ogun á máa ṣẹlẹ̀ wèrè á máa ṣẹlẹ̀ nílé ìlọ police station kẹlọ help ọmọ yín kẹlọ bá ọmọ yín dúró tọ́kẹ sọ̀rọ̀ ẹ máa sá kiri bàbá ọkọ bọ́ fi ta bọ́ ẹ lè gba nọ́mbà gbogbo ọmọ tó bímọ fọmọ yín kẹ máa gbogbo ẹ máa rì wọ́n jẹ kẹ máa tọpinpin sẹ́mi nìkan lẹ bí èmi nìkan nìyá mi bí fún yín bàbá ọkọ bọ́ fi ta you dey with me my life still dey scatter when you are not with me my life go on my life is good when you are not with me I'm a hero. You don't take care of me. You don't send me school. You don't pay for my learning. Even you don't pay for my learning tailor. Oh, so me baba mi. For me ogun mi jebe le jogun mi o. I just God who made me. My papa dey around me. My life still is scatter. Why? E fancy me gba mi. E ma jojo me ko si mi baba Mohbad. Daddy mi no fe fojú baba Mohbad. O gba aṣọ mi lọ ti gba tán. O gba bàtà. O gba gbogbo ẹ̀. ọmọ ńlá ní Portable ó sọ̀rọ̀ sí bàbá rẹ̀ ó sòótọ́ ọ̀rọ̀ pé ẹ má jẹ́ káyé ń bàjẹ́ ó ti fẹ́ sọ mí di dà bí mo ṣe dàbí ti bàbá Mohbad ẹjẹ́ kò mẹ́jẹ́ àdọ́dọ̀ bàbá Adébóyè níbi tó ti ń já wá sí wípé lọ́tẹ̀ yìí nítorí àwọn tí wọ́n ń criticize àwọn lọ́dún tó lọ àwọn ò ní sọ̀gbà tí àwọn máa bẹ̀rẹ̀ àwẹ̀ àwọn ò sì ní sọ iye àwẹ̀ táwọn máa gbà iye ọjọ́ tán máa fi gbà àwẹ̀. When they asked us to fast for 100 days last year, it was because it was going to be a remarkable year. And we have seen some results. And I don't want to talk much about Nigeria. So I can tell you at least one thing. If we are going to fast, we won't begin on January 11. They are waiting for us to begin on January 11. We will disappoint them. They are waiting to hear how many days. We won't tell them. But just keep on praying like we have prayed this morning. a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wá ní lọ́rùn o ẹnu lẹ́bọ̀ Orlando ọ̀wọ̀ a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wá ní lọ́rùn o ẹnu lẹ́bọ̀ a ní tó bá rí jẹ ọmọ aráyé a máa pọ́n ẹ̀ lé o tó bá tún wá rí mu ọmọ aráyé wọn yọ ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ o.
ṣùgbọ́n tó bá dàbẹ́ ní pé kò sí o wọn padà lẹ́yìn ẹ̀ Ògúnyẹmí ọwọ́ ipò lọ́mọ aráyé ń bá ní láwọn kì í bá ní látẹ̀jẹ̀ o ẹ̀bẹ̀ mo báyé kán má mọ́ bá wá síbòsíbò ẹ̀bẹ̀ mo báyé kán má dá wá ríboríbo mo bẹ̀bẹ̀ o ènìyàn ayé yìí ṣòro mojúbà o ẹnu lẹ́bọ àwọn bàbá ń kọ orin abẹ́ ìgbọ́ ni a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wá ní lọ́rùn o ẹnu lẹ́bọ orin ńlá ẹnu lẹ́bọ ta ló wá lè rúbọ ẹnu o ẹ ń bá ti lè rúbọ ẹnu ẹ wo ó ti kógojá ó ti káyéjá a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wá ní lọ́rùn o ẹnu lẹ́bọ a kì í jọ̀gẹ̀dẹ̀ irú ọ̀gẹ̀dẹ̀ wo ọ̀gẹ̀dẹ̀ pọ̀ ọ̀gẹ̀dẹ̀ lè háyàn lọ́rùn o àbọ̀ làǹdò ìran ni páráǹtàgùn ò lè háyàn lọ́rùn bó ṣe tóbi tó a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wá ní lọ́rùn o ẹnu lẹ́bọ bó bá rí jẹ ọmọ aráyé a máa pọ̀n ẹ́ lé o tó bá rí mu ọmọ aráyé wọn yọ̀ mọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ o ṣùgbọ́n tó bá dàbí ẹni pé kò sí o wọn padà lẹ́yìn ẹ bó ṣe rí nìyẹn báyé ṣe bí ayé ṣe rí nìyẹn kò mọ̀ ìwọ ló gbọ́dọ̀ mọ̀ pé báyé ṣe rí nìyẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti pilẹ̀ṣẹ̀ fi ọgbọ́n yẹn kó fi sí ọkàn àyà rẹ kó o mọ̀ pé ayé lẹ pọ́ọ̀lì wọ̀n ayé lẹ ayé sọ̀rọ̀ ayé nìkan ẹnu ọ̀nà wọn ni mo tún gbé gbà láàárọ̀ ẹ̀ ọ̀nà lúkúlúkú bá ń tà sìn òun ni mo gbé gbà àwọn bàbá tọ́lọ́hún kẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa ń fi orin wọn a fi ń sọgbọ́n a fi ń ṣe òye àmúlò ẹnu lẹ́bọ bí Yorùbá bá ní ẹnu lẹ́bọ kí ni ìtumọ̀ rẹ̀ àti wípé ṣé èèyàn lè rúbọ ẹnu Bíbélì tèmi sọ mú kọ́kọ́ fẹ́ wá ọ̀fọ̀ kan ni ṣùgbọ́n wọn ò mọ̀fọ̀ torí ìrìn sọmọ babaláwo torí mo mọ̀ pé tí n bá pe àwọn oníṣẹ̀ṣe wá ní ìsìn kan wá kí ẹnu fún wa wọ́n kì í ilẹ̀ oṣù ilẹ̀ ó mọ̀ ọ́n ṣùgbọ́n tí Bíbélì ti wá sọ fún wa nípa ẹnu náà ni wípé nǹkan kan wà nínú ẹnu tí ń jẹ́ ahọ́n pé ó sì burú ju idà olójú méjì lọ ó lè tú ìlú ó lè dógun lẹ̀ ó tún lè pe àlàáfíà depending bó bá ṣe mọ̀ ọ́ lò tó sì wá sọ wípé ẹni tó bá mọ̀ tó bá kọ́ láti pa ẹnu rẹ̀ mọ́ ó ní yóò pa ayé rẹ̀ mọ́ bẹ́ẹ̀mi bá kọ́ láti pa ẹnu mi mọ́ kì í ṣe páàyè olúndù kì í ṣe páàyè òdì ṣùgbọ́n Bíbélì náà ló tún ní yára láti gbọ́ràn ṣùgbọ́n lọ́ra láti sọ̀rọ̀ ẹnu ìnáà ní nígbà tó Ọlọ́run ó sì dá ayé àtọ̀run ẹnu náà ló fi dá torí ẹnu rẹ̀ lọ̀rọ̀ ti jáde òun gangan lọ̀rọ̀ ló fi dálé ayé nígbà tí Bíbélì bá wá pàkíyèsí wa sí ẹbọ ẹnu lèmi ń sọ fún yín o gẹ́gẹ́ bí tinú Bíbélì èmi ò mọ bí wọ́n ṣe ń rúbọ ẹnu ní ti ìṣẹ̀ṣe wọn ò mọ bá ṣe ń rúbọ ẹnu ní ti mùsùlùmí ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù Kristi Olúwa wa bá a ṣe ń rúbọ ẹnu rèé jọ̀ọ́ o lè fi kọ́gbọ́n dandan kọ́ ni kó jẹ́ Kristẹni kó o tó fi kọ́gbọ́n máa yọ̀rọ̀ sọ o ò yẹ lọ́rọ̀ lọ́ra láti fèsì o lè yára gbọ́rọ̀ tán bá sọ gbọ́rọ̀ fún ọ tán bá kì fún ọ wọ́n bú ọ ní wọ́n fẹjọ́ èèyàn kan sùn ọ ní àbọ̀ wọ́n fẹjọ́ ara rẹ sùn ọ yára láti tètè gbọ́ ṣùgbọ́n lọ́ra láti fèsì yẹ̀wò dáadáa take time rẹ ronú lórí ẹ̀ mọ́ ṣe fùfùfùfù mọ́ sáré fèsì torí ẹ̀ lọ́lọ́run ṣe fún wa létí méjì ó fún wa lẹ́nu ẹyọ kan bí ẹyọ kan bóyá ẹnu ṣe wá jẹ́ ẹyọ kan tó ó lágbára ju etí méjèèjì lọ ó lágbára ju etí méjèèjì lọ nítorí ẹ̀ Ọlọ́run fẹ́ ká gbọ́ dáadáa ní bí wọ́n bá bọ́rọ̀ tán sọ bá escape eléyìí etí eléyìí yóò mú jọ̀ọ́ òye lọ̀rọ̀ mọ́ sọ owó ọ̀rọ̀ tán mọ́ sọ àsọtán ọ̀rọ̀ jọ̀ọ́ mọ́ ro àìmọye eléyìí táwa náà ń sọ ń bì bá a ṣe ń sọ̀rọ̀ tó ń bì tá a bá ti dé ìdí gígé báyìí ọmọ ọgbọ́n mọ́ sọ̀yún ọmọ sọnù program mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ rí bóyá ò ti ṣe mistake bóyá àrígé dànù tó máa sọ pé má sọ yẹn àìmọye ọ̀rọ̀ gbà ní àwọn bú àwọn ọba nínú program bá a bá ti débi tá a ti ń gé láti gé dànù pé torí bàbá ìgbà tá a bá ń gé yẹn láṣẹ àwọn ọmọ listening síra wa ìgbà tá a bá ń sọ tá a bá ń present listening síra wa ìgbà tá a bá jókòó sí díẹ̀ ilé ìtẹ́ ẹ bá rí tí mistake wá bóyá mo ti sùn lọ mo tó gbé ó kàn escape ó ní túnṣe kẹ̀ ó ní gé kí ni ọ̀rọ̀ ọmọ ní bíbá rẹ̀ náà ni ìkànnà àwọn ọba wa rè sọ ní Maiduguri ọ̀rọ̀ ni
tó lè ó tún wá ní í ṣe pẹ̀lú ẹni tó sọ kàtígórí ẹni tó sọ bí wèrè bá sọ̀rọ̀ láàrin ìjà wọ́n lè máa wò pé wèrè ni ṣùgbọ́n tí ìṣe wèrè tó jẹ́ èèyàn tàn ń wò lókè tó wá sọ̀rọ̀ kó sọ á ẹmọye ìtumọ̀ táwọn èèyàn ó fún ẹmọye títí ó gbọ́ ẹnu kan ní ó sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ ní ìsìn ẹnu kan ní sọ gbogbo etí ẹmọye àwọn táwa ń bí àwọn tí ò sì ń bí náà ń gbọ́ ok 20,000 and something ní subscriber tó wà ń bí láàárọ̀ ìbá sí ń sọ̀rọ̀ 20,300 and something ẹjẹ́ àfìlò 20,000 ìtí méjì èèyàn kọ̀ọ̀kan evan times yẹ iye títí ń gbọ́ ẹnu ẹyọ kan tí ń sọ̀rọ̀ yìí ó jẹ́ 40,000 yes ẹnu ẹyọ kan tí Bobby fi ń sọ̀rọ̀ yìí ẹjẹ́ ń ka tèmi náà mọ́ ó wà ní yọ̀rọ̀ sọ torí ẹ̀ àti ilé sọ̀rọ̀ káwọn sọ tó rà lé mọ́ rìn kò rí ó mọ́ mi mo mọ́ dá padà sọ́dọ̀ Ọlọ́run ni kì í ṣe pá kì í ṣàṣìṣe nú ọ̀rọ̀ wa ṣùgbọ́n torí orí ọ̀fẹ́ àtàánú tá a rí gbọ́ Ọlọ́run ti fi bo gbogbo yín létí gbogbo ọ̀rọ̀ tó wọ́n ìbá sọ tó bá ṣe mistake ẹ ṣàgbà bẹ́ẹ̀ kẹ́ ẹ fojú ré ẹ ti fi mí sí auto forgive adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dáa ibà tí ò mọ̀rọ̀ sọ yín náà rèé o Ọlọ́run ló gba ẹnu mi sọ̀rọ̀ o èmi ò mọ nǹkan kan sọ o nítorí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé èmi ni mò ń jẹ́ ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo nítẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o àlẹ̀jẹ́lì àrìpọ̀tẹ́lì ní àwọn òtàbùkù yẹn kankan fi ń tún ara wa ṣe ni ṣùgbọ́n tó bá gbòdì lára yín Bobby èmi ló ń bá wí Bobby sọ̀rọ̀ Bobby ò tiẹ̀ dá mi ló mọ̀ Bobby ò tiẹ̀ kákẹ́kọ̀ọ́ kọ́mẹ́ǹtì mi Bobby ò tiẹ̀ láwọn tiẹ̀ Bobby ṣe kinní kan ẹ lọ́ọ́ fi Bobby sí auto forgive bí n ṣe ró ni mo ró yìí o mi ò rí èèyàn kankan sójú rí tájọ wà lórí ìkànnì wọn tó sì ní nọ́mbà mi ìgbà tá à ń ṣe live show tá à ń ṣe live show dáadáa náà fi ní nọ́mbà mi mi ò ní ibi ìlà lọ́lọ́run ti dà wá pọ̀ tó sì wò wá tọ́ tó sì fìfẹ́ sáàrin wa ẹ wá ní ẹ ó ní gúrùpù tiẹ̀ kan gbogbo eré tá à ń ṣe lórí ìkànnì ibi náà ni ti ń jẹyọ orí ibi náà ni yọ́ọ̀yà kò ní yẹ ẹ lẹ́ o àdúrà ni ẹ máa gbà fún mi o lórí ọ̀rọ̀ àní sísọ láti Ọlọ́run Èdùmàrè gbogbo ẹ̀yin tẹ́sí máa gbà fún mi mo mọ̀ rírì yín ó dá gbogbo eléyìí tẹ́ bá pàdé mọ́jà tó ń yà mọ́ kíra wa mọ́ ẹ sábà yan kó lè yàn kó yanjú ẹ pè mí ní ẹ mọ̀ ti jẹ́ àyàn lórí òwe tí mo lórí ìkíni tí mo máa ń ṣe tí mo máa ń ní sàn láàrin ajénímú ní pẹ́kọ̀rọ̀ tí mo wọ́n ní tọ́ ọba ti rẹ́ni tó rìn sàn pẹ̀lú rẹ̀ rìn sàn pẹ̀lú rẹ̀ tọ́ ọba ti rẹ́ni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ rèé gbalé sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalé sí mọ́níyà bá mi akínyẹmí ò ní fún ránṣẹ́ wọ́n dáwọn ará mọ́níyà ń bàdàn pé àwọn mo kọ́kọ́ rò pé wọ́n ń ṣe é ni àyáléré náà ń ṣe kí mọ́ sọ́dọ̀ òótọ́ ẹ̀rù bá mi wọ́n láwọn ará mọ́níyà pé àwọn òré èèyàn gbalé sádùúgbò àwọn mọ́ wọ́n sì ní ọ̀gbẹ́ni kan wà ọ̀gbẹ́ni Bobby ni wọ́n pariwo mọ́níyà mọ́ gbalé sí mọ́níyà wọ́n ní ẹ wá gbalé sí mọ́níyà o wọ́n ní gbogbo láńlọ́ọ̀dù wọ́n ti ṣe mítìnì lórí ọ̀gbẹ́ni Bobby o ṣe é rí òwe ọ̀rọ̀ òwe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe bówe bá sọnù ọ̀rọ̀ la fi wà bọ́rọ̀ náà bá sọnù òwe ní òwárí ní tí mò ń gbìyànjú àti sọ ni wípé rèé gbalé sí mọ́nà tán sílé sì kú mọ́nà tán gan torí gbogbo wa bá ya lọ mọ́nà tán tí mo sọ kì í ṣe Ìbàdàn ló wà kò síbi tí ò sí mọ́nà tán kò sádùúgbò tí mọ́nà tán ò sí kò sádùúgbò tí mọ́níyà ò sí níwọ̀n ìgbà tá a bá ń rí àwọn kàríkà ṣọ́ọ̀pù àwọn màrímà jẹ àwọn tó jẹ́ wípé nídìí ìbàjẹ́ náà ti ń jẹ tán fẹ́ náà tán àwọn tó jẹ́ wípé àyíníke náà pákéjì sọ́wọ́ báyìí ìwọ náà mọ̀ gbé àyíní padà sí hàn ìwọ ni mo fi ń sọ orí máàpù Ìbàdàn Ọ̀yọ́ state kọ́ ni mọ́níyà àti mọ́nà tán tá à ń sọ wa o àkànfi àyálò ọ̀rọ̀ ní ẹ̀yà wa ẹ̀yin lẹ́ni copyright yẹ yóò yẹ kó ní yẹ ẹlẹ́yìn bá kéde fún Yorùbá Nation káfàtà náà rẹ̀ àti pẹ́jù lórí ìkíni alákọ̀ọ́kọ́ nú abala àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ bá pàdé nú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti wá dàfí ẹ̀yìn tègún fi sọ ẹjẹ́ àmọ́ kanlẹ̀kùn ká mọ́ wọlé torí Ọlọ́run ti mú kí ilé alọ́wọ́ firigbó sí ilẹ̀kùn ẹ̀ bá ní kọ́kọ́rọ́ ní sí ilẹ̀kùn bí tá àkọ́kọ́ kàn bọ́ sọ òbú bí tá ń lọ lórí ọ̀rọ̀ Trump ọ̀rọ̀ Trump ti fẹ́ sọ èmi náà iye kan Trump bọ̀dà rẹ́mi kí ló dé nígbà tẹ́ mú odidi president ìlú kan sọ́wọ́ ẹ sì ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn ó yọjú sí kóòtù lánàá wọ́n ka ẹ̀sùn rẹ̀ fún ó ní òun ò jẹ̀bi òun àtìyàwó rẹ̀ wọ́n humiliate ẹ̀bẹ́ bá rí kọ́ tí ẹ̀ ṣe mú kiri tán fà á kiri wọ́n tún fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ wọ́n fi sí lẹ́sẹ̀ kí ló wá ṣe kí ló dé tẹ́ẹ̀rẹ̀ gba ìjọba kan tẹ́wàá mú olórí ibẹ̀ tán bá wá ṣèyẹn fẹ́ yẹn l'Amẹ́ríkà èmi àtàyà bá wúra ní pé ta ló lè ṣe kó wá dán wò àwọn èèyàn wá ń sọ wọ́n ní ọgbọ́n àti fi ẹran sẹ́nu káwà tí ní Trump ń dá
wọ́n ní òun ló sì dìfà fún tí ń ṣẹlẹ̀ ní Ukraine láàrin Ukraine àti Russia pé ó tún fún Russia lẹ́nu ni pé ká mọ ohun tí Russia ó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta pé ó ṣeé ṣe kó wá bí òun náà ó ṣe mú president Ukraine. Mo ní ẹ jẹ́ ká fi yẹn ṣe àyàbá ṣùgbọ́n tá a wá ń sọ ni wípé n ta fẹ́ kàn lábẹ́ gangan ni pé Trump bá kéde wípé iye millions of barrel of oil tán bá rí ń bẹ̀ àwọn fi tún ìlú wọn ṣe àtàwọn tí ọmọ orílẹ̀-èdè wọn tán fìyà jẹ iye báyìí ni ó wọn bọ́ọ̀dì sí Amẹ́ríkà. Mo ní bò ló ṣe wá jẹ sí Amẹ́ríkà ló lépo ni bò ní ó ṣe wá tẹ́ẹ̀mọ̀ fi epo Venezuela tẹ́ẹ̀mọ̀ fi tún ayé tí yín ṣe ebe ẹ ti fi fìdí somebody síbẹ̀ kí ló dé irú kí lélẹ̀ ọmọ anífowó ṣe làwọn èèyàn bá ní sáwọn ò sọ fún yín ibẹ̀ yìí lẹ́lẹ́ ní ìdí ìrànlọ́wọ́ Amẹ́ríkà. Mo ní ẹjọ́ ọ̀tọ̀nitọ́lù ó pọ̀ gan tó yàtọ̀ síra wọn ẹ mọ́ dalú pọ̀ mọ́ sápàtà ẹ mọ́ fi tí ò jọra wọn wéra wọn. Káwọn olórí yìí náà ṣe dáadáa ṣé tí olórí Venezuela bá ṣe dáadáa torí rẹ̀ pé ṣé ògiri ibẹ̀ ó lanú lẹ̀ àwọn ní wọn Amẹ́ríkà torí kì í ṣaláǹgbá ní Amẹ́ríkà àwọn ní wọn nìyẹn o crocodile ṣé àwọn ní wọn yóò wọlé sí Venezuela. Káwọn olórí yìí rè jókòó jẹun ló wá dífá fún arákùnrin kan tá ń gbé bọ́ ó sọ̀rọ̀ ó ní nínú ìdìbò tí ń bọ̀ yìí ó ní ẹ̀rù tí ń ba àwọn Áfíríkà àti ẹ̀wà gbọ́ kí ìjọba Nàìjíríà àwọn gbogbo àwọn adúrú agbẹnusọ táàrí olódóodẹ ní àti olódóodẹ fúnra wọn àgbọ̀ kan sọ nǹkan kan nípa Venezuela ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé ń bẹ̀ àti gọ́ọ̀mẹ̀ntì à ń sọ nǹkan kan. Kẹ́mi Bẹ́nọ̀kì sì ti sọ̀rọ̀ àwọn kan náà ń bú wọn ní kí ló dé tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n fi Margaret Thatcher nígbà tí Margaret Thatcher tí USA rè occupy ibì kan náà wọ́n ní Margaret Thatcher sọ̀rọ̀ kí ló dé tí wọ́n ò sọ̀rọ̀ ìwọ gan làwọn ń wò gẹ́gẹ́ bí Margaret Thatcher ní ìsìn ó ní ó yàtọ̀ síra wọn ó ní eléyìí ó ní ìjọba tí wọ́n fọwọ́ sí illegal government ní mo ló dáa bẹ́ẹ̀ tó bá tiẹ̀ ń tojú bọ̀ báyìí tojú bọlé ẹran núrù ẹran ìbíyẹ tó bá ń tojú bọ̀ báyìí ìbá dáa fún àwọn olórí yẹn kan sit up wọn náà fún Amẹ́ríkà láàyè tó fi yọ̀rọ̀ lára àwọn àbọ̀ ń bẹ̀ àgbè arákùnrin wa á sọ púpọ̀ lórí ọ̀rọ̀ ẹni tí Trump náà sọ bá ti wá àti pé ẹni tó jẹ́ Secretary General wọn náà Secretary of State jàre Marco Rubio òun náà ó ṣe lálàyé ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. À ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ̀ tán á tún mẹ́nu lé ọ̀rọ̀ ti Greenland torí wọ́n ní kì í ṣe bẹ̀ nìkan ni ó ràn mọ́ Trump lójú wọ́n níbì kan náà wà tí ń jẹ́ Greenland wọ́n ní Denmark abẹ́ ìṣàkóso Denmark ló wà ní Europe ń bí wọ́n ní Trump ti ń paláriwo pé ó wu òun wu ẹlẹ́dàá òun làwọn èèyàn wá ní irọ́ ó jìnnà sí ọ kí ló tó ranjú mọ́ ilẹ̀ tí ìṣe tiẹ̀ kí ló fẹ́ fà what can fà at the end of the day wọ́n ṣàṣe lálàyé kì í ṣe pé àwọn fẹ́ fagídí gbà àwọn fẹ́ rà ní àwọn làwọn ò tà fún ọ kí ló dé gan pẹ̀lú ọ̀rọ̀ Greenland bẹ́ẹ̀ náà ni àwọn ti Europe náà ń pàrokò ránṣẹ́ sí pé bọ́ ọ bá dán wò a jẹ́ wípé the end of NATO has come ó dàdúró àwọn náà ó dàdúró ni àwọn ó padà sí status quo n tó wá fa ogun àgbáyé kìíní ogun àgbáyé kejì òun náà ni ó fa ogun àgbáyé kẹta wọn ló tiẹ̀ ti dá bẹ́ẹ̀ káwọn òwòrán àwòrán Áfíríkà wà ṣùgbọ́n àwọn àgbàdúrà kò gún mọ́ ṣẹlẹ̀ bá a bá ti wá kó ń bẹ̀ tán á wà yà lórí ọ̀rọ̀ ti Wike a rò pé ààrẹ Tinubu ti bọ́n fẹnu sí wọ́n ti ṣètò ẹ̀ ni àwọn kan tún ń gbèsè Wike lẹ́yìn wọ́n ní Wike ti ṣe dáadáa fáàrẹ olódódẹ wọ́n láwọn tí ń bá Wike jà wọ́n nítorí ààrẹ olódódẹ ni kì í ṣe torí ìfùbárà wọ́n sàn pamutéètì oníkálukú ń ṣe political permutation rẹ̀ láìsí bàbá àjẹbù mú ní ó dá bó láti wá dá sí eléyìí tó tún jẹyọ báyìí update tó wà nílẹ̀ torí ìfùbárà náà ti sọ̀rọ̀ ó ní I have said I don't want to talk but he is pushing me to talk. Fubara ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kí wá ṣe Fubara nìkan ló sọ̀rọ̀ bàbá kan náà Professor Oke àwọn gbádùn wọn báyìí ó ti pẹ́ tá a ti gbé wọn wá àwọn náà sọ̀rọ̀ wọ́n ní Wike is not the owner of Rivers State he is only acting like this cause he has the support of Tinubu which won't last long. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ sí ibi tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ ni arákùnrin kan tó ń jẹ́ ta ọmọ ẹgbẹ́ APC náà ni alẹ́nu lọ́rọ̀ wọn ni òun náà ni Wike is not a member of our party o and cannot dabble in the affairs of the APC. Only admire Wike but the bone of contention is that APC Wike is not part of the APC. How can you want a national secretary of our party to not to meddle with your state when APC party is in your state? Ẹni tó ti fìgbà kan jẹ́ chairman APC gangan ó tó di pé ẹni tó wà ńbẹ̀ Yewalta ló wà ńbẹ̀ ní ìsìn kó tó di kó gorí oyè
ẹni tí ó ṣe fìdíhẹ́ chairman fìdíhẹ́ fún ẹgbẹ́ APC national chairman n tó wá fa wàhálà gangan níbi tí ẹni tó jẹ́ chairman APC ti sọ̀rọ̀ lọ́jọ́ sí àtún mú fọ́nrán yẹn wá àtún play ẹ̀ tó ti sọ pé Fubara làwọn máa bá ṣiṣẹ́ pé àwọn sì máa win ní Rivers State fún Olódòdẹ àwọn ó sì gbárùkù ti Fubara wọ́n ní tó bí Wike nínú nìyẹn wípé ṣé Olódòdẹ tẹ́ fẹ́ gbárùkù ti gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ yín ṣé kò sọ fún yín pàṣẹ agreement wà lẹ́ni Wike ò ràn anybody àtolódòdẹ kò ràn anybody lọ́wọ́ ẹ̀ wípé ibo lẹ́fẹ́ kóhun fojú sí bí ìgbà tó nǹkan ṣe wàhálà dànù à ń bọ̀ ní gbogbo tó jẹ mọ́ ọ̀rọ̀ Wike àkópọ̀ sójú kan ni bàbá ti wá kó ń bẹ̀tàn torí ìròyìn tó ní ó merry-go-round Wike ni òun ò rò pa níròyìn míì gan lẹ́yìn ètò ní ṣùgbọ́n a tún wá dé ọ̀dọ̀ Balógun of Lagos kì í sọ̀rọ̀ Àwùjalẹ̀ náà sọ lọ́tẹ̀ yìí níbi tán ti ganu sí máìkì wọ́n kọ open letters Olódòdẹ wọ́n fi ẹjọ́ gọ́vnà eléyìí sùn gọ́vnà eléyìí inú ẹgbẹ́ wo ni gọ́vnà eléyìí wà náà Abíọ́dún ṣé APC ni àbí PDP gbà pé APC kí ló wá dé tí ọ̀rọ̀ tí Balógun sọ yìí wọ́n lágbára à ń bọ̀ ń bẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn àáfẹ́ lójú o bàbá ti wá kó ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ owó orí ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán tá à ń mú wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ọmọ Nàìjíríà ń pariwo lórí ọ̀rọ̀ VAT wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ VAT àti ìmọ̀ ibi tán darí ọkọ̀ owó orí ìsì ọ̀tọ̀ ní VAT ọ̀tọ̀ lówó orí lórí oúnjẹ nǹkan jíjẹ nǹkan mímu ní VAT wá o wọ́n sì ní yóò lágbára ànàkọ́lá mú bá arábìnrin kan wá tó náà ti sí bọ́dà ata ti gbọ̀pọ̀ gbogbo ẹ ti gbọ̀pọ̀ sáwọn ìyá lọ́jà náà mọ̀ yọ VAT àbáwọn supermarket nìkan ni àbáwọn tó máa ń lo POS torí gbogbo ní bísínẹ́sì báyìí náà fẹ́ mọ fáìlì dọ́kúmẹ́ǹtì tax ó sì lè fáìlì ẹ̀ láì mọ iye tó ń gbà wọlé iye tó ń jáde iye ọjà tó ń tà wọ́n sì gbọ́dọ̀ mọ rẹ́gísítà ẹ̀ pẹ̀lú kíní receipt kékèké tí POS máa ń yọ yẹn ò ní o àfi tó o bá débẹ̀ tán bá ní o san cash ló bá jẹ́ cash ló lọ lò ṣùgbọ́n cash náà tán bá gba VAT lọ́wọ́ rẹ lórí cash tó san wọ́n gbá ọ ni o tí mo fọlọ́n búra wọ́n gbá ọ ni láì fún receipt tán gba cash lọ́wọ́ rẹ àfi tán bá fún receipt tó sì jẹ́ receipt tó wọnú àkáǹtì kìí ṣe receipt tán fọwọ́ tán ti lọ print tán wá fi sẹ́gbẹ́ kan gbogbo yẹn sàárà ni o so orílẹ̀ tó wọnú àkáǹtì wọn directly ó ní wọ́n lè jẹjọ́ lé lórí wọ́n gba VAT báyìí wọ́n fomi sìn ọ lọ́wọ́ tán bá gba VAT lọ́wọ́ rẹ̀ tán yóò le gan wọ́n máa ń wòye àyálẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ó sàn supermarket àrínjà náà máa ń lọ mo ní sí gbogbo nǹkan náà rírà láàrin jà ni mo ní bó dáàrin jà gan-an tí ń ta wholesale ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọn àgbà káàsì mọ́ mẹ́sìn náà fi gbowó lọ́wọ́ rẹ̀ ó dá o à ń bọ̀ ń bẹ́ à ń gbé arákùnrin kan bọ̀ ọmọ ẹgbẹ́ ADC bó tiẹ̀ jẹ́ wípé wọ́n lọ position ni kò yá gbé wá ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ó ṣe kókó oníwà ń béèrè lọ́wọ́ wa pé Nigeria is not lucky ó láwọn ọmọ ẹgbẹ́ APC sọ pé Nigeria is lucky to have ààrẹ Olódòdẹ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tax ó ní kí ni ìtumọ̀ lucky mo ní bá bá dénú àkójọpọ̀ ròyìn mọ́ definite lucky fún àráyè báyìí ibi tá à ń lọ òjìnà ibi táyà ló pọ̀. bẹ́ẹ̀ ni nínú àkójọpọ̀ ròyìn lónìí a tún mẹ́nuba ọ̀rọ̀ ti Malami wọ́n ní Malami ti secure bail ilé ẹjọ́ ti grant ẹ̀ ní bail wọ́n ní kó rè wá 500 million naira wá Justice Emeka Nwite ló fún Malami ní bail àwa mọ̀ wò gbogbo àwọn àmúyẹ yòókù bóyá yóò lè rí kó jọ ó dáa ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹjẹ́ ayàbàrá sínú abala tí wọ́n mọ̀ tẹ̀lé Abala Sanawole ẹ̀sẹ̀ cheese ẹ̀sẹ̀ iye hallelujah o sáwọn ti ṣẹlẹ̀ wà ń bí ẹ̀sẹ̀ hallelujah àwọn ṣẹlẹ̀ ló la hallelujah gbogbo àná lájọ nítorí àfihàn Ọlọ́run lógo ní bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn mùsùlùmí alhamdulillahi rabbil alamin làwọn máa ń sọ mọ́ líkẹ́ amúdé ya kana abudu ya kana stein ìdínà sọ̀rọ̀ntàlẹ̀ mustaki sọ̀rọ̀ntàlẹ̀ ibi tí mo ti máa gbé bá dínú ẹ bá ń parí ẹ bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà máa sọ fún Elédùmarè ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run gbogbo ọ̀rọ̀ gọ̀jígọ̀ gbogbo Ọlọ́run tó ba lórí ohun gbogbo ọba tí ń fọ bá jẹ ọ̀dọ̀ wọn láti jí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìdọ̀kí ọ̀rọ̀ tá a fi yin Ọlọ́run ọ̀dọ̀ wọn láti rèé gbà á ó dáa dúpẹ́ lọ́wọ́ náà gbogbo ẹ̀ náà yìnyín wá
kò ní kan létí ọlọ́run. Alákọ̀ọ́kọ́ nu Abala ti Sanawole ẹ jẹ́ sáré dé ọ̀dọ̀ àṣàrídòkúbọ̀ torí àná tá a mú fọ́nrán rẹ̀ wá fún yín pé ó gba Wike lálejò ó ló yà ń lẹ́nu wípé Wike lè wà òun tún bí àbúrò òun brọ́dà òun pé ṣé lóòótọ́ ni Wike sì ń bọ̀ wá bọ̀ òun sóhun tó ẹni tó lè gba Wike lálejò àfi bá bóun ṣe rí tí Wike yọ kí ló wá ṣẹlẹ̀ ó ní òun ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú olódóodẹ láti gbé olódóodẹ wọlé mi ò gbọ́ kí wọ́n sọ̀rọ̀ Fubara ń bẹ́ o débi pé yóò wá sọ̀rọ̀ lòdì sí Fubara kó òun ò ní gbé wọlé àmọ́nú rẹ̀ ẹ mọ̀ pé ibi tí owó bá wà wẹ́ẹ̀bẹ̀lẹ̀ fèsì ni àti wípé ó ti jáde sọ̀rọ̀ rí torí òun ló ṣe ń káwọn èèyàn lóminú ló ń ṣe wọ́n kàyéfì wípé ó ti ní òní bólódóodẹ ṣiṣẹ́ ó ti ṣe oríṣiríṣi fídíò lòdì sólódóodẹ ààrí ọkọ̀ frequent sí aṣọ rọ̀ọ̀kì mọ́ àti mọ̀ pé já wà láàrin yìí ó sì sọ ní ó bá wọn ilẹ̀ Haúsá fọwọ́sowọ́pọ̀ láti fìyà jẹ àwọn Yorùbá àtàwọn Ìgbò pé ó mọ̀ wọ́n rí ìwọ náà ti di mùsùlùmí ara àwọn jihadis ni ọ́ kí ló wá dé tó ní ó fẹ́ bá olódóodẹ ṣiṣẹ́ pọ̀ ní ìsìn ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ jágbọ́rẹ̀ lẹ́nu ẹ̀ àròjọ mùsùlùmí. Invested in this blue economy, Rivers State should be thinking of buying into it and making it to work for us as a people and as a state. I thank you for this epoch visit because when I was told that you are coming, I asked my brother, is he really coming? He said yes, because we have been having appointment over appointment. Every time we have appointment, the appointment will fail. Yeah, so I said this time, the appointment will not fail. So we thank God. We are very grateful for this visit and we cherish it. Like you said, my friend, everything that is going to happen, I will be with you in making sure that my friend continues in office. Everything that I am capable of doing, I will do to make sure that my friend. I was not a traditional ruler when we met in 1992. I was not a traditional. I never thought I would ever become what I am today. We have had that closeness, and I think that we are going to use it. He stood by me in my most difficult period, and it is now my turn to also stand by him. I have always said it, no matter what, it's now my turn to also stand by him. I'm very grateful for this visit. And the token that you gave, there was a quarrel here. Kódà náà lẹ́tí gbọ́ yẹn wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀ wọ́n ń fi àwọn ọmọ Nàìjíríà play politics ní tí àṣàrí ó jẹ òun lòun ẹjẹ́ kó ń bẹ̀ mo rí fọ́nrán kan tí mo fẹ́ ká fi gbàrà wá yànjú àná mú fọ́nrán kan wá níbi tó ọmọ nìkan ti sùn tí ọkọ rẹ̀ tó wà lọ hospital tó ti di ẹ̀fọ́ tẹ̀tẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ oxygen wà mú rẹ̀ tó ń sọ fún àlè rẹ̀ wípé òun ó tó kó ẹrù òun wá sí ilé rẹ̀ ṣùgbọ́n ìmí èlò tún wá jẹyọ báyìí o níbi tí mo ti rí bàbá ará Amẹ́ríkà ni ọ̀rẹ́ rẹ̀ sẹ́ẹ̀kú ni ibi tó wá ń sin ọ̀rẹ́ rẹ̀ sí ló ti ń ṣe àtòtònù wípé òun sì kìlọ̀ fọ́rẹ́ ẹ̀hún o mo ní gbogbo ẹ̀yin ọkùnrin àwọn advice ti ń jẹyọ fún alẹ́nujọ́ mẹ́ta ẹja mọ́ mú lo wọn ní gbòsí tó ní ká mọ̀ tọ́jú àwọn ẹbí wa ṣùgbọ́n tọ́jú ara rẹ̀ náà tọ́jú ara rẹ̀ náà òun ẹyẹ bá jẹlẹ ẹyẹ máa gbé fo tó fẹ́ kú torí ẹbí níbi ṣẹ́jú àwọn brọ́dà olóògbé yìí níṣẹ́ ń sọ fún wọn wípé torí yín ló ṣe kú ikú yín ló kú pé tí yín ní ṣe gbogbo language tí wọ́n jáde lẹ́nu rẹ̀ Amẹ́ríkà ló sì wà náà ni wípé I cannot fail my family, I cannot fail my family. Ní ìsìn tó ti wá fail ara rẹ̀ ní ìsìn tó ti wà ní sàárè pé kò yẹ kó tí ì kú ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àjọ gbọ́. I love this, I love that. That is Tosin, I don't want to. You are not going to fail anybody. That's what we put him in there. The man we're sitting here today, the only thing that makes him to be in this place is of the love we have for everybody. Ìfẹ́ tó ní fún gbogbo èèyàn kò nífẹ̀ẹ́ ara ẹ̀. That's what put him in here. I will say the truth. Only fear that he have is not to fail his family. And that's what put him where he is now. The fear that he has, that he don't want. He didn't want to fail his family. He didn't want to fail nobody. Right, that's what put him in here. That's what put him in here. That's the fear. I don't want to fail nobody. He loved everybody more than himself. This guy works 7 days a week. I never see him in a party or anywhere to see him working. That's right. And never. When he called Larry, Larry told him, come on, calm down. File whatever you want to file, let it go. But there's a way we go around things in life. But I don't want to fail my family. I don't want to fail. I love my brother. I love my sister. Ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́n yẹn o
Sanni kó mọ̀ tọ́jú ẹbí ni rárá o ṣùgbọ́n kí ni kó tọ́jú ara rẹ̀ náà kó mọ̀ para rẹ̀ kó mọ̀ fi ronú ẹbí para rẹ̀ mo gbọ́dọ̀ ṣe mo gbọ́dọ̀ I cannot fail them èmi náà ń wò gẹ́gẹ́ bí mọ́gàjì èmi náà ń wò gẹ́gẹ́ bí olórí ilé nǹkan ti ṣe ẹni tàn kó tó mọ̀ wòlíì rẹ̀ ò lè gbà á lẹ̀ àfáà rẹ̀ ò lè gbà á in fact àwọn babaláwo rẹ̀ wọ́n lè deliver rẹ̀ pẹ̀lú mentality burúkú yẹn bó bá ṣe wá ni òṣìṣẹ́ bí èèyàn kan ló kówó pamọ́ títí tán tún rí owó yẹn létà owó old note tí ọmọ rẹ̀ wá ń fi ṣe ẹ̀yẹ̀ pé bàbá àwọn lówó gan káyọ̀ bàbá yẹn ti fi dá iléeṣẹ́ lẹ̀ àwọn ọmọ yẹn wọ́n ti di ọ̀gá ń bi iléeṣẹ́ yẹn torí owó yẹn pọ̀ jọjọ ní time tán náírà owó yẹn ó tó dá iléeṣẹ́ kan bó ṣe lé iléeṣẹ́ ẹ̀rọ ọlọ́ta ẹni tí ilé ayé yìí bá kọ́ tí ò gbẹ̀kọ́ tàbí tó léètì kó tó gba ẹ̀kọ́ adọ́run òótọ́ ni irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ó fẹ́ kọ́lé ó fẹ́ ṣe ó sì ń wo fíìmù òkọ̀gbọ́n náà kó sẹ́ni tó ní o mọ̀ kọ́lé ojúlé mélòó ló fẹ́ gbé pọ̀ at the same time bó níyàwó tó pọ̀ náà àbí tó lọ́mọ tó pọ̀ tó bá yá àwọn ọmọ ó bá tiwọn lọ àbí ìjọ́wò la mú fọ́nrán èèyàn kan wá lásìá tó ní òun àtìyàwó òun ló kó ọmọ mẹ́rin náà bí àwọn kọ́ 4 bedroom duplex ilé jànrànjànràn òun àtìyàwó òun nìkan ló kù nù rẹ̀ ní ìsìn bó bá yá ìkànnù òun kọ̀kọ́ lọ àwọn méjèèjì ò lè kú sígbà kan náà kan dàgbà títí kan òun ní kọ̀kọ́ lọ yóò kéèyàn kan bẹ̀ ọmọ sì rèé wọn ni wàá jókòó tì í ọmọ ti bí gan ọjọ́ wo ni èèyàn kan bá ló ń sọ fún mi pé ṣé kí n wá gbọ́n tọmọ òun sọ family friend yìí wà ní kí n wá gbọ́n tọmọ òun sọ mo ní kí lọmọ rẹ sọ gbogbo ayé rẹ̀ ló sì fi ń tìràkà fọ́mọ bàbá ti lọ ó ti sán lọ ní Europe náà ni ọmọ sí láìkí ẹ̀ òun náà láìkí ọmọ kan ní wọn wá ní wọn kàn bí náà ní ibi tó ti ń sọ̀rọ̀ tó ń bá tiẹ̀ wá dàgbà tó ń darúgbó ẹ máa tọ́jú nǹkan o wọ́n ní yes of course a máa tọ́jú yín mọ́mì mọ ilé arúgbó la máa gbé yín lọ nìyá bá ń bínú ó wá fẹ́ wá emotional mo ní that's the truth ó ti ẹ̀rọ mọ́ sọ fún ẹ pé ó máa gbé ẹ lọ lé arúgbó ọmọ tí Nàìjà ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbàgbé arúgbó wọn sílé àbẹ́yìn náà gbàgbé arúgbó yín wọ́n mọ̀ gbogbo bàtọ́ mọ́ sọ pé àjẹ́ níyà mi àjẹ́ níyà wọ́n mọ̀ irú ọmọ kékeré tá a mú alánà títí ń pè ìyá rẹ̀ lájẹ̀ láti kékeré ìyá tí ò panú oyún ìyá rẹ̀ bá sì jájẹ náà bóyá torí tiẹ̀ ló ṣe gbàjẹ́ kán má bàa pa mo ti àìmọye ìyá kan wà ládùúgbò wa Mọ̀dẹ́kẹ́ yóò fẹ́ bí tó 15 nígbà tó máa 16 rẹ̀ tó fẹ́ bí tó lóyún rẹ̀ lórí ìgbà ló lọ sọ́dọ̀ àwọn ìyá mi lórí ra ọjà lọ́dọ̀ wọn lẹ́yọ kan tó dúró ìgbà tí ó sì dúró náà ẹsẹ̀ rẹ̀ kákò sẹ́yìn ni wọ́n jẹ ọmọ yẹn pọ́npọ́n ní toró náà fẹ́ lọ àwọn ìyá mi ló sábà dì mú ìyá sì torí rẹ̀ lè ṣe kíní torí ọmọ yẹn ní tí ojú ìyá yẹn wá rí mi ò ní sọ fún yín ṣùgbọ́n ó gbà torí ikú náà lè lọ́mọ láyé ẹ wo ilé ayé yìí ẹ jẹ́ á sún síwájú súnsún láyé gbà ó bá kọwájú sí ọkọ ọ̀tá kọ́ bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá ó bá kú wọ nìkan tún èrò ara rẹ̀ pa ọ̀rọ̀ tí arákùnrin sọ fẹ́ gbòǹjẹ́ lójú mi. ìyá àdọ́dọ̀ arákùnrin kan ti ń fọn mú ó ní òṣèré lòun ó ní ọmọlẹ̀ haúsá lòun ó lóun náwó nára òun ṣe fíìmù fọlódó dẹ mo ní tá ń bọ̀ wò ó lóun ṣe fíìmù fọlódó dẹ ẹ mọ̀ wọ̀rí o òtútù yìí ní sámi o ó pọ̀ gan lónìí -5 láwà a sì tán yíta bá tún ti pa báyìí láàrin ìṣẹ́jú 5 ó tún ti bẹ̀rẹ̀ ó dá gbogbo ẹnu tó gbẹ̀yìn náà ni mo fi ń sọ bẹ́ẹ̀ o ó ní I use my own money and resources to campaign for Tinubu ó ní owó òun personal money òun tó ń ṣiṣẹ́ láàgùn rẹ̀ ló ń fi campaign fòlódòdẹ ní 2023 ó ní òun náwó fún APC òun nára pé ní èròǹgbà wípé wọ́n rántí òun bọ́ bá dé ìjọba wọn pé ṣùgbọ́n ó straight to the intent ní ohun tó ń gbọ́ mo ní òun retí kan sọ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ó lóun ò gbọ́ òun yẹn ti date ó lóun pọ̀sù òun wò pé nǹkan kan gbọ́dọ̀ return òun invest ni mo ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n láwọn invest wọ́n ti sọ politics di monetization ó ní but to date I've gotten nothing I'm calling on people close to him to follow up for me so I can get my reward wo ọ̀run ní reward rẹ wà o èrè rẹ ń bẹ lọ́run
Nigeria politician kò sí kankan ní wọn àtàwọn tí ń tẹ̀lé wọn kiri àwọn sàbẹ̀ wọn kò séyìí tó ní èròǹgbà àti tún Nàìjíríà ṣe. Gbogbo ẹ̀ńtẹ́ bá rí tí ń ṣe kùrùkẹrẹ lọ́dọ̀ àwọn olóṣèlú tí ń tẹ̀lé wọn kiri ó invest ni o. Ẹ jẹ́ agbọ́rọ̀ tó sọ láwùsá mo ti sọ ní Yorùbá. Yi mun rashin daidai a'a a alfarmar da Allah ya muku ne nake kira da babban murya da za ku iya tabuka wani abu musamman akan abin da nayi akan jam'iyyar APC akan wannan tafiyar saboda jagorori ne ku manya a cikin wannan tafiyar wanda kuma kuna da damammaki da yawa wanda za ku iya follow up akan aikin da nayi akan tafiyar jam'iyyar APC musamman akan campaign din Tinubu wallahi da kuɗi na zuba nayi wallahi tallahi don kuma na samu kuma ita kanta siyasar musamman ni ina yin ta ne saboda kai kanka Dauda Adamu ka huta rarara wallahi musamman saboda irin kaunar da kake nuna mana akan tafiyan nan musamman ni na san akwai mu'amala kyakkyawar mu'amala tsakanin mu da kai da mutunci da mutuntawa ba yau muke tare da kai ba wallahi ba na kilemin ɗinka kawai na san adamar da Allah ya baka za ku iya yin follow up akan wannan abin da nayi in samu wani abu domin mi wallahi kuɗi na sani salamu alaikum. Ó dá ẹ̀ tí rí nǹkan kan òkè kí mo rí bolẹ́ rí o ẹ jẹ́ àdọ́dọ̀ arákùnrin ọmọ Haúsá náà ni lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ rí pé à ń gbé àwọn Haúsá tí ń sọ Haúsá wá fún yín gan ìkànnù wọn ló tún gbàdúrà àti ẹ̀mọ̀ bóyá ṣéèkì ni ó ní dear God Allah lẹ́mọ̀ gbọ́nú ọ̀rọ̀ rẹ̀ ẹ gbọ́ ó ní àwọn tí ń jiyàn gbé ó ní anybody coming to arrest any malam tó bá fẹ́ wá mú àwọn lórí ọ̀rọ̀ gómìnà ni ó ní jẹ́ kí àwọn ajínigbé jí gbé ó ní àwọn ajínigbé tó máa jí gbé tán ní láàánú ni ó ní kì í ṣe ajínigbé kékeré ó ní àwọn àgbà ajínigbé ni kó jí gbé ó ní jẹ́ kí wọ́n mú kán jí gbé lọ síbi tí ò ní sí network kí mọ̀ ṣe kékeré kí mọ̀ ṣe comedy skit lórí ọ̀rọ̀ Gumi lórí ọ̀rọ̀ ẹ̀rù tí ń bá wọn pé wọ́n ń bọ̀ wá mú àwọn pé wòléwòlé ń bọ̀ lọ́la ó ń bọ̀ wá mú Gumi o Sheikh Akali Zaria ló kọ rẹ̀ àwọn oníṣẹ́ ìkìlọ̀ náà ó ní any leader that doesn't have interest of the people please carry him too mo lélẹ̀ tó sì gbẹ̀yìn dá ṣùgbọ́n kí lẹ́ẹ̀bù tí ń bá yìí ẹjẹ́ àdọ́gbọ́ bó ṣe ṣe ládùúà. Allah duk wanda zai zo kama wani malami Allah ka sa yan ta'adda su kama shi ya Allah duk wanda zai kama wani malami a kasar nan Allah ka sa tirnafa su sace shi ya Allah idan yana da wannan kudiri a zuciyarsa ubangiji ka sa tirnafa su sace shi Allah ka sa su kai shi inda babu sabis inda ba za a samu labarin sa ba ubangiji ka hada shi da tirnafa masu duka masu gane azaba ya Allah duk wanda komowarsa a cikin jagorancin kasar nan ba alkhairi bane Allah ka kashe shi wanda bai ci abin ba Allah ka hada shi Allah duk wanda zaben sa ba alheri bane a gare mu Allah ka kashe shi duk wanda bai ci abin ba Allah ka ba mu hadda shi Allah ka sa mu gaba da ó dẹ́ káàbọ̀ padà ẹjẹ́ àpò lórí ọ̀rọ̀ wọn aláwàdà nìyẹn ẹjẹ́ wá dé Anambra kọ́ ni mò ń wò yìí Anambra náà ni níbi tá a ti gbọ́ tán sọ wípé lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ sọ wípé kí àwọn ọlọ́pàá Nàìjíríà kán mọ́ disturb kán mọ́ harass àwọn onímọ́tò mọ́ lójú pópónà lórí ọ̀rọ̀ tinted permit tí àwọn aláṣẹ wọn náà àwọn agbẹnusọ ọlọ́pàá náà sì ti fi ìròyìn léde wípé àwọn ti dáwọ́ ẹ̀ dúró kí ló wá dé tí a tún rí àwọn ọlọ́pàá àwọn elétí kò gbọ́ràn àwọn tó jẹ́ wípé tán bá ń gbìyànjú àti tún nǹkan ṣe àwọn náà máa ń bàjẹ́ náà máa ń fa ìfàsẹ́yìn láwùjọ wọ́n ní kí onímọ́tò kan rí mú 50,000 wá fídíò rẹ̀ wá o 50,000 fún tinted permit tó jẹ́ pé at present wọ́n ti dá dúró ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àwò bóyá báwọn aláṣẹ wọn bá rí àwọn ọ̀gá àdìtọ̀ bóyá wọ́n á fi lè jófin kórí àwọn yòókù lè pè. Aguroko tinted permit. What I go? I'm talking about tinted permit. They do it in this thing. Okay, no problem. It's they tell me 50,000. That have 50,000. You tell me 50,000, sir. Yes, you tell me 50,000. Man, sir, I didn't go. You tell me 50,000. Tomorrow, I not get the money. You tell me 50,000, sir. Yes, now. I will not leave you. I just call it. Yes. I just call it. Tell the whole world. I mean, hold you. Look at this man. I'm not afraid of you. Or whoever that you are calling for. I'm not afraid. Ó náà lẹ ti rí yan ṣùgbọ́n nígbà tí a máa fẹjọ́ sùn Anambra State Police Command wọ́n ní àwọn ti wo fídíò dáadáa wọ́n láwọn ò rí bí kankan tí ọlọ́pàá ètò ti béèrè owó kò fi kámẹ́rà mu. Let us reiterate that our personnel, especially those on the stop, are brief on issue tinted permit and cannot do otherwise. Wọ́n gbèsè ra wọn lẹ́yìn ni o.
wọ́n gbèsè àwọn lẹ́yìn nígbà tí ò sí ẹ̀rí tó ti béèrè owó ẹnu ẹni tó fẹ̀sùn kàn wọ́n la ti ń gbọ́ wípé ó béèrè 50,000 lọ́wọ́ ṣé yóò wà mọ́ parọ́ mọ́ ni yóò kàn déédéé mọ́ ṣe fídíò yóò mọ́ parọ́ mọ́. What does the Anambra State Police Command spokesperson think will in this country? So the man will just be saying, tinted permit 50,000 if they didn't ask it from him. So he will just orchestrate the scene. And they will be going back and forth about 50,000. But if he thinks he's smart and we are foolish, let's engage in this foolishness. Do you know that a court in Warri had first ruled that the tinted permit thing should be stopped? The police stopped it. Afterwards, they brought it back, trying to lie and ignore the fact that the court had talked about it before. When they brought it back, then the Nigerian Bar Association wrote about it. When they wrote about it, then another person took the case again to court. When the court now ruled again the second time, they now stopped it. So the Nigerian police are trying to play smart with us in the first place. It took another person going to court again, an MBA writing, before them to accept it. And because I follow the trajectory of the story. Anyway, the truth is, institutions of government must learn to respect authority. I mean, let's respect the authority of the courts. But you see, what we have in this country is not a respect for the three arms of government. See, the kind of democracy we run, if Montesquieu was alive, Montesquieu will cry blood. Because the separation of powers Montesquieu talked about, 1774. Nigeria is the total deviation of the ideology of Montesquieu. You will see in this same country, where courts will talk about contempt for people heading the police or the EFCC or whatever, they will not even listen to the courts. So we live in a very funny land, and that's why the rule of law is created in this country. And if we don't do this, we can't build a strong country. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fáwọn agbófinró tó hàn lọ́gá ara wọn kò sí irú ilé ẹjọ́ tó fẹ́ dá ẹjọ́ yẹn àfi tọ́lọ́run bá sọ wípé ẹnu kùn wọ́n nígbà tẹ́ bá dájọ́ tí ilé ẹjọ́ bá dájọ́ tán ṣe bí àwọn agbófinró náà lẹ́pẹ̀pẹ̀ kan mú wọn lọ sí ẹ̀wọ̀n ságbófinró tó bá yarí fún yín kọ́ tó tiẹ̀ tún jẹ́ pé àwọn lọ̀rọ̀ kan ń tèmi kàn rí lórí ọ̀rọ̀ yìí náà ni wípé kò sí bá a ṣe ṣe bolo tí ò ní rùn gbẹ́ a ti sọ fún yín pé kó ní kálukú kẹ́ ẹ jẹ́ ká gba òmìnira ara wa ṣùgbọ́n ẹ wà lára àwọn tí máa ń sọ pé ká gbẹnu sọ̀hún gbogbo ohun tójú yín bá rí náà kẹ́ ẹ faramọ́ ṣé yóò wà dínà kífùn kí kámẹ́rà mú èmi wá ń fẹ́lẹ́ ìrọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń lo ojú pópó tẹ́ ń lo títì ẹ̀yin drivers ẹ̀yin mọ́tò users àbí users mọ́tò ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa ní full ẹ̀rí lọ́wọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ibi táwọn ọlọ́pàá ojú títì máa ṣe àwọn ọ̀gá wọn lọ́fíìsì mọ̀ ṣé bá mú kan wá ń jẹta tó ní ọ̀gá àwọn sọ wípé kó mọ gbowó gidi owó gidi ni kó make sure pé òun gbà sódà tọ́jọ́ wàhálà bá dé tóun tí wàhálà bá ti ẹ̀ṣẹ̀lẹ̀ òun á lè dúró tóun imagine ṣerú ọlọ́pàá yẹn lè wá expect pé so gbogbo ẹ̀yin mọ road users náà ẹ bẹ̀rẹ̀ fídíò ẹ mọ̀ bá jà pátá gbogbo agídí tí tọ́yọ̀ ọ̀gbẹ́ni yẹn ń bá ọlọ́pàá àsìkò yẹ kó bá ṣe tó bá fẹ́ ní ẹ̀rí gidi lọ́wọ́ ó yẹ kó mọ tìṣẹ́bọ̀ lára ni pé ọ̀gá kó mọ dúnàdúrà nínú ibi tó bá ti ń tàn síwájú tó ń tìṣẹ́bọ̀ lára tó ń dúnàdúrà pé jẹ́ ń san 45 àbí jẹ́ ń san 49,999 ibẹ̀ ni ó ti ní kó gbà ló ń làwọn èèyàn ó ti rí ẹ̀rí òun náà ń bá aṣa gidi bó la ṣe fẹ́ rẹ̀ rí. ó rẹ̀ káàbọ̀ padà níbi ìjùbá ẹ̀ lọ́nu gbogbo abala ti Sanawole ní pápápá ẹja catapult sí ọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa níbi táyà ti máa mọ́ bá ń gbé ohùn wọn sókè nínú abala comment section bá ń rántí tan mic àti amplifier mo fẹ́ mọ́ gbóhùn wọn níbi tí mo bá sí mo fẹ́ tàn kan la á pàdé wájú èmi tí ní tòótọ́ Ọ̀gbẹ́ni Bobby. mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yẹn abala comment section mọ́ mi tó ìnáwó lè la fi bẹ̀rẹ̀ wọ́n ní Yorùbá mi yanrantí ju ti Ọ̀gbẹ́ni Bobby lọ bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ yín ni mo ti ń kọ́ gbogbo kínní. Mrs. Power wọ́n ní it is true Ọ̀gbẹ́ni Bobby o àti rógo lọ́wọ́ àwọn ọba Yorùbá gbogbo Ọlọ́run má jẹ́ kí gbogbo leaders Yorùbá tún padà tà wá sóko ẹrú lẹ́lẹ́ẹ̀kejì lórúkọ Jésù. mi Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní nígbà tí Traoré ń sí ilé ìwòsàn tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú owó góòdù wọn kò sí ìyàwó lọ́wọ́ IMF ìyẹn International Monetary Fund wọ́n ní ààrẹ ìlú ó ń tọ́jú ará ìlú rẹ̀ ààrẹ kan ń fi ará ìlú rẹ̀ sínú wàhálà ayé pé méjì nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi tó yìnbọn rí wọn ní Sultan ti jápa àmọ́ ti gbúrò Sultan látọ̀dọ̀ ní ọ̀fífẹ́ wọn láwọn pè ààrí kó sọ̀rọ̀ ṣùgbọ́n nígbà tán ti pè ń ná. wọ́n mi títí láyé Bánjí wọ́n ní honey bunny mo ń jẹ́yìn ṣé Wike kò ní ìyàwó ni ó ní ìkànnà àwọn adájọ́ níyàwó rẹ̀ adájọ́ appeal court kọ́hún àmọ́ tiẹ̀ ti promote ẹ̀ president kò ní sọ̀rọ̀ ohun tí ó máa ṣe wà nínú ẹ̀ pétipétí ti dé bá Wike
ìjọba Florida ń wá o kì í tún ṣe gbogbo Amẹ́ríkà ní ń wá Florida nìkan ní ń wá wọ́n mú. àtidéní olùsùnmọ̀dé àìmọ̀kújọ́ mẹ́ta bá mi wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀rẹ́ ní Bobby lórí ọ̀rọ̀ Osimhen ó fẹ́ bíìtì rẹ́kọ̀dù yẹ̀kínní kíákíá ni ojú ló ń kàn á sì ní sùúrù teamwork ní gbogbo ẹ̀ so nìkan ló mọ rẹ́kọ̀dù bíìtì ni àbẹ̀yìn kan máa jáwàdé mọ́ mi màmá dọ́là mo ti miss yín darkwesh àtàbọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ìka obìnrin ó yẹ kí wọ́n dìde fún ọkùnrin yẹn láti rà padà nínú ewu tí ìyàwó rẹ̀ kó sí wèrè ní àwọn ará ìjọ yẹn tán lọ ń fọ́ ògiri ó máa ṣe o bíbélì sọ wípé àwọn ènìyàn mi ń parun wọ́n ń ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀ love from mama dollar we always love you too ma. At Toinori wọ́n ní that baba must be a very stingy man vanity upon vanity all is vanity. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ kú jọ mẹ́ta wọ́n ní allegedly wọ́n ní Wike wọ́n ló ń fọ́ wípé 50 billion ní òun fún Tinubu irọ́ òkú ló ń fún ló ló ń ná on behalf of Tinubu kò sì fún receipt àti invoice. ṣé kò sí ẹni tó kó òun náà lójú láti dẹ́kun gbogbo ìlà ìlò tó ń dá sílẹ̀ Obi a máa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ Ọlọ́run ní jẹ́ kí ìlà ìlò wọn dẹ́kun mọ́ mi kí làwọn ò rí fi pa wẹ̀ẹ́dẹ̀. At Dutchman Pants wọ́n ní if it is Western world the bank will still change the money for them but they will just bring the rate down. ṣé lóòótọ́ ó dìpẹ́ lórí pọ́lísì oníkálukú. Lira làwọn aná ń bí tẹ́lẹ̀ àìmọye lira tá a máa ń sà kiri inú ilé tá a máa ń sà lẹ́lẹ̀ mi ò tiẹ̀ kó dé báǹkì rí ó ti pẹ́ kéèyàn wá kó lira ní ìsìn kó ló ń kó lọ báǹkì ó fẹ́ lọ fi gba ẹ̀rọ n ò mọ̀ ń pa ìṣá. bá mi Káyìndé ó ṣe ní Sàlímù ọmọ owó olódò ọba òtítọ́ àtòdodo original wọ́n ní Wike náà fẹ́ fi ọmọ ẹ̀ sí ilé ìgbìmọ̀ asòfin bíi òsì ọmọlẹ̀ ṣe fi ọmọ ẹ̀ sí ilé ìgbìmọ̀ asòfin ní Edo State. ó mà ṣe o Yorùbá nation no going back. At Olúyọmí Olúwọlé bá mi rotiri àánú wọ́n ní Bobby how are you today I'm good and you I salute all the great mind wọ́n náà kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n olóye tẹ́ ẹ wà pẹ̀lú àwọn nínú ìkànnì ilé aláyọ̀ yìí that man who kept that money might have done that out of ignorance. Yorùbá nation no going back Olúwọlé Yọmí Eastern Texas. bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní ẹwẹ́yẹ Mushin olóòṣà yábayábá òyìnbó àmọ́ mi ẹ ti ń pèrò sọ́kọ̀ cheese pọ́ọ̀pọ́ wọn tẹ lọ́ọ̀ ṣá mọ́ mi yóò yẹ yín. At Ajékẹ́mi Balógun mọ́ mi chief Ìyámokùnú mo mọ̀ wọ́n dáadáa wọ́n ní Uncle Bobby I think you are a good candidate to appear in Maso Oyinbo program. I promise I will be present to give you moral support. mọ́ mi chief Ìyámokùn ìyẹn Maso Oyinbo èmi náà gbọ́ lẹ́ẹ̀kan mo mọ ráwọn èèyàn tó máa ń lọ bẹ́ẹ̀ ṣé mo tó bẹ́ẹ̀ ṣá. bẹ́ẹ̀ náà ni at Missy Power àwọn ní Ọọ̀ni of Ife should stop saying fake story that will bring Yoruba down and bring trouble to Yoruba people. Gbam on point. mi Comfort Adélẹ̀ wọ́n ní wow ọba alágbára okú iṣẹ́ ara congratulations o. Obi mo bá ọyọ lọ́dún tuntun èmi náà mo bá yín yọ̀ mo bára mi yọ̀ ayọ̀ lájọ ń fi kọ́mọ lùbọ̀ ń bì ayọ̀ ò ní dásẹ̀ nù lé wa. mi mo dúpẹ́ Táíwò mo ti dọ́dọ̀ yín o wọ́n ní Bobby mi ọ̀wọ́n ẹ̀yin náà wọ́n sí mi ẹ kú ètò ló wá máa bá wa tò láṣẹ̀dùmarè àmì ohun orin yín ó máa dùn bíi pé kí ẹ máa kọ́ lọ ní wow yóò máa dùn fún yín ní àṣẹ Ìdùmarè love you much àmì o wọ́n tẹ love sí ẹ bá mi ká aya náà ń gbọ́ o ó lẹ̀ sọ pé ẹ love òun o èmi nìkan lẹ love mo ti share pẹ̀lú ẹ mọ́dà lọ mo ti share love pẹ̀lú ẹ. At Moab wọ́n ní ọ̀rọ̀ Jésù ló ń ṣẹ́yẹn o pẹ̀lú owó tí bàbá yẹn fi pamọ́. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi bóyá ara ọkùnrin tó ń kígbe gbàdúrà yìí kò yá obìnrin mọ́ ni ó dàpọ̀ obìnrin ni tí ń kígbe láàrin òru. At Comfort Demokun wọ́n ní ọ̀gá Bobby ọlọ́run lọ́gá gbogbo wa ẹ sọ fún wọn pé kí wọ́n kó vigilante sọ̀ráǹdì àwọn ọjà wọn àwọn bandits ló ń ju ọjà wọn ṣé lóòótọ́ bandits ní ń ju ọjà lẹ́kọ̀ọ́ àwọn mọ̀ ní òsì bandits lẹ́kọ̀ọ́ wọn ìkó wọn lẹ́kọ̀ọ́ ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ jẹ́ káwọn ará Èkó gbọ́. bẹ́ẹ̀ lẹ́ni ẹjẹ́ àlọ́ tààràtàrà sọ́dọ̀ at Ganiyu Badmus wọ́n ní enemy of Wike is the enemy of President Tinubu. That is the only minister that broke the Northerners oligarchy in the federal capital Abuja. kò bá wá jókòó sí di oligarchy ẹ̀ ìbámọ́ kọjá yìí ẹ̀. bẹ́ẹ̀ náà ni mọ́mí Títílayọ̀ Bánjí wọ́n ní my honey bunny you did not know how your voice make me don't worry when we get to our nation we shall glorify God more.
mọ́ mi orin ẹ̀mí tí ń gùn yín. At Gani Badmus, only people are fighting Wike because of Tinubu, not because of Fubara, and I know the president acknowledges the situation. Mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wà kéde fún Oòduà Nation káfàtà olúwa wà pẹ̀lú yín àmì we love CSI bẹ́ẹ̀ ni a kí gbogbo àwọn ìyá wa àti bàbá wa ọlọ́jọ́ ìbí oṣù yìí o ẹ̀mí yín á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àmì o àtàwọn tó ń sọ fún wa àtàwọn tó ń sọ fún àwọn ọ̀fẹ́ fún wa ń kéèkì mọ́ mi ti kí ni wọ́n ní a kí yín o. Máàmi olórí ọ̀dọ̀ white team wọ́n ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máàmi aya ti Sanawole fọ ètò alárinrin wa tí ọjọ́ ìṣẹ́gun tòní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ ẹ kú ètò kí Elédùmarè bùkún wa àṣẹ Èdùmàrè. Mohammed Okas Jalo wọ́n ní ibà àlejẹ́lì rìpọ̀tẹ́lì Sanawole gbé wa débẹ̀ sójú abẹ́ ń kó ibà mọ́nà tán ibà cheese pọ̀ wọ́n bú sẹ́rìn ayọ̀ ẹ dá wa lóhùn ìbéèrè tá a béèrè lórí ti Victor Osimhen àti Lukman kí ló fàjà wọn mọ́ mi ẹ̀yin lẹ láìkì football bẹ́ẹ̀ náà ni báàmì Òkènlá Adédọ̀tun wọ́n ní olùkùnmi Bobby báàmì mò ń jẹ yín every time every day a kú iṣẹ́ òní o èsùrù Wike ṣe àṣejù ó tẹ́ lọ́wọ́ oníyan Fubara bẹ́ẹ̀ ni wọ́n ní kí Wike yára ti ọwọ́ ọmọ ẹ̀ bọ́sọ́ nítorí ó ti ń fẹ́ máa rìn ní ọ̀nà àbùkù àbí ṣé kí wọ́n kúkú change orúkọ state yẹn di Wike River State abẹ́ẹ̀ rí bá mi ọ̀gá bẹ́ẹ̀ náà ni bá mi alákadá ọ̀pẹ́ bí wọ́n ṣe lọ́ọ̀sẹ̀ àti nǹkan ni wọ́n ní you too much Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation no going back jẹ́ kán mọ̀ Free Igboho is not a criminal. Bá mi Kẹ́hìndé Òsè ní Sálímọ̀ wọn ní gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá pátápátá àti gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ láti kúrò nínú wọn Nàìjíríà rádaràdà yìí gbé òníkan ní ọ̀nà àbáyọ fún gbogbo àwa ìran Yorùbá pátápátá o Ọlọ́run kan jẹ́ ọkọ́lọ́run jiyàn gbọ́ o. Wọ́n mi Dorcas Jalo wọ́n ní àwọn tí wọn kò ní làákàyè gullible people wọ́n ń lu pọ́npọ́n mọ́ ògiri Jericho ṣé ìlú Nàìjíríà ní ilé yìí ti ṣẹlẹ̀ báyìí àwọn ènìyàn mi ń ṣègbè nítorí àìní ìmọ̀. Àti Usman Wahab àmì ní watching from Ogun State Nigeria God bless Ogun State. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ìkáàbọ̀ ẹ rí i pé mo tètè wọlé lónìí mo bá ọkùnrin yẹn yọ o orí ló kò yọ lẹ́yìn ọjọ́ méje láì jẹun olúwa ṣé o love from Mama Dollar wọ́n tẹ love sí a mọ́ọ̀mí mo tètè rí yín ṣùgbọ́n orí comment section ni mo ti ń tò gbé lọ. Báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní òbí bóyá obìnrin yẹn lọ fún ọkọ rẹ̀ lóògùn jẹ oríṣiríṣi láwọn máa rí nínú ẹ̀sìn Nàìjíríà ẹ fi olóyè Ìgbòho sílẹ̀ kí sọ̀daràn o àwa náà pariwo Ọlọ́run jẹ́ kí olódò dẹ́ tètè gbọ́ o ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu olódò dẹ́ ò sí mọ́ nǹkan kan ni o tó bá fi Sunday Ìgbòho lẹ̀ dìré bá ṣe máa gbé Atadébímpé Gideon wọ́n ní well done boss been a while sir God bless you Ọlọ́run ni ọ̀gá gbogbo wa ṣeun. Mọ́mí Hannah Hunsu as usual Paul ẹ̀mẹ́rin ni wọ́n ti lọ́ọ̀fù sí àti nǹkan panu pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ Oòduà nation no going back kí n tó sọ dorin. Bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Wike alágbára wèrè àsìkò ẹ̀sìn àti ẹlẹ́yà Wike ti bẹ̀rẹ̀ kò ní bọ́ nínú ẹ̀ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mi grandma Josephine Aláwìyé wọ́n ní òbí àtàyà more wisdom from your creator and good health all the ways amen. Oòduà nation no going back soonest wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu from London. At Iba Mami, wọ́n ní not business as usual anymore. All eyes worldwide on Nigeria on this terrorism financing against Yakubu Adamu. Wọ́n ní Bala Mohammed wọ́n ló ti ní ìfúnpá wọ́n ní ìfúnpá rẹ̀ ti ga. Father Lord at work Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ lọ. At Baba Ade wọ́n ní ibà lónìí ni kò ní dọ́là wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn tí Nàìjíríà bá mú Gúnmi àti under my foot àṣírí yóò tún débi tí wọn kò fẹ́ kó dé ṣé lóòótọ́ wọ́n manage àṣírí ni àwọn àṣírí managers bẹ́ẹ̀ náà bóyá a sì máa rí àṣírí director and chairman. At Bridget Ògúntọ̀nà mọ́ mi dáadáa wọ́n ní obì àtàyà mi àtàtà lẹ́yìn náà yá yìí sí à wọ́n ní kú iṣẹ́ ilé aláyọ̀ wà jọ ń ṣe ni Ọlọ́run sì ń bá wa ṣe tí wọ́n bá fẹ́ wádìí àtíkè ọ̀la kí wọ́n bẹ̀rẹ̀ láti Bolivia PTO excuse tí Ọ̀gbẹ́ni Trump lò nìyẹn ó yá gba ọ́ìlì wọn Nàìjíríà ní ó ti mọ̀ fi ti ẹ̀kọ́ gbọ́n mọ́ mi Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní ìgbéraga Osimhen ó lè fa kí ìran Ayọ̀délé ṣẹ tí kò bá ṣọ́ra o. Wọ́n ní 1 out of 500 ọlọ́pàá Nàìjíríà lè ṣe irú àánú yẹn fún dẹ́rẹ́bà
lẹ́ẹ̀kọ̀ọ̀kan from Providence, Rhode Island. Ó gbọ́ wọ́n nìyẹn o, kò gbọ̀pọ̀ o, 1 out of 500. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀lú ọ̀rẹ́ mi Bobby. Àwọn ará Mọ́níyà pè mí kí náà sọ o. Mi ò mọ̀ dúró bá mi orí Ọlọ́run rí sí wípé wọ́n rí èèyàn gbalé sí Mọ́níyà mọ́ o. Wọ́n béèrè nọ́mbà yín, ṣé kí n fún ẹ mọ̀ fún ọ o. Ẹ mọ̀ fún ọ nọ́mbà mi o, ẹni mi ò sọ bẹ́ẹ̀, mi kọ́ mo sọ bẹ́ẹ̀. Mọ́níyà àtọ̀dọ̀ wọn kọ́ ni mò ń sọ o. Akínyẹmí ò ní from US. Báà mi tú eyín mi síta. Bẹ́ẹ̀ náà ni at Richard Ajenikoko wọ́n ní in Nigeria religion is the opium of the people. It is both a Muslim and Christian thing, but poverty and lack of authentic religion is the reason. Bẹ́ẹ̀ ni gbogbo ń tó bá fẹ́ ṣe báyìí wọ́n ti fi religion yí tí ò sì yé orí bẹ́ẹ̀. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní mo kí gbogbo ilé aláyọ̀ wa yìí ó ẹ bá mi sọ fún Bobby lẹ́yìn ìgbà tí ẹlẹ́yà lóyún tán ó sọ pé kó lọ bá mi èmi ò fẹ́ mọ́ o. Akínyẹmí ò ní from USA lè gbóyún gbọmọ kò dáa bẹ́ẹ̀ o. At Bob FHKK wọ́n ní when you talk too much you say what you shouldn't say, that is the problem of Oni. Ẹ sì wà ló kọ FFKK tẹkọ yìí ń bá dákọ yín pẹ́yìn lẹ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí mòró mú bọ̀ óyá ẹja ọ̀sán. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington ẹ kú atótónu àtàárọ̀ ọmọ Oòduà ilé yá o. Wọ́n mi yóò dáa fún yín tí ó pọ̀. Àtìkò síranu wọ́n ní Obi ẹ kú iṣẹ́ takuntakun ẹ bá wa ń kí mi kú iṣẹ́ bó ní kémi ṣe kí ẹ̀yin. Àjọ ń ṣe ni Ọlọ́run ní sì ń bá wa ṣe. Wọ́n ní the statement by Oni is very unfortunate. Wọ́n ló kù díẹ̀ káàtó. He wants to be related to every tribe in Nigeria for his own dishonest gain, even though those tribes don't mean well for us. The same Oni caused rift between Igbo and Yoruba because of Ajeolokun's statement. Now he wants to start another one. The issue between CSI and federal government he fails to address. Supremacy battle nàìjà kiri wọn lè address ẹgbà náà làmọ kí bàbá wa mọkàn ṣàlàyé bàbá wa ṣe bó bá lóòrì inú mi ọwọ́ mi rè òun ni bàbá wa ṣe fún ẹ mọ owó ntọ́lọ́hún Ọlọ́run nìkan làwọn gbọ́kànlé jàre. Wọ́n ní supremacy nàìjà kiri between Yorùbá ọba he didn't address that. Ó ṣe ni láàánú irú àwọn leaders tí a ní nílẹ̀ Yorùbá. Thank you wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Ẹ ṣe tẹ́ ẹ̀jẹ̀ kọ́rọ̀ wọn àfẹ́ thank you tèmi o. Bẹ́ẹ̀ náà ni Àtọ̀lọ́ládé Adéyẹmọ wọn ní Ọọ̀ni kàn fi ṣe àpọ́nlé wọn ní ṣé tí Israẹli bá dé lónìí ṣé Ọọ̀ni lè mú wọn lọ́wọ́ dání politician ní Ọba Adéyẹyè. Báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní brọ́dà mi Bobby báàmí lẹ jẹ́ wọ́n ní ẹ máa bẹ ọ̀bẹ ní bẹ́sù àmì o àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náà o. Please help us advise Ọọ̀ni to tread softly on the history of Yorubas. What he was vomiting was unimaginable. Oòduà nation no going by wọn tẹ love sí ire o. Ibi lèyàn mọ̀ vomit bá mi. Lọ́gbọ́n dorí ẹja mú. Ẹ ṣàdọ̀gbọ́n sọ̀rọ̀ sí yẹn. At Rachel Eluwọlé wọn ní Obi ẹ̀ka lẹ́ o mo rórí olódò látẹ ọlọ́pàá fún civilian lówó kì í ṣe Nàìjíríà Ghana ni wọ́n á lù pa wọ́n á tún gbàtọ̀wọ́ ẹ̀ ṣe é rí iná jíjó kì í ṣe ojú lásán o ẹ̀mí òkùnkùn ló ń ṣiṣẹ́ o pé ó ti ra wọn yé dà mo rí love tẹ̀sí àmọ́ mi. At Flow Beauty látọdún gbọ̀ngàn ó pẹ́ mo ti rọ́wọ́ nínú comment section wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oyè kan da owó yẹn sínú ibojì bàbá yẹn ni sọ́mọ́ ń náwó lọ́rùn ni ilé ayé náà ti ń náwó àwọn tó ń da góòlù sínú ibojì wọn lọ́jọ́ sí gan àwọn ó lè padà lọ bẹ̀rẹ̀ ewu èyí tí ò ṣe é tètè gbà lọ́wọ́ tán fi sọ́wọ́ òkú wọ́n gé wọ́n sì yọ. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ ọmọ mi Rachel Olúwọlé wọn ní ẹ kárí jàre màámi Fúnmilọ́lá Bello ẹlẹ́yà kò jẹ́ ká gbádùn ọkọ wa mọ́ a ò lè sọ̀rọ̀ ìdákọ́ńkọ́ mọ́ abájọ ebi ẹ̀rọ alátagbà ti wà ẹ fi ohùn ránṣẹ́ sí mi lórí aago abájọ tí agbẹnusọ Àpábíò ti ń gba iwájú gbẹ̀yìn fi gbẹnu dákẹ́ wọ́n ti gba lẹ́tà lọ́wọ́ olódòdè ní bẹ́ẹ̀ ni gbẹnu ẹ̀ dákẹ́ ni wọ́n ń parọ́ fún wa pé ẹ̀mí mímọ́ ló sọ sí ńlọ́kàn nígbà tí wòlíì kan sọ̀rọ̀ ní crossover. Mọ́ mi jàre nípa ọ̀rọ̀ ọ̀dà kọ́ńkọ́ tẹ́ fẹ́ bọ́kọ yín sọ ẹ̀tẹ̀ àpá ẹ lè wà nù yàrá lọ́hùn kémi wà nù yàrá bí nínú ilé kan náà làbí òrùlé kan náà ẹ pè mí sórí aago wọ́n gbé. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ one unique wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby if their prophet asks their gullible followers to further eat the brick rubbles for their 2026 greatness they will eat it. They play on the ignorance in Nigeria and the poverty level.
in fact kó ní kán tọ̀tọ̀ wọn sí gan kán tún mú wọ́n sí. At Kwakwa, Wani Onife really disappointed me with his school of thought regards Kanuri history. Bẹ́ẹ̀ ni at Fasad Garba, wọ́n ní ó Bobby, ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndí rẹ̀ mọ́ mi yọmọ jẹ fún yín. Wike ti padà sọ ara rẹ̀ di ẹlẹ́tẹ̀ẹ́, òtítọ́ ọ̀rọ̀ ní Dr. Basiru sọ o, Fubara ní ojúlówó ọmọ ẹgbẹ́ wọn. At Moradeyo Alabama mi dáadáa, wọ́n ní Obi Ataya, well done to you and you too. I always love your sweet voice. Wow, mọ́ mi ẹ ṣeun. Ọlọ́run ló fòyìn sí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run on my behalf. Wọ́n ní you are musically talented. Religious makes people dumb in Nigeria. My people perish due to lack of knowledge. Odua nation no going back. Thanks. Thank you too. At Esther Ewetuga, wọ́n ní Oni should be very careful with ìsọkúsọ story. Odidi Ọ̀ní lẹ ní kọ́ mọ́ pàtàkì tán mọ́. Mo ti jíṣẹ́ yín anyways. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi abiyakíṣe mọ́ ìyálé gbogbogbò àwọn àti mọ́ mi títí láyò ìbànjí. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby káàárọ̀ o, kàyéfì àti àwọn àjálù burúkú ni ó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn o. Wòlíì kan ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà ló máa jó nínú ọdún yìí o. Kò bọ́ sí o, mọ́ mi kò bọ́ sí rárá. N ò tí kì í fọdún ẹ mọ́ wọ̀rí. Ẹ sáwọn mánéjì mi bẹ́ẹ̀ n ó kì í fọdún. Bá mi Emmanuel Adéoyèso ti wá, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ni èrò rẹ lórí ohun tó ṣẹlẹ̀ sí man tó wà lórí oxygen yẹn pẹ̀lú ohun tí ìyàwó rẹ̀ ṣe yẹn, ojú rẹ̀ ti rí báyìí o. Èmi ò lérò kankan lórí ẹ̀mí ti gbọ́n. Rí tí mò ń kó ìyàwó jọ ni. Mo rí gbogbo àwọn nǹkan panu tẹ́ fi ránṣẹ́ o. Gbogbo àwọn èso lájẹ lọ́dún yìí. Mo ti dọ́dọ̀ ìyàwó tí mo ìkànnà àwọn ìyàwó mi tí mo fi ránṣẹ́ sí yín. At Format Breeding ẹ̀rẹ́ ṣe gbórun yín lọ́dọ̀ wọn Amẹ́ríkà náà wá o. Wọ́n ní àwa ilé aláyọ̀ kí ẹ̀yin ọmọ ọlọ́jọ́ ìbí òní pé ẹ ò ní fi àìsàn ló gba mi àtẹ̀yìn tẹ̀ ń kí wọn náà ẹ̀yin náà ò ní fi àìsàn ló gba àtàwa náà tá ń bá yín gbọ́rọ̀ yín jáde kò sí èyí tí ó fa àìsàn ló gba nù àmì ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lójú fèrèsé tẹ́ ń yọjú lábala lérèfé wọ́n ní ẹ wọlé wá ẹ wá gbà mí lọ́wọ́ ọkọ mi kò fẹ́ gbóyún lọ́wọ́ mi ń ó gbà èrè bí sọ́dọ̀ bàbá Akínyẹmí náà. mọ́ mi lùjẹ̀sà mọ́ Elizabeth Oyeniya mọ́ mi rìa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rìa mo mi jẹ́ yín mọ́ mi rìa wọ́n ní ìbọn orin ìbá kà síwájú ìbínú sinmi sí àyà sí wèrè mo gbádùn géèmù yẹn o more winning to those guys mo ti sọ wípé Wike máa tẹ́ wọ́n tẹ lọ́ọ̀ sí a. From Texas, Odua nation no going back. At Caroline Fowosire, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Abẹ́òkúta ní kólóbó wa o. Ó dẹ̀ ṣe o, kò tí ẹ̀ sí bus stop 10 rí lábẹ́òkúta gan. At Hope of Salvation Christian, wọ́n ní you are doing a great job, OB. Bá mi ẹ ṣe more grace to your elbow. Kẹ́ ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìhìnrere, iṣẹ́ ìránṣẹ́. Torí orúkọ yín yẹn ni mo fi sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mosúnmọ́lá Olíwo tèmi nìkan. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan. Àfi kí Ọlọ́run gba ọkùnrin lọ́wọ́ alágbèrè obìnrin gbogbo ẹ̀sìn. Ló ti di ẹ̀sìn bẹ́ẹ̀ ni ó dì mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní kò síbi ìṣeré mọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n ta Ropark ní Yaba àwọn ọmọ akótilétà. Ire o Bobby mi wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Gbogbo everywhere náà fẹ́ develop àwọn developer sọnù. Wọ́n sọ owó ẹ̀dílé. Mọ́mí Stella Ogunbájò wọ́n ní ọ̀rọ̀ Wike gan ti sún àwọn ẹgbẹ́ APC ìwọ nìkan lónìí lánàá bí ẹkún apọkọ jẹ ní Wike wọ́n ní omi ti padà gbẹ lẹ́yìn ẹja rẹ̀ wọ́n ní yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọké. At Florence Alade àmín lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. At Dan, when OB leave Sowore alone, he feels he knows it all. I pray Nigeria doesn't happen to him to know a country needs a defense minister. God bless. Wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà ni mo rí àwọn èso lóríṣiríṣi mo ń wá kíwì àmọ́ ti rí kíwì. Wọ́n mi mo dúpẹ́ tá a wò wọ́n ní Bobby mi ọ̀wọ́n àwa tún ráàyè abẹ́rẹ́ mo jẹ́rìí yín mọ́ mi wọ́n ní láti bẹ̀rẹ̀ dé ìparí rẹ̀ ayọ̀ ní tiwa ire o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu Ọlọ́run ó mọ̀ wá ààyè èrè fún wa torí àwọn kan náà wọ́n wà nú ààyè ìbànújẹ́ àwọn ò ní mọ̀ wá ń bẹ̀ ààyè ayọ̀ ààyè táyọ̀ kún fún làwọn ọmọ wa gbogbo bọ́lọ̀ ń bá sì wá ń fi wá sí ààyè gidi ààyè wa wà tún ní ṣòfò nínú ayọ̀ lágbára Ọlọ́run bẹ́ẹ̀ náà ni at Amazing Grace wọ́n ní I think some pastors need mental refurbishing aláìṣe
computer. Happy New Year to everyone, especially Aya, and his indefatigable and his indefatigable ọ̀gá Ogbeni B yóò ju yín sí àmì màmá sójà àgbà Canada wá sójà kékeré àkílẹ̀ fún àwọn màmá wa sójà àgbàlagbà àtàwọn bàbá wa. Àfúnmilọ́lá yọ yẹn kò ní yẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àtàtà Olúwa túbọ̀ máa bá wa sí àmì. Now tí bàbá Ọọ̀ni ti ń tanáwọ́ ẹbí wọn tó sọnù ká kí wọ́n má wàá gbàgbé láti bá wa sọ fún Kẹ́hìndé wọn pé àwọn ọmọ rẹ̀ ń pa àwọn ọmọ Táíwò àbí ọmú ìyá kan náà ẹ fi Táíwò lẹ̀ yóò tó Táíwò tí ẹ fi Táíwò lẹ̀ wọ́n fẹ́ gbalẹ̀ Táíwò wọ́n fẹ́ gbàjọba Táíwò wọ́n fẹ́ gba gbogbo tẹ́rítírì Táíwò ni ẹ fi Táíwò lẹ̀ kó mọ̀ wòran n ò ní sọ jù bá ń lọ. Àtìmáàmì wọn ní ibà fi pákà ọgbọ́n àgbọ̀njú I'm all in all ló ń pa Wike lọ. Let Wike mellow down because if he loses his FCT glamorous office it might be very politically before 2027 gubernatorial race in Rivers. Mọ́ọ̀mí o Yẹmí Sàlá àwọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby mi náà kí mọ́ọ̀mí o ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè gbogbo ìtàn ni Ọọ̀ni ń sọ yìí Fúlàní ti rà wọ́n Ìgbò ni wọ́n ti rí ìwé ìtàn tí wọ́n ń kà yìí àbí ojú wọn ló ti ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìsúnmí o Yorùbá nation ní ọ̀nà àbáyọ ní kíákíá kán sì tó jẹ́ Ọọ̀ni àgbọ̀ wọn kan sọ̀tàn rí. Mọ́ọ̀mí Dorcas Dodolú tún mi ṣe wọ́n ní Àjàsà Àpọ́nlé Òfégè àti ojú ayé ni Ọọ̀ni fẹ́ fi ba ọ̀rọ̀ púpọ̀ wọn jẹ́ sí àwa ọmọ Oòduà ó dìgbà tí àwọn ọmọ ìta bá pa VIP lẹ́kọ̀ọ́ kí ìjọba tó dá sí i. Ó dá ẹ káàbọ̀ padà ṣé dáadáa ni àyà ṣe dáadáa ó dá sẹ́yìn náà ṣàyà dáadáa a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o èmi ti kí ni mò ń tọ́ láńbì tọ́mtọ́m ni mò ń là mo bẹ́ẹ̀ mọ̀ wò pé Ọ̀gbẹ́ni Bobby kí ló ń tọ́ lá tọ́mtọ́m ni o bẹ́ẹ̀ náà ni mò ń mu natural water tó warm ó ní mò ń mú sí i. Ó dá o ẹ wá nǹkan jókòó lé ẹ̀yin náà ẹ wá nǹkan tẹ́ mọ̀ tọ́lá ẹ wá alélálà ńlá ọmọdé ńlá àgbà ńlá ọkùnrin ńlá obìnrin ńlá lálálà ńlá alálà lúlù gbogbo ohun tó bá tọ́ sí yín náà ni ẹ lá àti yín ni o tó bá ti tọ́ sí yín ni ẹ lá o ẹ lára yín ẹ lá yín. Ó dá o ẹ bá pín bó bá dénú yẹn bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni 5 lines òfin 5 lines múlẹ̀ o bẹ́ẹ̀ bá rí tá a lu kọ́mẹ́ǹtì yín ó ti kọjá 5 lines lọ ni. In fact lọ́tẹ̀ yìí ó accommodate kọ́mẹ́ǹtì dáadáa báyìí à ń rí kọ́mẹ́ǹtì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lò ó tún jẹ́ kí ó wà effective lábala ti comment section. Alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa orí ọ̀rọ̀ Malami láti bẹ̀rẹ̀ níbi tá a ti gbọ́ wọn ní wọ́n ti fún bẹ́ẹ̀lì o ṣùgbọ́n kò tí ì mú ìlérí bẹ́ẹ̀lì ṣẹ bóyá yóò wà rí múṣẹ jáwó bẹ́ẹ̀lì tàná fún wọn ní níwájú Justice Emeka Nwite ní Federal High Court ní Abuja lónìí gangan láàárọ̀ yìí nana grant ẹ̀ ń bẹ́ẹ̀lì o ìyẹn former Attorney General Minister of Justice Abubakar Malami àti ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ tàn mú sọ́wọ́ wọn ní kan rè wá 500 million naira wá each yìí ṣe lákòópọ̀ o wọ́n ní each person gbogbo ẹ̀ wá jẹ́ 500 million times 3 ó jẹ́ 1 billion 500 million ní àsopọ̀ tó yìí àsọlẹ̀fì púpọ̀ létí 1 billion 500 million ibi ó bá ti rí yóò ṣàlàyé. Wọ́n ní àwọn onídùúró tí ó sì pèsè rèé wọ́n ní ó gbọ́dọ̀ mú landed property document àti travelling papers ẹ̀ wá sílé ẹjọ́ wọ́n ní ó sì gbọ́dọ̀ ní onídùúró tí ó gbọ́dọ̀ ní landed property ní Asokoro Maitama tàbí Gwarimpa àmọ́ bẹ́ẹ̀ bá ti rí tí wọ́n ní kó rè mú sọ tiwa lásòkòrò Maitama Gwarimpa kó ti mọ̀ wípé ẹ̀sùn burúkú ẹ̀sùn ńlá ló commit against the state and the sovereignty of Nigeria. One of the documents of the properties are to be verified by the Deputy Chief Registrar of the court, while the sureties are also to depose to an affidavit of means pé àwọn fínúfíndọ̀ soniduro fún ni. Malami was also ordered to deposit his travel documents with the court and must not travel out of the country without the permission of the court. Muloti ẹ̀dá wọn láwọn fún one details. We are comfortable with the hopeful that within a reasonable time fulfill those new decisions. Defendants will be released. One of the applications we did was that wasn't actually at the table. Well, on the issue of self-recognition, it's actually in respect of the first. Yes.
Well, we are not disappointed about that. Issues of bail is entirely at the discretion of the court. Not based on the affidavit evidence for it. Rightly held that dissatisfied that the defendants, particularly the government, will not in any way interfere with the prosecution witnesses and make itself available for trial. So the courts have been given those concessions. It's entirely at the discretion of the court. So we are okay. Yeah, please, I want to clear just so we need to make mention of the fact that he should not be approached, and the best practice to do is get good lawyers. Has there been any attempt to approach him in this particular case? I won't be able to answer that because it is left to the judge. I don't know what has transpired. We as lawyers are simply just presenting our case, and the court in its wisdom, I believe, have considered it. So, of course, the judge has the right to say what he said based on whatever he had experienced. But on our own part, ló dà bẹ́ẹ̀ torí ariwo ti pọ̀ lórí rẹ̀ wípé sílẹ̀ ń winch on tiẹ̀ ṣùgbọ́n wọ́n ní àwọn winch on tiẹ̀ nìkan kan iṣẹ́ àwọn làwọn ń ṣe ojú sáré yàbàrà lọ́dọ̀ Àtíkù níbi tá a ti gbọ́ tán sọ wípé Àtíkù reject call to step down, attacks Tinubu pé Tinubu ló wà lẹ́yìn pé kò ń step down. Ó ní inú ẹgbẹ́ ADC tán jọ wà ẹ̀ ó ní kódà kó kúrò ní Òbí Peter Obi kí Jonathan wá sínú ẹgbẹ́ yẹn. Ó ní kò sẹ́ni tí ó step down fẹ́yàn kọ̀ọ̀kan. Ó lóun fẹ́ di president ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń ríran sóhun pé àyànmọ́ òun kò rọ̀ mọ́ presidency Nàìjíríà. Ó lóun fẹ́ fi já yín lójú. Mo ló ti dà bẹ́ẹ̀. Ó dá ẹjá tẹ̀síwájú àròjọ mùsùlùkùn ẹjá wá lọ sínú òrùn tí ọmọ tẹ̀lé ẹjá dé ọ̀dọ̀ Balógun of Lagos. Ọ̀rọ̀ wọn lórí gọ́vnà eléyìí ò tí ì yé mi ò tí ì mọ̀ ń tán sọ gangan tán fi ń fi ẹjọ́ rẹ̀ sun Olódòdẹ tán sì ń sọ fún Olódòdẹ pé kí Olódòdẹ kó jọ̀ kó wẹ̀yìn wò kó wọ́n fi gbogbo ara sùn o pé ojú lalákan fi sọrí àti wípé ìjáfara léwu bẹ́ẹ̀ náà ni ìfura lògùn àgbà pé kán mú fura mọ́ owó yìí pọ̀ kí ló dé tẹ̀ ń pòwe ìfura f'Olódòdẹ wọ́n ní ń fọ́n lọ́rọ̀ sọ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ ìdí tán sì ń kàn lábẹ́ f'Olódòdẹ lórí ọ̀rọ̀ gọ̀ọ̀nà eléyìí à ń bọ̀ àti ìdè o. Your Excellency President Bola Ahmed Tinubu PBAT bàbá ọlọ́wọ́n ọba kò ní jẹ́ kí ẹni títí ẹ ti bàjẹ́ ó darapọ̀ mọ́ yín o tí ẹ bá bá gọ́vnà Dàpọ̀ Abíọ́dún tẹ bá bá wọn da anything pọ̀ bí ẹni tí ó gbé ejò tó gbé sí abẹ́ ni o ó máa padà ṣọyín jẹgbẹ̀yìn ni Yorùbá dẹ̀ ní inú èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o inú èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì ní year 2022 ní ìgbà tí ẹ lọ sí Ogun State tí ẹ declare ara yín as èmi ló kàn mo rí frustration yẹn mo rí ní ara yín mo rí ní ojú yín kò dẹ̀ sí nǹkan méjì tó fà á Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún yìí ni torí èmi rántí pé gbogbo nǹkan ní gọ́vnà Dàpọ̀ Abíọ́dún yìí ṣe pé kí ẹ má bàa di president mi ò gbàgbé o gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ sí Ogun State kẹ́ tó débẹ̀ ní gọ́vnà Dàpọ̀ Abíọ́dún máa ti travel out ṣùgbọ́n ọjọ́ tí vice president Yẹmí Ọ̀ṣínbàjò tí wọ́n lọ sí ibẹ̀ gọ́vnà Dàpọ̀ Abíọ́dún ó dìde da aṣọ kan náà pẹ̀lú vice president Yẹmí Ọ̀ṣínbàjò ni inú èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o ó fi wọ̀nyí clearly pé òun ò ṣe ti yín ó ní meeting tí wọ́n ṣe pẹ̀lú Aláké tí wọ́n lè sọ fún Aláké of Ibaland pé ọmọ ẹni ò kí ń ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n gbé ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì yẹn ẹ̀yin ni o ọmọ títí wọn òun ni professor Yẹmí Ọ̀ṣínbàjò ó ní eye meeting tí wọ́n ṣe pẹ̀lú gómìnà Zamfara ó ní eye meeting tí wọ́n lọ ṣe nítorí yín ní Àbújá mi ò gbọ́dọ̀ máa sọ ní o ṣùgbọ́n mo ní proof tí mo lè fún gómìnà Sanwó-Olú kí wọ́n sẹ́ndì sí yín gómìnà Dàpọ̀ Abíọ́dún ò ní oore kankan tó lè ṣe fún yín politically gómìnà Dàpọ̀ Abíọ́dún ò ní electoral value kò lè add any man sí mileage yín politically òun ni the worst governor tí a ní south west if not the whole of Nigeria ẹ wo bó ṣe run Ogun State tó run ẹ̀ down ṣé irú Dàpọ̀ yẹn ló máa bá yín ló máa sọ̀rọ̀ èèyàn kan láì dá tí ẹ bá bá gọ́vnà Dàpọ̀ Abíọ́dún tẹ bá da anything pọ̀ bí ẹ tó gbé ejò tó gbé sí abẹ́ ni o ní gbogbo Nàìjíríà ní gbogbo west àti ní gbogbo West African countries ni wọ́n fi Lagos State wọ́n fi yangàn ẹ wo bí gọ́vnà Sanwó-Olú bí wọ́n ṣe ń run state yẹn December lásán kò sí record accident ẹyọ kan torí kí ni bí wọ́n ṣe organize dirty December including that of Ẹ̀yọ̀ tá ṣe successfully kò sí accident ẹyọ kan
ní inú Lagos state àwọn LASTMA official everybody gbogbo wọn ni wọ́n wà organize ẹ wò kan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Anthony Joshua káti ẹ̀ sọ pé overspeeding ni ṣùgbọ́n tí wọ́n bá put everything in order a lè avoid accident yẹn o ọlọ́run bá ló yọ wá pé Anthony Joshua òkú ọ̀tọ̀ ní tàbá máa sọ ní ọjọ́ ìní yìí o ẹ wo bí gọ́vnà Dàpọ̀ Abíọ́dún bó ṣe run Ogun state tó run ẹ̀ down ó wá ń romance àwọn Ṣàgórì ọ̀dọ̀ Ṣàgórì ló ń sùn o ọ̀dọ̀ àwọn Ṣàgórì ní Dàpọ̀ Abíọ́dún sùn torí pé kí ni wọ́n fẹ́ káwọn Ṣàgórì bá yín sọ̀rọ̀ kẹlẹ̀ fún wọn ní ticket senate ẹni tó run Ogun state down ẹ pé àwọn local government chairman àti chairpersons pé kí wọ́n wá kó jẹ́wọ́ fún yín pé báwo ni gọ́vnà Dàpọ̀ Abíọ́dún ṣe run Ogun state ó ń ka sálárì ní wọn lọ́wọ́ bí ẹni pé wọ́n ṣiṣẹ́ ní farm ẹ̀ àbí bóyá kó wọn sí poultry òun ló ń sọ sálárì fún wọn kò fún wọn ní autonomy èyí tí ẹ ti promise wọn kò jẹ́ kí wọ́n rí mú mi ó ń sọ owó fún chairman bí ẹni pé òun ló gbà wọn síṣẹ́ ó ń sọ owó fún vice ó ń sọ owó fún supervisor ó ń sọ owó fún councillor òun ló ń sọ owó SLG gbogbo owó yòókù gọ́vnà Dàpọ̀ Abíọ́dún kò sọ òun ni o àwọn pípù yẹn ò lè sọ̀rọ̀ torí pé wọ́n ti kó wọn lọ búra Tókunbọ̀ Tàlàbí ti kó wọn lọ búra so gọ́vnà Dàpọ̀ Abíọ́dún ti run Ogun state ó ti run ẹ̀ down tí ẹ bá bá ṣe bí ẹni tó gbé ejò sí abẹ́ aṣọ ni o ẹ lọ́wọ́ gbogbo èèyàn tó ṣoore fún gọ́vnà Dàpọ̀ Abíọ́dún ó fi búṣú wọn ni o so gbogbo eléyìí tó ń ṣe tó wá ń ba gọ́vnà Sanwó-Olú jẹ́ Sanwó-Olú is the golden child tẹ́lẹ̀ ẹ̀ bá ní èmi mo sọ fún yín ní inú gbogbo state tó wà Nàìjíríà ibikíbi tí problem bá ti wà gọ́vnà Sanwó-Olú máa lọ sọ̀tẹ̀ ní financially pẹ̀lú everything tó ní tó pé kí ni wọn ò fẹ́ bà yín ní orúkọ jẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín pé everywhere ní inú Nàìjíríà tí problem bá ti wà gọ́vnà Sanwó-Olú máa ń lọ lẹ́yìn láti máa lọ tọ́jú wọn tó pé kí ni wọn ò fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì yín bàjẹ́ ni ṣé irú gọ́vnà Sanwó-Olú ni Dàpọ̀ Abíọ́dún ló máa bàjẹ́ fún yín ẹ ṣe fẹ́ kọ̀ọ̀kan fún mi ẹ pé Dàpọ̀ Abíọ́dún kẹ pé gọ́vnà Sanwó-Olú jókòó pé Dàpọ̀ ń tó sọ fún mi nípa Jídé sọ lójú ẹ̀ kí n bọ́ torí bastard ni bọ̀bọ̀ pọ́ǹkì yẹn bọ̀bọ̀ tó ṣe orí bí orí ẹyẹ ògòǹgò bàbá yóò ní àǹfààní ẹyọkan ní ara ó dẹ̀ máa run gbogbo south west ó máa kópa yín come 2027 tí ẹ bá take care gbogbo facility wa àwọn ará Ògùn state wọ́n kó pressure bá o torí kò sí hospital ní ibẹ̀ tó ń ṣiṣẹ́ transportation system ò ṣiṣẹ́ ẹ wo bí Lagos state ṣe ń function a ní train tó ń lọ káàkiri àwọn buses wa ń ṣiṣẹ́ everything wà in order ṣé irú gọ́vnà Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ pé failure ni ló wá fẹ́ máa bá gọ́vnà Sanwó-Olú jẹ́ ẹ pé jókòó pé n tó sọ fún yẹn kó wá sọ ní ojú gọ́vnà Jídé Sanwó-Olú torí bàbá yóò ní electoral value tó lè contribute sí ìjọba yín kàkà bẹ́ẹ̀ ó run Ogun state ó run ẹ̀ down ni. wẹ́ẹ́dẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn o ara wẹ́ẹ́dẹ́ ta la máa fi wọ́n pariwo ẹ̀jẹ̀ àmọ́ yọ̀ ń tiwa ká mọ́ fi wọ́n pa wẹ́ẹ́dẹ́ lọ. ó rẹ̀ káàbọ̀ padà ká tó wá lọ sórí ọ̀rọ̀ Fubara ẹ̀jẹ̀ àkọ́kọ́ mú ọ̀rọ̀ ti bọ̀dà Trump ká kọ́kọ́ mú gbọ́ náà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ̀ mú gbọ́ ẹ̀jẹ̀ á lọ sórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà tá a gbọ́ tán sọ wípé wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ wọ Amẹ́ríkà láwọn orílẹ̀-èdè kan ní ìsìn pàápàá jùlọ láfíríkà wọ́n ló gbọ́dọ̀ san $15,000 bond mo ní to apply for visa lásán àbí láti gba citizenship wọ́n ní kí ní jẹ́ bẹ́ẹ̀ for only visa láti apply kò sì dìfà pé wọ́n máa fún ṣé wọ́n wá dá owó rẹ̀ padà wọ́n ní the Trump administration has added another 7 countries including 5 in Africa to the list of nations whose passport holders are required to post bonds of up to $15,000 to apply to enter the United States of America money. Láìsí paradise ó sì wá lè tó yìí ó sì wá lè lára Trump tó yìí náà ṣùgbọ́n wọ́n ní alára ní gbéra aga bẹ́yẹn bá ti mọ iye ara rẹ̀ ó náà mọ̀ pé àwọn èèyàn fẹ́ di ọmọ Amẹ́ríkà wọ́n fẹ́ wá sí Amẹ́ríkà the God's own country paradise on the earth paradise on the earth inú ṣùgbọ́n bẹ́ẹ̀ bá débẹ̀ gbogbo ń tẹ̀ rí nínú fíìmù ó ṣe é ṣe kó jẹ́ pé yóò sojú yín bàràbàrà o bọ́rọ̀ lóyìnbó ṣe rí nù ọ́ bá débẹ̀ tán lẹ́tọ̀ mọ̀ pé gbogbo beauty tẹ̀ ń wò yìí mi ò ní ò beauty o ṣùgbọ́n ó yàtọ̀ ń tẹ̀ ń rí nínú fíìmù ń tẹ̀ ń rí nínú picture wọ́n mọ̀ treat picture ó yàtọ̀ o àwọn ilé tẹ́ rí rẹ̀gẹ̀dẹ̀ bá ti débẹ̀ ẹ̀rí ká ìmí ìgàn ti hold láwọn ilé tó yẹ pé èmi nígbà mo lọ UK nàìjíríà fi UK ẹ ti ẹ̀ gbàgbé iṣẹ́ rí títà lóyè like old things wọ́n like old things àti wípé sẹ́rí mentality tiwa náà ní Nàìjíríà like old thing ojú pé ilé ti wu ló ti old ẹ lọ wo làwọn fi wọlé àwọn cherishing tó bá ti old níbi torí ó rọ̀ mọ́ ìtàn wọn ẹ̀ẹ̀kan òkàn ní jáde wá mọ́ pàtàkì tàn bí ara àwọn òkè ọ̀hún ní òmò bí táwa àti Kànúrì ti jọ pẹ̀jẹ̀pọ̀
wọ́n wà mọ́ dìde kí wàá lẹ̀ rí ìtàn bẹ́ẹ̀ dé Europe wọ́n bá pàtàkì kan fún yín àní mo kọjá níbì kan lọ́jọ́ kan mo bá rí lójú títì wọn náà bá kọ déètì sí orí ilẹ̀ ẹlẹ̀ déètì lórí títì mo rí 16 kìíní kan BC ẹ dá àwọn ibì kan láwọn structure wọn Latin náà fi kọ́ language tán ń lò tẹ́lẹ̀ kì í ṣe Latin gangan àwọn kìíní language agbóhùn ọmọ òun náà fi kọ́ síbẹ̀ àwọn Roman figure tá máa ń lò láyé ìgbà yẹn òun náà fi ń kọ́ ńgbà yẹn. wọ́n ní the 13 countries, all but 2 of them in Africa, are now on the list, which makes the process of obtaining a US visa unaffordable for many. Èèyàn mélòó ló fẹ́ ní $15,000 tó wà kúrò sórí bond. Though wọ́n ní kì í ṣàjẹgbé o tí gún jẹbọ o ìwọ náà ló lówó rẹ o. The State Department last week quietly added Bhutan, Botswana and the Central Africa Republic, Guinea àti Guinea-Bissau, Namibia àti Turkmenistan. Ibo tún ni àwọn orílẹ̀-èdè lè tún jẹyọ. Turkmenistan. Yorùbá ní ṣàǹsùn o. Gbogbo làwọn eléyìí tó ti wá tán jẹ́ orílẹ̀-èdè. Those designations to effect wọ́n ní yóò sì bẹ̀rẹ̀ láti January 1st. Ẹ ń retí kí Nàìjíríà wà ń bẹ̀ mí náà rò pé Nàìjíríà wà ń bẹ̀. Mo ti ẹ̀ ń gbọ́ tán ní visa míì tó wà tán pè ní O1 kìíní kan fáwọn content creators àtàwọn celebrities ó dà pọ́n ní Nàìjíríà wà nù yẹn. Bí Nàìjíríà náà bá dáa náà wọ́n lè dára kó wù wọ́n kò sí visa category tán ní gbé jáde wọ́n sì máa fi pa owó gbóǹkan Amẹ́ríkà báyìí. Trump fẹ́ pa owó gidi fún Amẹ́ríkà ní náà ló wá dífá lórí ọ̀rọ̀ ti Venezuela tó ní 30 to 50 million barrels of Venezuelan oil will be sold to benefit US. Trump ló sọ bẹ́ẹ̀ mo wá ń gbọ́ wọn ní gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn congressmen tó ti ń pariwo lé lórí tẹ́lẹ̀ pé ó ní ó ṣe lọ orílẹ̀-èdè tí ó rè mú president wọn pé ó kọjá ayé rẹ̀ wọ́n ní gbogbo wọn ti ń wọ̀ sí ní ìsìngbà tán ti mọ̀ wípé kínní náà yóò jọ benefit àwọn ni wọ́n ní this oil will be sold at its market price and that money will be controlled by me as President of the United States of America to ensure it is used to benefit the people of Venezuela and the United States. Pé ohun ò gbà kankan gbọ́nù àtẹ̀ntó tán fi ṣe fìdí ẹ̀ ní ìsìn. Analysts said the shipments lower the risk that Caracas, ìyẹn olúùlú wọn ní Venezuela, would have to cut output owing to its limited storage capacity, easing supplier concerns. Ó fẹ́ fọ́ mákẹ́ẹ̀tì wọn lójú ni. Bẹ́ẹ̀ náà ni mo gbọ́ wọn ní gbogbo àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tán jọ ń jẹ ń bẹ̀. Wọ́n ní vessel ọ̀pọ̀lọpọ̀ vessel China wọn náà China náà tó ti wọ́n ti mobilize àwọn warship láti rè guide vessel wọn bẹ̀. Mo ní gbogbo yín lẹ ní lọ́wọ́ ariwo tí gbogbo yín ń pa Ọlọ́run ò ṣe fún kankan nù yín tó bó ṣe ṣe fún àwọn ìlú yòókù. Ẹ ń lórí òní fìlà ní ẹ ní fìlà ò lórí ẹ ń wá lórí náà ò mọ fìlà dé ẹ ń wá lórí wá ń wá fìlà kiri níbi tí ò ṣe fìlà sí ẹ ní fìlà náà kò mọ yí rẹ̀ nígbà tí ò sórí tí ó dé sí ó ń lọ̀rọ̀ kìíní torí ẹ̀ gbogbo nǹkan àlùmọ́ọ́nì gbogbo ibi tó sodo sí ọ̀pọ̀lọpọ̀ àwa táwọn orílẹ̀-èdè tó ní wọn mọ iye ẹ̀ àwọn tí ò ní náà ń ṣe technology tí kìíní táwọn àwọn tó ní tó fi níyì tó fi gbé iyì dání tó fi ní value pé èèyàn ní nǹkan. Kò sírú epo rọ̀bì tẹ́ lè ṣe tán tí ò bá sí technology tó ń lò bó ló ṣe níwúlò yọ ọkàn dàbí waste ni ó dàbí waste ni wọ́n lòun ló dífà rẹ̀ t'Amẹ́ríkà fi ní àwọn ní nǹkan ogun báwọn ò lépo rọ̀bì ń táwọn ní agbára táwọn ní ẹ̀ ní ẹgbẹ́ kẹgbẹ́kẹgbẹ́ àwọn lè wọ́n lépo tó yín Amẹ́ríkà náà sì ní epo ṣùgbọ́n èmi ò tí ì wá mọ ìdí sẹ́wọ̀n pé mo sọ lánàá mo ní ọ̀rọ̀ ìgbésẹ̀ Trump yóò ń kan mí lóminú lóòótọ́ wèrè yẹn náà wọ́n ní òṣèjọba dáadáa wọ́n ló sì ló ń ṣe bíi tàwọn akẹgbẹ́ rẹ̀ láfíríkà ó sì ní gbogbo wọn ń ṣe bí ẹranṣẹ́ wo ṣùgbọ́n súlẹ̀tọ̀ làwọn èèyàn bá ní kí n mọ́ fẹnu sí o pé àwọn ń retí Trump ní olémìkan ní sọ àdírẹ́sì ibi tẹ́ ti ń retí Trump ṣùgbọ́n bọ̀dá kan wá sọ ó làmọ́lẹ̀ gangan ó ní if we keep playing politics with insecurity, treating Boko Haram, ISWAP and terror financiers with kids gloves, ó ní tẹ́ ń fọwọ́ kékeré mú wọn
and harboring promoters of Boko Haram in our government, we are inviting outsiders to come and help us solve the problem in a way that will humiliate us. But say humiliate Venezuela. Pé ariwo kankan ò sí lè gbà yín. Kò sáriwo kò sólùgbèjà kankan. Wọ́n níyẹn ní kẹ́ ẹ kọ́kọ́ lọ fi sí ọ̀blangátà yín ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo. Pariwo náà ni. Ní Trump ṣe ò dáa. Ta ló fẹ́ challenge ẹ̀? And pragmatically náà. Ẹ jẹ́ ká mọ̀ wò wípé tí US bá tiẹ̀ wá kànáńjẹ́gbọ́n tán járí dé tí ẹ̀ dúpẹ́ ilé ìtàn rí báyìí ní yóò jẹ́ kójú wọn kò lára ti Nàìjíríà díẹ̀ gbogbo àná la mọ̀ pé wọ́n lè wá lọ́fẹ̀ẹ́ ṣùgbọ́n wọ́n ti invite ìjàngbọ̀n o wọ́n lẹ́rù gan bá àwọn politician yìí pé 2027 yìí ṣé yóò ṣe ríìgì báyìí ṣé yóò ṣe ríìgì torí ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní láíláí bọ́n bọ́ba kò so ẹ jẹ́ àtẹ̀sí mo mọ ojú arákùnrin yẹn ó jẹ́ pé pásítọ̀ ní án ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. So the orange man finally went into Venezuela in broad daylight, kidnapped their president and his wife, and nothing happened after all their previous noise that it can never happen. Now all I'm hearing is crybaby Ikoyi elites from Nigeria who always cry more than the bereaved, calling Trump all sorts of names, while the equivalent of Fadeyi people of Venezuela, who actually had to live under the brutality of the Maduro government, are running around on the streets celebrating and thanking Donald Trump for finally ending their suffering. Now, let me be clear about one thing. What happened in Venezuela this weekend is not philosophy. It is a loud reminder of one brutal law in our life. Your sovereignty only lasts for as long as you can defend it. If you can't defend your sovereignty, especially against a superpower, you better respect yourself and run your country well so that the stronger man does not come and have an excuse to run it for you and take your resources while he's at it. Now, let me bring this home to Nigeria. If we keep playing politics with insecurity, treating Boko Haram, ISWAP, and terror financiers with kids' gloves, and harboring promoters of Boko Haram in our government, or running our nation in a way that many feel oppressed, or where the stronger nations feel like our leaders are messing up too much in a way that may affect their own interests later, we are inviting outsiders to come and help us to solve this problem in a way that will humiliate us. Like I told someone in a WhatsApp group today while he was arguing jurisprudence, sovereignty of nations with me, there is no way USA will allow ISWAP, ISIS, or Boko Haram to develop a comfortable base in Nigeria or around us. They know that that's like leaving fire on the roof and going to bed, because as Afghanistan taught them when they didn't pay attention at the time Osama bin Laden was training terrorists there. They told themselves Afghanistan is too far, only for the terrorists to end up on the planes in their airports. So I assure you, they will not allow what is happening in the northwest, northeast, and central Nigeria today to stand. They will take an Igigogoroma Gumiloju approach and insert themselves into the situation so that those guys don't end up in America later. And to make sure we don't claim ignorance later, Donald Trump already said he will come and take care of it if our government refuses to do it. And so far, because he's a man of his word, he has sent 2 mad bombing messages. And he expects our government to take the hint and root out all the elements of extremism in our land. So, rather than all of us pressing the neck of our government to do better in fighting terrorism, kidnapping, and religious genocide, many of our elites are busy saying Trump can't interfere, Trump can never come here, Nigeria is different from Venezuela, and speaking long English about international sovereignty, as if USA will care about all of that when they decide they want to move against Nigeria. So my point to the elite government supporter and the government itself, who are talking a lot of legal philosophy about, they need to go take care of business. Otherwise, one day we'll wake up and some of our big men, like maybe even the Sadana Sokoto, some governors who have been accused of being part of this, or even our own Jagaban himself, they'll be gone or maduralized. And all we're going to do is shout and trend on platforms we don't own. So we can't fight US. And by the way, Nigerians who are shouting, America is violating international law, blah, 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 in this Venezuela case, get over yourself and remember this. We too have done sovereignty violation against weaker nations in Africa when it suited us. After all, we went into Kenya and snatched Nnamdi Kanu in broad daylight and really didn't care what the Kenya government had to say about it. ọ̀rọ̀ Dr. Pẹ́bánwò is a golden voice lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí nítorí èmi náà ti ń wò pé ariwo wa ò lè dá nǹkan kan wọ́n ní kò lè dá nǹkan kan ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ajá àtẹkùn ni tàbí ká sọ pé giraffe àti lion tó jẹ́ kìnìún wípé ní kété tí inú kingdom kan náà jọ wà animal kingdom àwa náà sì máa ń wo animal kingdom dáadáa wọ́n nínú kingdom kan náà jọ wà tán bá rìn kóra wọn tàbí tí ebi bá pa lion tó rìn gbèrègbèrè tó rìn sọ́tún rìn sósì tó pàdé giraffe wọ́n ní giraffe ò lè claim wípé jurisdiction òun àbí sovereignty òun yóò jẹ́ ni ó dìgbà tó bá yó
ó wá lè mọ́ jìráàfù míì tó bá kọjá lójú o tó bá ti yó tán ṣùgbọ́n bébí bá tún ti pa gbogbo ẹran kẹran tó bá rí ni ó fi jẹ o wọ́n ní gbogbo òyìnbó tá à ń sọ gbogbo gírámà tá à ń fọ̀ wọ́n dárúkọ àwọn tí ọwọ́ ó sì bà wọ́n dárúkọ ti Sókótó. Ó dẹ̀ káàbọ̀ padà o ká tó kúrò lórí ọ̀rọ̀ ti Trump torí àṣejù níwọ̀n àyà àṣejù lèmi fẹ́ ka ọ̀rọ̀ ìsí o ti humiliate ẹ̀ ó sì ti sọ nítorí oògùn olóró tí ń gbé ó ní ó sì tún fínánsì terrorism oníṣòwò kì í ṣe pé bóyá kẹ́ ẹ lè gbàjọba lẹ́sẹ̀ lọ mú wọn lẹ́sẹ̀ lọ ọbẹ̀ lẹ́sẹ̀ lọ mú wọn àtìyàwó rẹ̀ ṣùgbọ́n torí wípé ó dá ẹ̀ṣẹ̀ sí Amẹ́ríkà by the law of America gbogbo ẹ̀ ń bá dá ẹ̀ṣẹ̀ sí Amẹ́ríkà lẹ́lẹ̀ lọ mú pé àwọn sì jọ ní àjọṣepọ̀ pẹ̀lú kọ́ńtírì yẹn ó kàn dàbí kéèyàn kan dá ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà irú ọjọ́ tán náà wá tán kọ lẹ́tà tí Ọbásanjọ́ ní wọ́n wá igbákejì ààrẹ ń wá sẹ́wọ̀n pé bàbá Ọbásanjọ́ làwọn làwọn dáàbò bo Àtìkú ńgbà náà t'Amẹ́ríkà wà tán kọ lẹ́tà pọ́n fẹ́ investigate ẹ̀ investigation ẹ̀ sì lè bá pé kan humiliate ẹ̀ kan gbé lọ sí kí bá ti ṣẹlẹ̀ irú tó ṣẹlẹ̀ ní kínní ìbá ti ṣẹlẹ̀ dáadáa rú ẹ̀ láyé Áfíríkà Trump ò kàn ranjú mọ́ Áfíríkà ni èmi ò wá mẹ́ni tó wà lórí oyè ńgbà náà tán fi kọ lẹ́tà sí kínní ká ní irú Trump yìí ni wọ́n á ti gbá Àtìkú tipẹ́ o wọ́n á gbé anywhere tó bá rìn sí inú kọ́ńtì ẹ̀ náà ti máa wá gbé sí àwọn tó wá fi bẹ́ẹ̀ yẹn gbé Venezuela náà ni wọ anywhere l'Africa gbé anybody tán bá ṣe tán wọ́n tí ì ṣe tán ni wọ́n sì náà pààyàn náà wọ́n fẹ̀sùn kàn wọ́n pa àwọn èèyàn ọmọ ìlú yẹn àti ti Colombia náà fẹ̀sùn kàn ṣùgbọ́n ó ti sọ ní Colombia ló kàn kí wá ṣe Colombia nìkan awuyewuye kan tó wá ń wáyé lórí ọ̀rọ̀ ti Greenland ó níbo ni Greenland wà wọ́n ní Denmark wọ́n ní Trump weighs military options to acquire Greenland pé bọ́n bá yín sọ ní ìtùbínú tẹ́ bá lẹ́ẹ̀gbà àwọn ọmọ ológun àwọn wà nílẹ̀ òkú sẹ́ni tó lè gbéná kojú àwọn bá yín ṣeré tẹ́lẹ̀ ní ìjọba ẹni pé Trump ti ní nǹkan ogun kan tó lágbára tí ò tí ì sọ fún gbogbo èèyàn tó ń gùn. US President Donald Trump is discussing options including possible military action to take control of Greenland, and the White House said on Tuesday, raising tension as Denmark warns such a move could destroy the NATO alliance. Pé àwọn bá yín fọwọ́sowọ́pọ̀ tẹ́lẹ̀ àwọn náà lágbára àwọn lóògùn o mo wá ń wò pé ṣẹ́rò ní mọ̀ bá ẹ̀yìn ti Canada náà báyìí Trump tó kì í ṣeré ní Trump ń bá yín ṣe o tó lóun fẹ́ sọ Canada di state kan náà àwọn state America. UN ti fọ́. Trump has stepped up his interest in the mineral-rich self-governed Danish territory in the Arctic following the US military seizure of Venezuela leader Nicolas Maduro last week. Kò fi bójúbójú kò sẹ́nu kura rárá. Ó ní gbogbo bí tí resources bá ti wà t'Amẹ́ríkà nílò ó fẹ́ rule the world. When the White House Press Secretary Caroline Leavitt said that acquiring Greenland is a national security priority. For Trump, national security priority ni. Kí ló dé? Kí ló wà ní Greenland? Aim at deterring US adversaries such as Russia and China. Wọ́n náà fẹ́ fi gbéná kojú China àti Russia ni o. Ṣùgbọ́n Denmark ló ní ẹ sì jọ ní àjọṣepọ̀ pẹ̀lú Denmark ẹ lè rúùlù bẹ̀ náà through wọn. The president and his team are discussing a range of options to pursue this important foreign policy goal, and of course, utilizing the US military is always an option for the commander-in-chief. The Wall Street Journal reported that Secretary of the State Marco Rubio told lawmakers that Trump's preferred option is to buy Greenland from Denmark, adding that the threat did not signal an imminent invasion. Denmark has warned that any move to take Greenland by force will mean everything will stop, including NATO, and 80 years of close transatlantic security ties. Pé ó máa dẹnu kọlẹ̀. Ẹ sì mọ̀ pé Trump gan-an ó ń tiṣẹ́ bọ àwọn Europe lára. Bá a ṣe ń gbọ́ gan-an inú rẹ̀ kò tiẹ̀ fọwọ́ sí pé kí Europe jọ wà pọ̀ EU wọ́n yóò fọwọ́ sí ó ní kẹ́lí everybody dádúró ìwọ sì fẹ́ ànẹ́sì àwọn kan ó sì fẹ́ mọ́ túbì kan Trump náà ní lọ́wọ́ díẹ̀ ro àwọn òṣòótọ́ fún yìí o ṣùgbọ́n kó sábà wa dáná yá àwọn ti Boko Haram yóò là wá sọ kó dáná yá wọn gbọ́n it will come with a price o sẹ́yìn tí wàá wọ̀ báyìí ẹni ògiri rẹ̀ bá ti lanú lẹ̀ aláǹdá wọn ni wọ́n wọ̀ bẹ̀. Any US military action against Greenland would effectively collapse NATO as the alliance Article 5 commits member states to defend any of their number that come under
attack Denmark ló ní bí kì í ṣe USA gbogbo ìdí tí wọ́n ṣe wá fẹ́ gbà á bóyá China àti torí tèmi yọ rọtáyà náà ń sọ fún mi ni wípé Denmark ní àjọṣepọ̀ tó lọ́rìn láàrin China àti Russia pé inú sì ń bí Amẹ́ríkà pé gbogbo orílẹ̀-èdè tán bá ti wá kófìrí wípé Russia àti Amẹ́ríkà wọ́n ti lọ gbilẹ̀ wọ́n ń gbilẹ̀ ń bẹ̀ nítorí wọ́n ní Biden wọ́n ló wora rẹ̀ ràn ní Biden ó fi àwọn nǹkan kan tàfàlà pé kò fẹ́ kí òun ló fà á táwọn fi rin Amẹ́ríkà fín pé Trump ó fẹ́ mú pride Amẹ́ríkà padà pé aláwọn ni number one wọ́n rógun ẹ̀ ṣe ọ̀nà tí ń pẹ̀tù bí peace bá máa wà ní gbogbo ilé ayé làwọn máa sọ bí peace ò bá ní sí àwọn làwọn mọ̀ ní ìsìn ẹ̀rù sì ń ba àwọn tí ń bá ṣe kinní náà everywhere ló fẹ́ tilẹ̀kùn mọ́ Russia àti China lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé so Denmark náà kan náà sì bí a relationship pẹ̀lú China àti kìíní torí lára yìí tẹ́lẹ̀ ń ṣe NATO ẹ̀ ń pọ́nulé NATO ní ìsìn kí ni NATO dà fún Ukraine tó yẹ kẹ́ ẹ pọpẹlọpẹ Amẹ́ríkà lára Ukraine ni wọ́n bá gidi tán lè ṣe fún Russia yẹn tán bá fi dá ti Europe wọ́n á ti gbé Ukraine mì tipẹ́tipẹ́. bẹ́ẹ̀ náà ní bá a ṣe ń gbọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tán láwọn wà ní NATO gan tán wà ní Europe wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n kàn ń fi dìgẹ̀rẹ̀ wù ni wọ́n ní wọ́n ń bá Russia àti China ṣe ó sì lòdì militarily so ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ bá kú ní súní sí ní NATO mọ́ kẹ́ ẹ kúkú ju NATO lẹ̀ kẹ́ ẹ rè join BRICS tó bá ti jẹ́ yẹn ni ẹ lè fi BRICS ẹ lè fi halẹ̀ mọ́ Amẹ́ríkà torí Amẹ́ríkà dá dúró ẹ̀yin lè mọ́ sọ wọ́pọ̀ tẹ́ mọ́ ṣe Russia ti ń bá Ukraine jà gan ìrànlọ́wọ́ ọpẹ́lọpẹ́ ìrànlọ́wọ́ irú North Korea àti China so wọ́n ń sòdì pọ̀ wọ́n fẹ́ mọ̀ fi bá Amẹ́ríkà jà ní eléyìí náà ló wá dífá ní Venezuela ìkànnú àwọn ṣíìpù kan tán kófìrí wípé ó fẹ́ jí epo gbé lọ wọ́n wá tẹ̀ǹjì fúláàgì orí ẹ̀ wọ́n fi fúláàgì Russia sí Amẹ́ríkà dá dúró Trump ò ràn ẹni bàgà lọ́tẹ̀ yìí. ẹ wo sátáláìtì méjì bí wọ́n ṣe ń bọ́lẹ̀ nínú aircraft tí wọ́n ń bọ́lẹ̀ sí gbogbo agbègbè ṣíìpù tó ń jí epo gbé lọ tó ní fúláàgì Russia lórí wọ́n ràn Russia náà wọ́n náà kó sọ̀mọ́rí ogun wá àwọn ò ṣe yìnbọn wọ́n ò ṣe yìn nǹkan kan àbí torí ìhàlẹ̀ tán alátijọ́ ìmọ̀ Ukraine tí USA ń wò wọ́n ràn àwọn náà ti rí body language Donald Trump pé léyìí ó fẹ́ jagun bẹ́ẹ̀ bí sì ṣe ń wo ìtàmì ìhàlẹ̀ ti lọ táìmù action gangan ni Donald Trump wáyé ó fẹ́ bà nǹkan jẹ́. ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ wa lọ sórí ọ̀rọ̀ ti Wike ẹ bá ń kọ́kọ́ tẹ fọ́nrán bíi tí chairman wọn ní àkátó lọ sórí ọ̀rọ̀ ti Wike ẹjẹ́ àdọ́dọ̀ tí ọ̀rọ̀ agbẹnusọ ẹgbẹ́ ADC níbi tó ti ń já wa sí wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC tó ń pariwo wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ní lock torí pé ààrẹ Tinubu jẹ́ ààrẹ wọn ó ní wọn mọ̀ tá ń sọ ó lóun lé sí ọ̀rọ̀ fún wọn pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ tax ẹ bá ń tẹ̀sí bàbá dé ká wá lọ sórí ọ̀rọ̀ ti Wike. One of the things, if you hear them talk, the APC, for instance, they said, this Nigeria is lucky to have a president like Bola Tinubu. When you hear that, what comes to your mind? Nigeria is lucky? Maybe what comes to my mind is I'll probably go and check the meaning of luck again. Maybe luck now has a different meaning. Because what I know is that the kind of situation, the kind of hardship that Nigerians are faced with today is unprecedented. But more importantly, is the denial of the reality of the majority of the people. Every single record, every single assessment has said Nigeria is not going in the right direction. And they keep telling us no. They say, no, the economy is doing well. No, you are not hungry. Don't worry. Even if you are hungry, don't worry. Just a little more. Something will happen. And this is year 3. Year 3, they are still talking as if they are celebrating the last election. Year 3, they are still talking about they are still campaigning, making promises, as if they were not the one in power in the last 3 years. But more importantly is the lack of sensitivity, the lack of, it is mind-bending, the lack of care about what the people are going through. Look at this tax. We said, you guys, apart from, we're not ignoring the fundamental of whether it is conscionable for a government that has put the people through what they have put them through in the last 3 years to now be adding the burden of taxation to the life of the people. And by the way, all kinds of lies have been told to Nigerians about who is going to pay these taxes and who is not going to pay. They keep telling us, oh, actually, the poor will not pay. But we know that it's all lies.
By the time they begin to take this money, Nigerians will know who is actually stealing from them. That is one. Two, we said this is the first time that the National Assembly will pass a law and the president will sign that law and they'll go ahead and forge a different law entirely and insert new clauses without the knowledge of the National Assembly, and they will post that as the gazetted law that have been passed by the legislature. That is a criminal offense, and it is only a government like this that can do something like that. But unfortunately, the National Assembly, what did they do? Okay, let's reconcile. Let us look at what we have done. Let us reconcile it to what you have done. Okay, it is now clean. Now we can go ahead and implement. I mean, at the end of the day, you ask yourself, do we really want to build a country that is based on the principles of rule of law, that is based on the Constitution of Nigeria, that there are lines that individuals, no matter how highly placed, cannot cross? All the countries we aspire to be like, they are built on laws, that there are laws that nobody can cross. But in this country, it appears that under this administration, people can get away with anything. Ó dá ika àbọ̀ padà lórí ọ̀rọ̀ ti Wike, wọ́n ní èsúrú rẹ̀ ó ti tẹ́ lọ́wọ́ oníyàn bá mi Òkèlá Adédọ̀tun. Àwọn náà pálásàmọ̀ fún wa ní abala comment section, ṣé kò wà tẹ́ lóòótọ́, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ kan ní national chairman wọn sọ. Wọ́n ní ká tún fi ránra wa létí, wọ́n ní tó fa ìbínú Wike gan rèé. Ẹ máa ń kọ́kọ́ tẹ̀sí náà, pápá padà dé ká wá lọ sọ́dọ̀ Fubara tó ní wọ́n fi kásíùn lẹ́nu òun gé wọn jẹ o. Tell my brother, His Excellency, yes, Governor Fubara, I'm with him 100 over 100. We will work together. We will work together with Fubara. We will deliver President Bola Tinubu together with Fubara in 2027. First, I want to make it loud and clear. There's a case in the appeal court in Rivers, which I won the case in the High Court in Port Harcourt as the chairman of the party, and that order has not been vacated because I believe in rule of law. We want to follow the process. First and foremost, the constitution of the party APC in Nigeria, the governor, as soon as the governor joins the party, he becomes the leader of the party. That is no contest. You have heard the national chairman, you have heard the national secretary said loud and clear, the governor is the leader of the party in the state because he has joined APC. He's the 001 of the APC in Rivers State. If by divine grace of God tomorrow the minister of FCT decides to join APC, he's a leader in his own capacity as a member of All Progressive Congress. But right now he's not a leader, he's not a member of APC. He still remains, he has said it loud and clear, he still remains member of PDP. When it comes to APC, the governor is the leader of the party in the Nobody is contesting that at all. Mr. President is the leader of the party in Nigeria. Nobody is contesting that at all with him. The national chairman is not contesting that position with Mr. President. The governor of Rivers, is the leader of the party in the state. And as long as governor of Rivers has joined APC, he's the leader of the party in Rivers State. Yes, I wasn't part of the discussion they had in Abuja. I don't know what discussion is all about. But I think along the line, the FCT minister was the one that nominated all the local government chairmen in the state. There's nothing wrong if he goes around to go and see those people that he worked with to produce them as local government, to thank them. I think that is what he's doing. And I can say loud and clear, most of them are not members of APC. They are from PDP. They just jump into the party to get their thing. But I don't want to discuss that fact. The true position where we are is that the governor of the Rivers State, is the leader of the party in Rivers State. Nobody's contesting that with him. Ó dáhùn náà lẹ́tí wọ́n yẹn káàbọ̀ padà yàtọ̀ sí National Secretary ti ẹgbẹ́ APC tó dojúkọ. Àwọn èèyàn sọ̀rọ̀, Lérí Ọláyínká náà sọ̀rọ̀, agbẹnusọ Wike, gbogbo wọn dá ohùn lẹ̀, wọ́n dá ọ̀rọ̀ lẹ̀, wọ́n ní ṣe ló ti ẹ̀ ń fi àwọn kìíní ṣe yẹ̀yẹ̀, wọ́n ló ní influence Wike ní Ọ̀ṣun State pé kìí ṣe Kèrèmí, pé kò sí tá tó gbéná ojú ẹkùn, wípé kìí ṣe Rivers State nìkan ní Wike ti lẹ́nu, pé tí Wike bá tọwọ́ bọ òṣèlú Ọ̀ṣun State pẹ́ẹ̀nì dúró wò tán pé ta ló ń jẹun tí ajá ń jùrù. Ìyẹn Lérè Ọláyínká náà ló sọ bẹ́ẹ̀ wò ní bọ̀dá ìsá ń ṣe bọ̀ ìkiri. Mo ní bọ̀dá ìsá ń ṣe bọ̀ ìkiri lẹ́yìn Wike. Ilé ìlágbára o. So ẹ tún fẹ́ mọ́ gbèsè yìí Wike láti ní ó lè ṣe nǹkan fún ọlọ́sùn. Wọ́n lóòótọ́ láwọn sọ wọ́n ní Ajíbọ́lá tí ó ń gbéná kojú Wike. Wọ́n ní kí ni prerogative ẹ̀ àbí ìbúwò náà ti ẹ̀ lò náà. Wọ́n ní kí ni láàrídà rẹ̀ kí ló dà fún ọlọ́sùn. Wọ́n kàn ṣàánú ẹ̀ náà fi ṣe National Secretary pé kí ló dà fún ọlọ́sùn, pé ṣe bí èèyàn Arẹ́gbẹ́ ni, ṣe bí ọ̀dàlẹ̀ ní Arẹ́gbẹ́ lọ́dọ̀ ọ̀gá Wike Olódòdẹ, pé ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Nígbà tí wọ́n jọ wà ní ẹgbẹ́ APC ó lè jẹ́ èèyàn Arẹ́gbẹ́. Nígbà tí Arẹ́gbẹ́ sì ti kó tiẹ̀ lọ sótẹ̀lẹ̀ Arẹ́gbẹ́ kò nú ẹgbẹ́ APC kò sátẹ̀lé lọ. Kí ló wá ń fi wé Arẹ́gbẹ́ fún mọ́? Ó ní kò sí tó lè dà constituency ẹ̀, ó ní kò páàsì kò fèèlì, ojú kan ló wà. Ó ló wá ń sọ̀rọ̀ sí ọ̀gá àwọn pé kò lẹ́nu ọ̀rọ̀. Mo ní
ó mọ̀ dá kéèyàn kọ́mọ rẹ̀ nígbà táwa ń dàgbà bọ̀ báwọn òbí wa méjì bá ń jà àwọn ìdásí o iṣẹ́ tó bá rán wa láàjẹ́ kódà kan jàtàn kan ní àwárẹ̀ ìgbóúnjẹ fún ẹni tán bá jà nébọ̀ à ń lọ ọbẹ̀ nù lọ́jọ́ ọdún táàrẹ̀ ìgbóúnjẹ fún wọn tán fi parí ìjà kódà bóyá ara sí agbẹnusọ tán sì gba bọ̀dà lérè sínú o àwọn èèyàn sọ̀rọ̀ sí wọn náà wọ́n dá padà fún o dá padà wo bàbá àjẹbẹ́ sì jẹ́rìí Isaac Fáyọ̀ṣe kì í wọ̀n fún lérè ṣùgbọ́n lọ́rọ̀ kan ẹjẹ́ wá dé ọ̀dọ̀ Fubara níbi tó náà ti sọ wípé òun ò sì fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ o pé bẹ́ẹ̀ tí wọ́n ń pùsì òun láti sọ̀rọ̀ Fubara ló sọ bẹ́ẹ̀ ó sọ díẹ̀ nú ẹ̀ á gbọ́ ní ìsìn ṣùgbọ́n ẹ̀rù ń bà mí tí Fubara bá sọ̀rọ̀ ó sì ń sọ bí ó ti mẹ́nu lé wípé ó ń bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ torí commissioner of finance lòun o òun ní immunity o tó ń bá tú àṣírí o yóò kan òun náà lóòótọ́ ṣùgbọ́n òun ní immunity ẹ̀jẹ̀ àgbọ̀n tí Fubara sọ ká tó gbọ́n tí àwọn yòókù tán gbèsè lẹ́yìn ká tó gbọ́n tán sọ. Most of the projects that have been commissioned, they are coming for their balance payment and it's running in millions and billions. I've said I don't want to talk. I don't want to talk because I am part of that system. But when you keep pushing me to talk, I will say it so that they will see the nyash of the fowl. Ó dá ẹ káàbọ̀ padà àti mú Fubara wá àti mú ẹni tó gbèsè ọ̀gá rẹ̀ lẹ́yìn wẹ̀ já wá mú àwọn tó gbèsè Fubara lẹ́yìn náà wá á tún mú àwọn tó gbèsè APC lẹ́yìn wọ́n ti ẹ̀ jẹ́ arákùnrin kan tó ti gbà kan jẹ́ chairman fìdíhẹ́ kan tó fi chairman yìí sí ó sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán náà ni Professor Oke náà sọ̀rọ̀ tẹ́ bá ti ẹ̀gbọ́n tí Professor Oke sọ ó ní Wike is not the owner of Rivers State. He's only acting like this because he has the support of Tinubu, which he won't last long. Wike is a hoops. Lẹ́yìn lágbára Professor ló pe Wike ní hoops yìí. Ta ló tún sọ̀rọ̀ mbẹ́ náà gbogbo wọn la fẹ́ kó pọ̀ á ṣe atótónu láfi dá láàrin ká tá fi ṣe introduction wọn tán bá mẹ́nu lé ọ̀rọ̀ àtúnfẹ́ máa padà wá máa waste time lórí atótónu míì tá a bá fẹ́ ṣe. Anyways ẹja àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ former acting national chairman ẹgbẹ́ APC Iliad Eta. The secretary of the party was just doing his job. I mean, the leadership of the party is put in place to protect the interest of the party. That's one of their, one of the things that they need to do in office. And he was, this national secretary did exactly that. Now, I have not listened to what my successor, because I was once the national vice chairman of the South-South, Mr. Victor Giadon, said about Governor Fubara. But if what I read on the pages of newspapers and what I saw on social media is to be relied upon, he called him a so-called governor. He did. And predetermined whether the man was going to be re-elected or not. I think it is not in his place to so do. And it was correct for the national secretary to first of all correct him and then put in its proper perspective the position of the party. And the position of the party is that Governor Fubara, having been elected by the peoples of Rivers State, deserves the respect of every party member in the country. Every party member. And incidentally, a man that I love very much, because one of the things that I love about Governor Wike is that he gets his job done. I couldn't be bothered about his kind of politics, his nature of politics. I like the fact that he gets his job done. As governor of Rivers State, he got his job done. As the FCT minister, he got his job done. So he's a man that I have a lot of respect for. But whether I have that kind of perception of him or not, he remains not a member of our party. He is not a member of our party, and so cannot dabble into the affairs of our party. So the national secretary was right in all material particular, like the lawyers would say, in defending the integrity and the party generally. Right. So in that respect, you could say that Senator Bashiru represents the APC generality of members. Well, as I speak, as you and I having this conversation, I have not read anywhere where the National Working Committee of the party or the NEC or any other organ of the party has condemned the utterances of the General Secretary. Well, you were a former acting national chairman, yes. So you know the way the party works. Yes, I know. I do know that if Mr. Secretary had gone out of his way
away from the thinking of the party. I'm very sure that by today, the party would have called him to order. But I think that he represents the position of the leadership of the party, and every member of the party must fall in line. In that regard, how much of an APC internal, maybe I shouldn't say war, but crisis is this? Because all of Mr. Wike's loyalists in Rivers State are now members of the APC, even though he himself is not. And those loyalists are all ranged against Senator Bashiru and his supporters in the APC. Charles, I'm here to read about their reaction. But you must understand that whoever is friends and associates of Mr. Wike who are in the APC are members of the APC. And they are subject to the constitution of the APC. I am not in the position to say anything with regards to their reaction because I have not read any. I have not bothered to research into what is happening in Rivers State as of today. But what I do know is that the minister is yet to be, if he wants to be, he is yet to be a member of our party. And the national secretary is in his right to defend the integrity, the strength, and everything about the party. He and the chairman constitute the highest level of the leadership of the party. ó dá ọ náà lẹ́tí gbọ́n yẹn o ká mọ́ fi ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ẹjẹ́ wa lọ sòsè sí ọ̀dọ̀ Professor Òkè sọ̀rọ̀ inú mi sì dùn lórí ọ̀rọ̀ Wike náà ni Wike is not the owner of the rivers o wọ́n ní the trouble is causing up and down wọ́n ní kò yẹ kán ba lọ́wọ́ Wike ẹ̀sìn tí wọ́n lẹ́nu former national chairman wọn náà nínú ẹgbẹ́ APC wípé kó ló ṣe sọ wípé kò kan national secretary bẹ́ẹ̀ tí ò lóye inú ẹgbẹ́ APC gan ó lè dá sí ọ̀rọ̀ rivers pé as far as tó bá ti jọmọ ẹgbẹ́ APC torí ẹgbẹ́ APC wà ní Rivers State ẹni tó jẹ́ chairman wọn ní Rivers State chapter nínú ẹgbẹ́ APC ló sì gbàbọ̀dé ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu professor yìí. I can support your program. Very enlightening, highly cerebral and the rest of it. That does not make me a staff of Arise News. No matter how much I love the program, I like to see Charles every week. I cannot then come to management and say, well, I didn't see Charles on Thursday. That's the point. So, at the level of objective assessment of the issues on the table, I believe that Wike has been living a charmed life for far too long. It's the wretchedness of the PDP that's made him to be carrying on, because why hasn't he been fired from that party all this while? That's question number one. Question number two, Wike himself has to be careful. You know, there's a difference between being connected to the national grid and being connected to a UPS. If you're connected to NEPA, the old NEPA, you know, there'll be light. If there's no light. But if you're connected to a UPS, the type of the one you attach to your computer, whenever there's no light in that UPS, you're gone. Now, Wike is connected to a UPS called President Tinubu. That's the source of his power. He's not aware of it. So he's carrying on as if he has extra powers coming from the moon. He doesn't. Let him look at the story of Bandi about the most powerful person in Nigeria under Obasanjo. And this was the analogy I used when his issue was raised. I said, Andy, my dear brother, is on a UPS called Obasanjo, but he doesn't know. Once the national grid collapses, the power in the UPS will last for some time and will be gone. Wike is on UPS. Somebody should tell him. Gbọ́n ìkan nínú àwọn ex-militants tí òun náà ti fẹ́ mọ́ dìgbòlù Wike tó ti mọ́ fọ̀rọ̀ ránṣẹ́ sí tó sì jẹ́ kó yé wípé ẹ̀yin Fubara náà wà bó ti jẹ́ pé òun náà ń fọgbọ́n ránṣẹ́ sí Fubara pé ó yẹ kó náà kówó wa pé Wike náwó fún ẹrúkú tiẹ̀ ìwọ náà náwó fáwọn ẹrúkú tiẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Wike lọ tóórè ìdọ́gbọ́n ṣèkìlọ̀ fún kanú àwọn ọba yìí wípé kó jọ kó mọ̀ bọ́n dá sí ọ̀rọ̀ politics ìkànnú àwọn subject ọba yìí tó jẹ́ ẹrúkú Fubara ti wá sọ̀rọ̀ torí wọ́n ní ọba yẹn wọ́n ní jurisdiction Fubara ni ó ti wá sọ̀rọ̀ ó ti dá padà fún Wike báyìí pé arìnfín ilé ìyàgbẹ́ odidi ọba àwọn. You see the worst part, you no tell Ikwere, you no tell Omok, you no tell Kalabari, you no tell other king. And they say Abasin sort. Oh, king, they take it on my father. And they say Abasin sort. You no tell anybody, you no tell an old them. Him be troublemaker. Who shall be making no put himself for politics? What did they tell us? Okay, other king go put themselves. Other majesty go put themselves. But the take it on no go put himself. In the sister when they carry come. We know that the way you know. That wrestling way you know, we know. That game way you know, we know. You don't see other people to tell. Now him. I'm going to make you see whether king go keep quiet. They watch you as he talk. Ṣùgbọ́n Wike náà lòun ó sọ̀rọ̀ gbogbo ẹ̀sùn tí Fubara fi kàn wọ́n lòun ò ní sọ̀rọ̀ àbí ṣùgbọ́n ẹyọ kan tó sọ yẹn òun lésì fún pé ó sọ wípé táfẹ́fẹ́ bá fẹ́ tátẹ́gùn bá fẹ́ nísìn àárín fúru adìyẹ òun wípé oríṣiríṣi project òun lòun ṣe ń sanwó rẹ̀ Wike ní kí ni túmọ̀ continuity pèsè bí nǹkan náà bá parí náà máa ń pè ní continuity pé òun fa àwọn project lẹ́ka bọ̀dá lérè kan ni mo rí wọn láyínká bọ̀wé Wike pé òun fi àwọn project kan lẹ̀ lóòótọ́ tóun ò sanwó rẹ̀ tóun sì fa àwọn kan lẹ̀ tóun ti parí tó jẹ́ pé Fubara ti bàjẹ́ pé kí wàá láṣìírí òun tó fẹ́ tú mu ni mọ́mọ́ tọ̀ Fubara
pátápínra ẹ̀ tó bá tú àṣírí rẹ̀ òun kò tí ì lè lẹ̀wọ̀n ní ìsìn ìwó rẹ̀wọ̀n dé torí ẹjọ́ mọ̀ sí ni ẹni tó bá ti jẹ́ kọ́ ebi commissioner of finance kan ní jẹgba lọ́wọ́ ní ọwọ́ EFCC ti tán fẹ̀sùn terrorism àti gbogbo ẹ̀kan ìyẹn ti Bauchi ti Bàlá ebóònù tẹ́rù ń bá Bàlá tán bá fi wo former commissioner for finance rẹ ni ó ní Fubara ó lè tú àṣírí ẹ̀ the same thing tó ṣẹlẹ̀ láàrin Olódòdẹ àti Ambode bẹ́ẹ̀ náà ni fọ́nrán kan tẹ́ ẹ rí nínú Abala Lerefe ẹsẹ̀ àgbọ̀n bíi tí Wike ti sọ wípé òun ò ní tójú bọ gbogbo ohun tí Fubara bá ṣe tóun bá ti kú òun bẹ́ẹ̀ ní tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lè ṣẹlẹ̀ Rivers kẹba mọ gbogbo ariwo tí ń pa kiri nítorí ẹ̀rọ kan ti bẹ̀rẹ̀ gbogbo kùrùkẹrẹ campaign ni ṣé kò yẹ kí INEC sọ̀rọ̀ wọ́n ní rárá o wọ́n ní ṣe ni ó kàn lọ kí àwọn tí torí òun ló yan àwọn local government chairman ní Rivers wọ́n fún wọn lódìdí opportunity yẹn mélòó ni wọ́n fún l'opportunity nínú àwọn tó gbéjọba lé ọ lọ́wọ́ tó ní kan wá yan local government ara tó díjà nìyẹn o Fubara wá fẹ́ yan commissioners wá ń yarí ṣé bọ́n ṣe ń kí àwọn ní local government rèé adúrú owó tán náà tán fi ṣe gbogbo kìíní bẹ́ẹ̀ náà lọ́mọ rẹ̀ ń tẹ̀lé kiri lè kíra yín bò ń kẹ́lẹ́ kán wá yọjú sí ọ̀nlé ẹ̀ńdọ́gbọ́n kérò jọ ó fẹ́ẹ́ fi hàn pò ń lérò lẹ́yìn Fubara náà sì ní gbogbo àwọn tó sì ń tẹ̀lé kiri owó náà ní èdè má tún rí lọ́wọ́ Fubara àwọn tó ń lọ sọ́dọ̀ Fubara nù so nídìí èyí ẹ̀jẹ̀ á gbọ́ ohun tó fẹ́ sọ ó lòun lésì fún ẹ̀sùn tí Fubara fi kàn òun lórí pírójẹ́tì tí ò parí tó jẹ́ pé òun lòun ṣe ń sanwó rẹ̀. Today, I hear people are making noise. They even forgot who laid the foundation. On that road, I gave it to Setraco. I have paid about 70%. I remember that day, they gave me 100 plus of land. I said, take it. I don't need land there. I said, take it. What is continuity? I employed River State youths, 10,000. The person we handed over power to, instead of allowing the 10,000 youth to cancel that job. 10,000 youth. A bad child is a bad child. That's how you know how human beings are. I handed over. See where I stop. Please make sure you continue with this program that will make our state to be one of the respected states in this country. When I was here, you know, Nigeria used to respect us. But I don't know what it is today. You will tell. I didn't make mistake. We never made mistake. I will not make mistake and continue to support Asiwaju Bola Ahmed Tinubu. I challenge those who are governor in this state under Obasanjo. I challenge those who are governor in this state under Jonathan and became minister under Buhari. Let them come out and read out what we achieved during that period. And read out what we have achieved now as a minister. It is unprecedented in the history of this country. Who did it? Asiwaju Bola Ahmed Tinubu. When we came back, we met about 600 and something. Every penny that we're spending, the record is there. And evidence of it will be shown within now and the next 6 months. So there is no issue on what are we doing with our money? What are we doing with the money they met? At least nobody can take away my sincerity, my genuineness. I am not associated to anything that has to do with fraudulent acts. So your money and the record of how your monies are being spent is intact. We have very, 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 very strong projects that we are doing. Maybe the reason why some persons believe that there is something that is happening that they are not aware. We don't believe in flagging of projects, except otherwise. We believe in commissioning them. We don't want to spend money just to flag up projects and also spend money to commission. So let's save you the money of flagging off and entertain you when we are ready to tell you that this is what we have done with your money. So go and sleep. Call me any day, anytime. The record is there.
Right from the time I started working as a government, right from the time I started taking responsibility in accounts, my records are there. I'm not even talking about the immediate past administration. I'm even talking about the previous administration before this one. The records are there. Call me any day. I'll show you this is what has happened. So if it comes to issues of record keeping, it is my profession. So you don't need to worry about what happens to your money. We are using your money for the interest of Rivers people. We are using it for the betterment of Rivers State. We are using it as one of the things you're seeing here today. ó dá o ẹja tún gbọ́ díẹ̀ sí lẹ́nu Wike nítorí Fubara ti dáhùn báyìí lórí ọ̀rọ̀ 600 billion ó ní iye tán bá ń lẹ̀ lóòótọ́ nìyẹn ó náà sì lò dáadáa ilé tí Wike rè ń sọ wípé tó ń fẹ̀sùn kan National Secretary APC wọ́n wá ń gbowó ṣùgbọ́n Fubara ti dá lóhùn ó ní rẹ́kọ̀dù máa ṣe ná owó wà ó ní kò sí problem lórí yẹn. People are talking, people forgot when I was governor. The federal government then, under our late president, Buhari, it was hell for me. The minister who's for here made sure we don't move forward. But by the grace of God, we were focused. By the grace of God, we made more impact. So now people now use excuses. I had a good relationship with the legislature. Governance is not all about awarding contracts. Governance is also about you having the ability to meander when there are problems. How you can relate with people. Anybody here can award contract. But the capacity for you to settle issues, to meander around problems, that is what is key. You can award contract, wake up in the morning, we are award that contract that leads from here to here. It's possible. But when there are problems, how do you navigate it? It's key. So, the young people of Epe, particularly Ahuda East, we have come to tell you, we have made a decision, we have taken a decision, we have agreed that we are doing Asuwaju Bola Ahmed Tinubu. There is nothing like party here. It's under the Need Hope family. Under the Need Hope family. The other one has related to state. Wow. We will come back and watch where your leadership is going. Watch where the council chairman is going. Watch where Solomon Bob is going. Watch where the representative and the state assembly is going. Watch where Tenek is going. And watch where the two chairmen of APC and PDP, where they are going. lọ́rọ̀ kan Wike ti successfully tú ẹgbẹ́ APC ní Rivers State. Kwásẹ̀ táwọn èèyàn sì máa bí olódò ẹnu ẹgbẹ́ wọn náà ni wípé ṣé torí pé ẹ̀yin fẹ́ di ààrẹ lẹ́sẹ̀ fẹ́ kí ẹgbẹ́ tú lẹ́sẹ̀ ń wo Wike ràn. ọ̀tẹ̀ yìí láàmú tó fẹ́ràn ẹgbẹ́ bóyá ààrẹ Tinubu fẹ́ràn ẹgbẹ́ APC lóòótọ́ bóyá tara wọn ni wọ́n ń dù. ó dáa ní ríjù báyìí lọ́nù ìròyìn wa tó ní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́ Ghana Akwa ìbínú àyálò ní n tó ń fẹ́ gbé sí alé tínú abala ti ẹ ń bá ráàyè gbogbo alọ́lọ́run ó wáyè fún níbi gíga o àní ráàyè sípò kú o àní ráàyè sínú sàárè báyìí láṣẹ Ọlọ́run mi wọ́n gùn àní kú láíláí láàrin àwọn alààyè gbogbo àyè tọ́lọ́run bá fẹ́ pèsè fún wa láàrin àwọn alààyè ni ó jẹ́ àyè gidi ni ó sì jẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ àyè náà ló tún pọ̀ láàrin àwọn alààyè o Ọlọ́run ní jẹ́ bá wọn wà láàyè àwọn aláìní láàyè àwọn tí ń tàràkà láàyè àwọn oníkọ̀ǹplénà Ọlọ́run ní jẹ́ wà ń bẹ́ àní wà láàyè àwọn tí ń sorí burúkú ó yẹ ká mọ̀ yàn dáadáa a bá ń gbàdúrà Ọlọ́run pèsè àyè fún mi níbi gíga táwọn olóríire wà ní o ibi gíga àwọn olórí ibú náà wà o wọn náà níbi gíga o ibi gíga àwọn wèrè wà o ibi gíga àwọn báńdíìtì wà o ibi gíga àwọn olóríire àwọn aláyọ̀ bí ibi tí Ọlọ́run pèsè àwa síbá ilé aláyọ̀ yìí kọ́lọ̀ mọ̀ fún aláyè ń bẹ yọ́ ya kò ní yẹ́ ẹ̀lẹ́ o gbogbo ẹ̀yin tí dátà bá ń já ń tàn mọ́ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ bó ṣe ń lọ Nàìjíríà kò sí iná kò sí dátà wọ́n ní wọ́n ń fa dátà báyìí ní iná gan-an fún àwọn tó níná wọ́n ní láàrin ọ̀sẹ̀ kan báyìí wọ́n ti fa gbogbo náà wọ́n á tún lọ rà míì ọ̀gá o àmọ́ tá a lè ṣe sí o torí ẹ̀ la ṣe pín ìròyìn lábala tá a pín ní sọ̀rí chapter by chapter ẹ lè wo chapter by chapter so ẹ lè bá jẹ́ chapter kan ní dátà yín gbé bó sabala ẹ ń bára yìí nìkan lẹ́lẹ̀ wò bó sabala Lerefe nìkan abala tó bá ti dùn mọ́ yín oníkẹ́ mọ́ wò yóò yá kò ní yẹlẹ̀ it is well with us o àwa tí ẹkọ́nọ́mì wa ò sì bá ẹkọ́nọ́mì Nàìjíríà di ẹja mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àmọ́ yìí o òsibí tí nǹkan ò ti le lóòótọ́ ṣùgbọ́n ẹ lè fi wé ti Nàìjíríà ó le koko
bí ojú ẹja kò ní lé mọ́ wa láti Olódùmarè àáfìrè pàdé lọ́la o ọ̀gbẹ́ni Bobby yìí náà ni mo ní ẹ lówó ẹbí mọ́ mo ní ẹ̀sùn ẹ̀jẹ̀rẹ̀ kẹfìrì ìjẹ́pọ̀ ànídànù bí omi ìsanwó iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí wọ́n mọ̀ rí sí o bẹ́ẹ̀ náà ní iwájú lójúgun ń gbé wọn ò ní wá yín tì wọn ò ní gbọ́ ìró ibi sí yẹn ní gbọ́ sẹ́mi náà láti Olódùmarè. I love you all and you know it. Bye for now. Èmi Olopometa mo ti yọ gbogbo ohun tí ń bẹ tọ́jú ogun ikú mo ti re kúrò fún King Dr. Saheed Osupa wàláhì mo fi ọ̀mí mi búra mo bẹ Ọlọ́run mo ṣàdúà mo sì pẹran wàláhì mo sì ṣe sàrà gbogbo ohun tí ń jẹ́ran fáìlì ikú kò sí níwájú King Dr. Saheed Osupa mọ́ ìgbà tí mo lọ wo fáìlì ikú kò sórúkọ wọn bẹ̀ mọ́ kò sí orúkọ ẹbí wọn kò sórúkọ ọmọ wọn bẹ̀. ó dáa ní orúkọ Olopometa àtààbọ̀ ni mo fi kí n káàbọ̀ mo kí n káàbọ̀ lórúkọ Ọlọ́run jàre lè mọ̀ sí kẹ́ mọ́ rí irú wọn èmi rò pé yẹ kí Dr. King Saheed Osupa kàn fi òfin tọ ọ̀rọ̀ yìí kàn fi jófin àbí kí lẹ lérò torí bẹ́ẹ̀ bá gbọ́ fọ́nrán ibi tó ti ń pe ikú sórí ẹni ẹlẹ́ni ó tún padà wá ní ìsìn lẹ́yìn ìgbà tó gbọ́rọ̀ tán lálì rẹ̀ tí Alifulani pè tó lálì rẹ̀ àmọ́rọ̀ Alifulani àti ẹ̀bọ ní ìsìn ṣé ẹ rí tá a bá ń pariwo pé ẹ̀sìn wọ́n ti fẹ̀sìn bàǹkẹ́ jẹ́ wọ́n ti fẹ̀sìn ìdàlúrú Nàìjíríà ẹ̀ tí ì mọ the extent tó dé o ó ti bàjẹ́ gan o àwọn olórí yín náà tán ṣèjọba wọ́n ti fi ẹ̀sìn kún ń ló bá nǹkan jábí ṣe bí torí ẹ̀sìn ni kíní ṣe fẹ́ wá occupy Nàìjíríà àbí ṣe torí ẹ̀sìn ni Trump ṣe ranjú mọ́ Nàìjíríà n tó sì máa dalé wọn àtẹ́kọ̀ọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n ti mọ nǹkan kan o. sọ́sẹ̀ ríran kú sí ìyàn ni sẹ́ni tó bá tiẹ̀ wà láyé tán bá ti ríran tí ò tí ì débi tán ti ríran kú sí kò tí ì kónú ẹrù kó sì kónú ẹrù ilé ayé ikú wọn ríran kú táyé ò ní kú kò sígbà tí kò fẹ́ pààyàn kò sí ìjáde ìwọlé kò sígbà tí kò fẹ́ pé iṣẹ́ tiẹ̀ nìyẹn ó kàn dàbí bá a ṣe ń lọ tá à ń bọ̀ táwọn oúnjẹ ọjọ́ wa bí ikú náà ṣe ń wá tiẹ̀ nìyẹn àánú la rí gbà kò sígbà tí tó bá lòun rí kíní ikú lórí èèyàn ó yàtọ̀ ju kó wá mọ́ pọnú mọ́ pé yóò kú ni létà ló ṣe wà ń rìvásì ẹ̀ bọ̀ wípé kó lọ ṣe báyìí òun wà tẹ̀sán. ìyẹn àdúrà náà kí Olopometa wàláhì mo fi ẹ̀mí mi búra ó fi jẹ́jà Saheed Osupa King Saheed Osupa yóò kunu ọdún yìí kí January yóò tó parí wàláhì mo fi Ọlọ́run búra January 10 Saheed Osupa máa kú January 10 Saheed Osupa máa kú wàláhì mo fi Ọlọ́run búra kí fi ọ̀rọ̀ ẹnu ó fi ìgbésí ayé mi búra ó fi Al-Qur'ani Karim Al-Qur'ani Ọlọ́run búra January 10 Saheed Osupa máa kú àmọ́ sẹ́ńtì ò ní kú ìwọ tó ń sọ̀rọ̀ ìgànkọ́ àìmọye àwọn tó ti ríran kú sírò àwa ìná tó yẹ pé wọ́n sì láyé mọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n sì mọ́ náà tó rí wọ́n tún sọ déètì tán tún fi ẹ̀rù sí wípé Ọlọ́run nìkan ni o Ọlọ́run nìkan gbáwó láàmọ̀pọ̀ Ọlọ́run nìkan ló lè ṣe ẹni tán bá tí ì rí ìran kú sí. ó tí ì dọkùnrin náà bá rí ìran kú sí ọ torí ìran burúkú tán lè rìn sí ọ tó ga jù náà nìyẹn the highest ìran burúkú nìyẹn ṣùgbọ́n ìwọ ni kọ́ ọmọ gbà kán mọ́ dá táìmù sí fún ọ mọ́ gbà o. ó mú gan-an lè fi yẹn dẹ́rù bà nígbà tó lọ́run ti ní gbogbo èèyàn ló máa kú tí wọ́n wá lórí ìran kú sí yẹn só ní ìdí ìran mọ́ ó kàn lé ò lágbára àti dá táìmù sí ni. ìwọ lọ́run ló fi hàn àwọn inú bíbélì gan-an wọ́n rí sí èèyàn kan kó palẹ̀ ilé rẹ̀ mọ́ ṣùgbọ́n nígbà tẹ́ni yẹn mọ bó ṣe lè bọ́ lọ́run rẹ̀ sọ̀rọ̀ kó padà sọ́dọ̀ wòlíì torí ìran kú sí yọ́ ọmọ ya wòlíì yẹn gan lẹ́nu létà ìwọ Ọlọ́run ò sì dojú tóun ibo ló ní kó ń lọ sọ fẹ́ ní báyìí kò sí fún lọ́pṣàn àdúrà kò sí fún lọ́pṣàn ṣùgbọ́n bí lè ṣe sọ yìí ó ní ìdí kan gbé kan fi jófin ó ní bóyá ṣe máa ń dìlìvà àrùràn ẹ̀ tó tiẹ̀ gbàdúrà sí gan tó yẹ pé kó tó lè sọ gan Ọlọ́run ni yóò tún máa nà ń pàṣán òun ránṣẹ́ ò lọ jíṣẹ́ nítorí ìrànkú náà ó kú ṣùgbọ́n wọ́n gbà kan sọ táìmù fún wọn kò sí táìmù lọ́wọ́ wọn irọ́ ikú gan ọmọ táìmù tí ń bọ̀ wá pààyàn ó dọjọ́ tọ́lọ́run bá yọ̀ǹda Ọlọ́run ni ó ní òkè mo ti yọ̀ǹda ẹ̀gbọ́n tó sọ fún Jóòbù ni gbogbo bó ṣe lè dánwò tán ó mọ̀ dé ọ̀dọ̀ ọmọ débi ẹ̀mí rẹ o yàtọ̀ sí ìyàwó náà ló sọ fún pé ó dáa yẹ mo yáàfì ṣe rí ẹ ń bá tán bá sì ń fi ẹ̀rù kú dẹ́rù bà kì í kò mọ tó gbà. ṣùgbọ́n Saheed Osupa fúnra rẹ̀ gan ti fi kọrin tipẹ́tipẹ́ kọlọ́n bá wá sóògùn ẹnu pé àwọn tí ń rokú ròyàn láti inú ọkàn wọn láti ìsàlẹ̀ odò wọn kọlọ́n gbé wọn mì pẹ̀lú èrò ọkàn wọn. tí ó ṣẹlẹ̀ yẹn ohun tó jẹ́ kí n gba ibi tí mo gbà yẹn pé wàláhì mo
fi Ọlọ́run bá búra mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run búra bí èmi lórí ìrìn sí yẹn báwọn tó bá rí nǹkan sí yẹn gẹ́gẹ́ pé orí òde orí òun yóò tó ẹnìyẹn lọ́wọ́ àmọ́ nínú ẹni tó nífẹ̀ẹ́ Òṣùpá jù mo fi ọba tó dá mi búra èmi gbọ́ wá sí lẹ́yìn orin Òṣùpá mo fi ọba tó dá mi búra àmọ́ bó ṣe wá rí nǹkan yẹn máa ń gbé báwo ni mo ṣe lè ṣe tó bó ṣe wá rí nǹkan yẹn tó lè fi ṣe sàárà ní gbòòrò yẹ lájẹ́ kí n gbé gbà bí tí mo gbé gbà yẹn. ló jẹ́ kó gbé ìgbà tó gbé ìgbà tó fi sọ pé Òṣùpá máa kú ní January 10. pípé kó lè rí inú mi ṣe rí nìyẹn. inú rẹ̀ wo lórí bẹ́ẹ̀ tí wọ́n ń fọlọ́n búra tó ń fẹ́mi rẹ̀ búra Òṣùpá òkú ní January 10 ni. pé kó ṣe sàárà kó ṣe gbẹnu rẹ̀ dákẹ́ járe gbẹnu rẹ̀ dákẹ́ irú ìrìnà burúkú wo nìyẹn kó máa sọ fún dídí ọmọ èèyàn pé yóò kú ní January 10 ó tó wọ́n fọlọ́n búra lórí irọ́ ó wá ní kó lè rí òkè farabalẹ̀ tó bá fẹ́ kí Òṣùpá rí pọ̀ orí nǹkan sí Òṣùpá number 1 ìrí nǹkan sí ìyẹn tó lórí nǹkan sí ìyẹn ọ̀rọ̀ bí gbogbo nǹkan tó ń sọ tó máa ń sọ lórí program ẹ ìwọ àtọlọ́hun ẹjọ́ ṣe mítìnì tó wọ́n mọ̀ pé rọ́bìṣì ló ń ṣe yẹn ṣá ó mọ̀ ṣá ibi tó ti wá bá dé yìí gan ó ti wá bá dé ṣùgbọ́n náírà bí kàbáyì ìwọ ọmọ kékeré tó wá sọ nǹkan báyẹn jáde lẹ́nu wípé ọ̀tá Òṣùpá máa kú January 10 ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ níbo ló ti rí tó wá sọ nǹkan báyẹn jáde fídíò ẹ wá go viral káàkiri gbogbo àgbáyé ó wá ní kó Òṣùpá lè rí ó mọ̀ pé bá bu àyà ńlá ló ti kóra ẹ ló ti rọ́lù níjọ́ tó ti ṣe gbogbo tó ń ṣe àwọn ẹran màní ṣé mo ṣe fídíò lẹ lórí mo rí pé òun wa tó jẹ ni àmọ́ ọ̀nà tó gbà pé òun wa tó jẹ yẹn ọ̀nà aburú ni ọ̀nà tí Islam faramọ́ ni wà ní Òṣùpá òkú ọ̀tá rẹ̀ máa kú January 10 ta ló sọ fún ẹ sọ́lọ́run ló pè é jókòó ló sọ fún ẹ ìyẹn jẹ́ o tún sọ kan náà tó ní ó ní gbogbo àdúrà táwa bá ṣe tí gbogbo ayé bá ṣe ò ní gbà àfi tó bá dákọ̀ àlùwárà àti Olopometa ayé tániwọ́ táńdákọ̀ sórí ìmọ̀ràn tí máa gbà ẹ̀ fúnra ẹ̀ ni pé wá gbogbo ọ̀nà bó ṣe máa yọjú sí wa ìyẹn kọ́kọ́ jẹ́ number 1 torí pé tó o bá yọjú sí wa àlùwárà kì í àbí mi ò mọ̀ kọ́ rẹ̀ gẹ́gẹ́ tó ń jẹ́ o bó ṣe pè mí tó dákọ̀ mí lè sí ó yà mí lẹ́nu òtíye tó o bá yọjú sí wa ó léwu fún ẹ àwọn ò ríran sí ẹ ìjọba ló máa mú ẹ èmi ò kí ń tọ̀yàn ìjọba máa mú ẹ tó bá ló fẹ́ jẹun kó fẹ́ máa ṣe nǹkan jẹ́jẹ́ ọ̀nà tó ń gbé ìgbà yẹn ọ̀nà tí ò dá ní àwọn tó ṣe bẹ́ẹ̀ lánàá ó kó pa wọn ní wọ́n padà wọ̀ wàá bọ́ sórí social media wàá mọ́mọ́ léjeléje kan dání wàá máa ní ó ti nǹkan ti ṣẹlẹ̀ wà àtọ́lọ́hún ẹjọ́ ṣe mítìnì wà àtànábì wọ́jú ànábì Musa lọ ojú ànábì Muhammad lọ irú ẹ̀dá wo ni ẹ ọmọkùnrin yìí tó ń ṣe báyìí ọmọ ọdún mélòó ni ẹ bẹ́ẹ̀ náà sọ pé lọ́sọ̀rọ̀ Portable náà jọ wo ni wọ́n ṣe send fídíò yẹn sí mi ni why all this Saheed Òṣùpá máa kú ní January 10 ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ ó mọ̀ kó ti dáná ó mọ ẹ̀ṣẹ̀ ńlá tó dá ìṣá ó mọ̀ ó wá sọ gbogbo àgbáyé ṣé wọ́n lè ní irú Saheed Òṣùpá nú ẹbí ẹ kó o máa sọ pé kó kú ní January 10 dámi lónà ó ní sọ̀rọ̀ mọ́ ni ó gbàdúrà kú sí olólùfẹ́ wo òṣìwò ni ẹ ṣé tó wá sọ yẹn dáa. ó náà lẹ ti gbọ́ lẹ́nu apọ̀dà yìí ó tí wọ́n ti ń bá wí náà ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fọwọ́ sí pé kán fi jófin ẹ bá nawọ́ sókè ó dá ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkáde gbogbo ìròyìn tó ní ńlẹ̀ ẹ jẹ́ sáré dé Ìbàdàn ìròyìn fẹ́ escape wa Ọlọ́run ló ní mo tajú kan lọ́dọ̀ Ṣèyí Mákindé níbi tó ti ń jẹ́ àmọ̀ ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé earlier today there was a criminal attack by bandits at the National Park office Oloko village àbí olóòkadì ni olóòka mọ́gbó òka òkọ́ wà àwẹ̀ mọ́dún òfo which resulted nínú èèyàn 5 tó kú ní National Park Service Forest Guard officer ṣé wọ́n ti bẹ̀rẹ̀ Forest Guard officer ni wọ́n ní 5 kú nù wọn. This is a devastating loss of lives of personnel in the course of carrying out their lawful duties. Wọ́n ní may their soul rest in perfect peace. Wo la gbébọn tó wá pa wọ́n? Wo ló wá pa wọ́n? Ọ̀gá ilẹ̀ Yorùbá